Adé orí òkè kì í ṣẹgbẹ́ yẹ̀kẹ́yẹ̀. Adìyẹ máa kọ́dọ̀ rẹ̀ fọ́nà àtúpadà. Ọmọ Odùwà dìde lọ sípò ẹ̀fọ́ bàbá rẹ̀. Èmi yóò kó lóko fáráyé. Èmi yóò sọ nípa orílẹ̀-èdè mi. A ti padà dé lẹ́ẹ̀kan sí for the final part. Orílẹ̀-èdè Yorùbá. Lóko fáráyé. Orílẹ̀-èdè mi. Òmìnira orílẹ̀-èdè Yorùbá. Mo kí gbogbo ọmọ Yorùbá tó ti wọlé ẹ káàbọ̀ torí ètò padà. Tá bá fẹ́ wá owó tí ń wá ó pé wá lógo. Èmi yóò kó lóko fáráyé. Èmi yóò sọ nípa orílẹ̀-èdè mi. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé káàbọ̀. This is the part 2 of our program, Nigeria at the imminent of breakup. And welcome once again. As we had our system crash earlier. Oh, crash, you know, it's pé ọmọ wálé o. System tá ń lò yẹn. It's overdue. Nepa mú lọ ní London. Laptop yẹn ló crash. Mo rí ẹ̀ ń bẹ̀ láti Ọ̀ṣun, láti Kwara State, Ààrẹ Prestige. Lóko fara ẹ káàbọ̀ sórí ètò. Mo tẹ̀ rí comment section mi níbí bá lórí system mi ló crash ẹ má bínú. Èdè Yorùbá. Mo kí gbogbo yín tẹ́tí wọlé padà. Ẹ ṣé gan ni. Torí yẹn bá ti tán abẹ́rẹ́ program yẹn padà. Ìlú ọ̀fẹ́ o. Mo kí o gbà yín ti talk to. A ti ń wọ àkísà ọ̀làwọ̀. Àkísà bá ti ń wọ̀. Àkísà táwọn wọ̀ lójoojúmọ́. Ojoojúmọ́ ló ń pa wá. Mo kí bàbá wa Michael Adéwálé. Yorùbá nation no going back. Aláì. Àti kọ́ lọ́n bójú ẹ̀ kó wò wá. Mo kí gbogbo church, mo kí gbogbo mọ́ṣáláṣí. And we are now back into the program. Mo try láti do Facebook yẹn pọ́n má tẹ̀ shut down. But my OBS was struggling to come back. I'm just gonna open my phone line and láàrin méjì ẹ̀ a máa parí program yẹn lọ. Mo kí bàbá mi dáadáa ní Paris, èyí ti France. Mo pa àlàáfíà ní Alhaji mi wà. Kí gbogbo aká fọkànbalẹ̀, mo tẹ̀ ń gbọ́ yèyé dára lọ nísìnyí, bàbá ayélujára ṣẹ̀ sọ̀rọ̀ tán ni. Gbogbo aká fọkànbalẹ̀, Nàìjíríà fúnra rẹ̀ máa dàwó. Ebenezer Ọláníyàn jẹ́ kí gbogbo àwọn tí àráyè kí ní last broadcast, so aká kí briefly. Ọlákúnlé my namesake. Ẹ jẹ́ ká kí gbogbo wa dáadáa pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ má bínú pé ìyẹn mo ṣe fẹ́ kí browser yẹn kó pọ̀ ní background kó tó bá ti pọ̀ nígbà míì ó máa ń force system yẹn wálẹ̀. So màá kàn ṣe brief
ibi àwọn slide tá àti lò tó kù òun la máa sọ̀rọ̀ lé lórí nísìn and then láàrin méjì àwa bẹ̀rẹ̀ sí gba calls wa since àtẹ̀tí pé 3 hours lẹ́ẹ̀kan kó tó di pé system yẹn crash but at least we can use this part now to complete the other part as well. Once again mo kí gbogbo èèyàn wa ẹ jẹ́ ká ṣe sùúrù káwọn èèyàn wọlé díẹ̀ sí ká tó máa bá ètò yẹn lọ. Mo kí gbogbo àwọn koikimedia team pátápátá láì fẹ́ nìkankan sílẹ̀. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ bàbá wa olóyè ní bíbá ká tó wá máa wọnú ètò yẹn lọ padà. Once again Yoruba nation is non-negotiable. Kì í ṣe politician àdẹ̀ ní kankan ṣe pẹ̀lú olóṣèlú. Mo ń bọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ má bínú, audio yẹn wà on. Mo sorry gan. The audio is back. I didn't realize that the audio is not on. Ẹ má bínú, I was just talking. I didn't realize that the audio was not on. Ẹ má bínú. My audio is back now. Ẹ má bínú yẹn. Tí bá ti wà ní the back view and mo tètè gbé kí ló ń pè, mo tètè gbójú wọlé láti wo screen, but the audio is back now. Ẹ má bínú. And tó bá get audio, refresh. The audio is back now. It doesn't take more than a minute plus, I will know, because already I had a call from my mom as well, and the back end team. Ẹ má bínú. I hope everybody can hear us now. The audio should be back now. They're loud and clear. All right. So, à ń sọ̀rọ̀ nípa article yìí. So, ó dà pé òun ni mo ṣe brief about this nǹkan mo mọ bí tí audio yẹn ti stop. So, let me just go back some two step. Ọlọ́run jẹ́ káwa padà sẹ́yìn, àwa ń lọ síwájú ni. So, mò ń sọ̀rọ̀ nípa ẹni tó bá jẹ́ darapọ̀ mọ́ program eléyìí nísìnyí. Ó ní kan tá ti ń ṣe lọ tẹ́lẹ̀ tó break láàrin méjì. So, this is the final part of this conversation. Topic tá dẹ̀ ń sọ̀rọ̀ lé lórí lálẹ́ yìí ni èní ní ọjọ́ kejìlá nínú oṣù kejì 2023, and the time now is almost 9 p.m. local time. Àwọn ọmọ wà lọ́lídé, àdúpẹ́ fún Elédùmarè. So 1 week off, kò sí school run ní week yìí. Nigeria is imminent to break up. What has been said by Buhari in the past, by Tinubu, the Western world, the Yoruba people, the Igbo people, the Middle Belt, and the HAUSA. Are we seeing the final end of the 1914 amalgamation? So, òun ni conversation tá à ń sọ̀rọ̀ lé lórí ní àṣálẹ́. So, lẹ́ẹ̀kan sí, thank you so much, Just Reason and the rest of you. Ẹ má bínú pé mo tètè rí pé audio yẹn ti lọ until I was wondering why my mom was calling me and I now realized that the audio was off. So yẹn ni aṣọ díẹ̀ ní bíbá. I will share this particular slide. I mean, it's about 26 page. A ti discuss in depth nínú the first program tá a ṣe lọ. So ìdí tí UK ṣe back in Nigerian government. We don't need to go into too much further details, but tabako ní ká wò. Furthermore, although Nigerian crude oil export to the United Kingdom at the onset of the war was worth about 47 million pounds sterling, representing 10.3% of the volume of UK crude oil imports níjọ́ náà lọ́hùn ní 1967. It had a great potential and was increasingly becoming vital to the UK economy. This was because the June 1967 ní Middle East ogun kan lọ lọ́wọ́lọ́wọ́ náà nígbà yẹn. So UK ò tún lè afford kí wọ́n lose Nigeria ìyẹn epo tó ń gbà láti bẹ̀. And that's why they did not allow Nigeria to break and allow the Biafra to go. So, which resulted in the blockade of the Suez Canal extensively. Ẹ mọ̀ pé tíjà bá wà, tí ogun bá ń lọ, àwọn gbogbo ibi tó jẹ́ orí omi problem máa ń wà níbẹ̀. So ìgbà tí wọ́n ń ja ogun Biafra, tó bá jẹ́ pé Britain is supporting that motion pé kó pín Nàìjíríà máa kò ní nìkan tó máa lè ṣe. Ó lè jẹ́ pé àwọn àtàwùsá nìkan la máa wà, Biafra máa ti lọ. But because of the interest the British ní níjọ́ náà lọ́hùn, kò jẹ́ kí ogun yẹn kí wọ́n win it. So this is exactly what we are discussing in this oil British interest and the Nigerian civil war. Thank you so much, those from the Biafra. Mo kí gbogbo ẹ̀yin tí mo láti Àkúrẹ́ dé Ondo State. Ondo náà l'Àkúrẹ́, kí ni mò ń sọ? Dé Èkìtì, dé Ìbàdàn, dé Abẹ́òkúta, dé gbogbo state ilẹ̀ Yorùbá àti àwọn tíìmù tó wà káàkiri àgbáyé. Ẹ má bínú, we like to expand, but because we do not have such amount of money, we would have loved to have koikimedia representative in all the states. I think we have it in all the states because allow back end kan dẹ́ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, they can quickly alert me and we can support them with a bit of data and whatever to make sure we can get images from there. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nation, ẹ jẹ́ ká fọkàn wá balẹ̀. So ẹ jẹ́ ká sáré ka bíbá ìsìn bíbá ìwà interesting because ó involve ọ̀rọ̀ owó, torí pé owó náà lọ́nà máa ń díjà sílẹ̀. Òun náà ni gbogbo wọn ṣe ń pariwo pé gbogbo owó tó kó fún àwa ọmọ Yorùbá nation no bla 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 bla. So again, nígbà tí wọ́n ń ja ogun lọ níjọ́ náà lọ́hùn, interest the Britain
ni pé kí Shell àti BP àwọn ló ń gba epo níjọ́ náà lọ́hùn. Tẹ́ bá dẹ̀ wo revenue tí Shell make ní ọdún yìí, I think it's about almost close to $40 billion. Quite a lot of money. I mean, àwa tá jẹ́ country gan ta lépo ní $40 billion ní revenue. Is that not crazy? Not sure. So again, evidence in this paper, according to paper yìí, suggests that British oil interests played a much more important role in the determination of the British attitude to the war than is usually considered. Specifically, Britain was interested in protecting the investment of Shell and BP in Nigerian oil. In a background note prepared for the Prime Minister on the Nigerian Civil War, it was explicitly stated that to refer publicly in the House to our economic stake in Nigeria will be inevitable, as it will be misunderstood or misrepresented. Nevertheless, the fact that the Shell àti BP ní 1967 nígbà tó ń jagun Biafra have already invested at least 250 million pounds sterling in Nigeria, on which we are now expect a large and increased return of great importance to the British balance of payment. I mean, the British have already invested in the Shell and BP before the Biafra war kicked in. So there's no way they are going to allow the Biafra to go, because if the Biafra if the Biafra exit Nigeria, they would have tightened up their crude oil and probably do a new negotiation with the British government. And let me explain to everybody, if the Nigeria of today break up, then the new nation would then have a new relationship. All the previous relationship that we have with China, India, Canada will not be something that will be valid. When we break away from Nigeria, we are going to have a new nation. I mean, a new diplomatic tie. And that diplomatic tie will also mean that our government of that time must factor the citizen, because the citizen is very, very important. The citizen is the key, because the citizen will then be able to say, I want to go to America and I don't want to stay there. I just want to go and study, learn more technology and come back to the Biafra land and use that. I just want to go on to South Korea and then learn more technology and come back to Yoruba land. And the rest goes. And those that are always concerned about the smaller ethnic group among us, there's not going to be any problem. They will decide whether they want to have their own independent country or they want to merge along with any other ones that they feel comfortable with. So tonight, we are reviewing the conversation, and the topic tonight is Nigeria is imminent to break up. And what people have said prior to today, even before the Yoruba agitation started, even before our own father, our uncle, like we have played earlier, at the beginning of the broadcast, which is this one. Impediment to Yoruba development is the impediment to Yoruba development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. And it has definitely come to an end. But ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń sọ̀rọ̀ lé lórí, even ẹ̀gbọ́n wa dáadáa, a Yoruba man, in 2017, February, ẹ̀gbọ́n mi Báyọ̀ Olúwaṣọ̀mí, in one of his article on Sahara Reporter said, Nigeria breakup imminent, Oduduwa Republic inevitable, and he says, and I quote, the signs are all over the place. Yoruba Nation leleyo. I mean, we started talking about Yoruba Nation just around 2019, but people like Bonwa Babawa, and the rest have been talking about it, just like the video I played. Their video yẹn ló jẹ́ kí bàbá mi, ẹ̀gbọ́n mi, Báyọ̀ Olúwaṣọ̀mí, a senior journalist, that has also used his pen to write so many things, in the atrocity of what Nigeria is today.
And if we quickly read a bit of what he wrote in 2017. So if anybody is thinking that we are the one that wants to break Nigeria, Nigeria itself is going to break. And there's no doubt about it. So in our present political predicament, we have three options: a federalism with an all-power central government, a decentralized federal government, a fragment Nigeria supplement by separation. The first option of a powerful and tyrannical federal government is what we have now. The second option of a true centralized federalism is being rejected, rebuffed, and resisted. And none of these three political criminals, from Peter Obi to Atiku to Atole Tinubu, are not going to restructure Nigeria. So if anybody is thinking that each one of them is going there and our problem is leadership, no, problem work is leadership. What we are dealing with is the indigenous people. Madam rò pé òyìnbó indigenous yẹn fẹ́yìn tẹ́ ẹ̀ gbọ́ púpọ̀. Àwa tí a jẹ́ ọmọ nílẹ̀, àwa tí a nílẹ̀ yẹn gangan, federal government kọ́ ló ní, àwọn ọba kọ́ ló ní, ọba is just the stool to that crown. So, and that is what we are saying. 2017, an article was out there. Yoruba nation. The Biafra has been talking then. So, kí ló dé táwọn èèyàn sọ pé Nigeria ò lè break. Nigeria is at imminent stage to break up. But àwọn tó kàn sọ pé but ẹ kàn rojọ́. But we can now see the card is being played out. Ẹni pé Peter Obi sọ pé Igbo ló kàn. Ó gbọ́dọ̀ jẹ́ kí ó jẹ́ pé ilẹ̀ Igbo ni. But subject to táwọn èèyàn bá dìbò fún nìyẹn. And we can see that the Nigerians want to vote for him, but ṣé Tinubu máa allow the criminal APC fúnra rẹ̀ ti ní kàbá nínú ilé. Atiku is also a Fulani man. He wants to still control Nigeria. Àmọ́ tó ń wá nínú Nigeria, he was a vice president under Obasanjo. Obasanjo dẹ̀ máa destroy Atiku. Ẹ gbọ́ mi, as much as we disagree with Baba Obasanjo máa make sure Atiku ò ní wọlé because ó mọ Atiku fẹ́ wá ṣe. So Ọbásanjọ́ ò ní fún Àtíkù ní ààyè rárá, ó máa block ẹ̀ pa gbogbo tó bá mọ̀ ló máa fi block ẹ̀. So the fight tí à ń avoid yẹn fúnra rẹ̀ ó máa wáyé nínú oṣù yìí náà ni. And you can see that already. The ethnic card has been played out in Lagos State. Àwọn tí wọ́n ń tẹ̀lé Tinubu, àwọn thug tí wọ́n mọ̀ pé wọ́n ń lò wọ́n ni, wọ́n bẹ̀rẹ̀ sí ń bá àwọn ọmọ Peter Obi jà lánàá. Àwọn tí North ń sọ fún Tinubu pé ní dìbò fún ẹ, àwọn èèyàn tẹ̀ láìkì Christian ni Peter Obi, wọ́n believe pé infidel ni Peter Obi. So already election ó ti ṣíìdì gbogbo political system Nigeria pé kì í ṣe kankan náà. Bàbá Afẹ́nifẹ́re sọ pé tí kò bá jẹ́ pé Àtíkù Peter Obi ò bá wọlé, ká lọ máa prepare for crisis and the united Nigeria is destroyed. So ìgbà wo ni Nigeria ò ní dàwó náà? So ìwọ tó ń sọ pé àwọn ọmọ Yorùbá nation a kàn ń pariwo ni Nigeria ti exist for 62 years. Tó bá dẹ̀ sọ pariwo là ń pa, gbé bàbá ẹ̀ jáde, tí bàbá ẹ̀ bá ti kú, olórí ẹbí yín ni kó lọ mú jáde, kó gbé síwájú. Àwọn kan ní àwọn ọ̀ràn gbòwò ńṣẹ́, tẹ́ ẹ̀ bá ránṣẹ́ tó bá bí ìwọ jáde lọ́la ní gbogbo state ilẹ̀ Yorùbá kó sọ pé ẹ ti gba nation. Bóyá pàǹtí kọ́, bóyá kirikiri lọ́ máa gbé wọ lọ, tó bá gbé dé Àbújá. So let's continue. So in the imminent possible breakup, ẹ wo language tí ẹ̀gbọ́n mi lò, òun lèmi náà wá ń lò after how many years? Èmi kúkú kọ́ mo pátíkù yìí, kò rẹ́ ń ṣe pé mo ṣe lọ kọ́ pé àbí mo ní kọ́ bá mi ṣe sáré kọ́. Ẹ̀gbọ́n nǹkan tó sọ, the imminent possible breakup of Nigeria brings on the bone-shaking shiver doctors called legals. Many writers have detailed ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti kọ̀ọ̀kan nípa Nigeria, how Nigeria is bursting at the seams to ethno-religious, political and economic problems waiting to explode. Nigeria fẹ́ explode. Intercon sọ fún àwọn ọmọ Yorùbá nation ni pé ẹ má jẹ́ kí ẹ lọ fara ti any politician nítorí pé they are going to kill themselves. Àdẹ̀fẹ́ yẹ kẹ́rin jẹ́ pé ẹ máa lọ fara gba ìbọn. Ẹ má ní ẹ fẹ́ jáde nígbà election because agenda tó wà nílẹ̀ ó ju ọ̀rọ̀ election lọ tẹ́ ẹ bá tí kò bá yé yín. Tẹ́ bá tún lọ wo article yìí nísìn. Fulani Caliphate Martial Law, the transition to renegotiate Nigeria. Àwọn ti Linus nìyẹn. So what I'm going to do is máa ṣí tẹ̀gbọ́n mi síbí another browser. The line is now officially open in case you want to call in so that ká lè bá call tọ̀dọ̀ tí náà. Mo fẹ́ lọ mú article tí mo rí nísìn. Ẹ mọ̀ pé àwọn Linus náà ṣì ń jà lọ. And tẹ́ bá wo article yìí nísìn as well.
ṣẹ̀gbọ́n ọ̀kọ̀ tọkọ sí bíbá Fulani Caliphate, martial law or transitional to renegotiate the Nigerian Union by Ndidi Uwuchu àwọn ti kirilele Ninas. Interpreting Nigeria through Ahmadu Bello Declaration answers the long lingering question of why Nigeria, ìlú mọ̀jẹ̀mẹ̀jẹ̀, ìlú olè, 419 country, zoo country, every single aspect of it is such a hostile place for the indigenous people. Ahmadu Bello Declaration of 1960 that Nigeria is to be an estate of the Fulani caused the distress. Let's go straight to the first caller quickly. Since the minute Monica on your wọlé. Hello caller. White Lion, ẹ kú tẹ́ o. Ẹ káàbọ̀ sá. Kò ní rẹ̀ yín. Lágbára Olódùmarè. Ipa yìí ò ní ká yín. Àmì Jésù Kristi, inshallah, ṣẹlẹ̀ mọ́. Ẹ jọ torí Ọlọ́run, mo fẹ́ bá ẹ jẹ́ ká jọ sòótọ́ ọ̀rọ̀ ká bára sòótọ́ ọ̀rọ̀ lálẹ́. Ó ní tí bá wọlé tí wọ́n bá bára wọn sọ, tán bá jáde, tán bá rẹ́ni wọn bára wọn sòótọ́ ọ̀rọ̀. Ẹ jọ sà, àwọn tí wọ́n sọ pé àwọn ti gbàlú, àwọn náà ń fa ìrìn àjò tẹ́yìn. Okay. Kí ló fà á? Wọ́n ní pé àwọn ti gba ìlú, à ń ṣe bébì, à ń ṣọmọdé náà. Bíbélì ni pé ó ní àwọn èèyàn mi, wọ́n ń ṣègbé láì ní ìmọ̀. Ní nọ́mbà 1, ẹni àti gba ìlú, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi yìí. Àwọn kan sọ pé láti bí ọdún 3 wọn ò mọ nǹkan táwọn kan ṣe. Ẹ jọ sá, ẹmẹyẹ ọdún tí Buhari ti ń bá bọ̀. Àwa jáde láti nǹkan bíi ọdún 3 sí ìta wà, gbogbo ayé ló mọ̀ pé Yorùbá nation wà. Èèyàn kan wá jáde, ẹ má bínú o. It's okay, it's okay. Afẹ́ bára wa sọ tọrọ ní sá. Ó yé mi sá. Nítorí pé àwọn tí wọ́n ń tẹ̀lé pé àwa ti gba ìlú, mo rí ọ̀rọ̀ wọn bíi pé wọ́n ń sùn wọn bí jì. Mo jẹ́ ń gbàdúrà fún ẹ pé kọ́nà má jẹ́ kó pẹ́ jù. Náà ibi tá a kéré dé yìí, nígbà tí wọ́n ní adìgílẹ̀ ẹjọ́ sà, níbi tí ìlú ìdó yìí sì táwọn ológun bá fẹ́ gba ìjọba alálẹ́ tá a wà yìí, kán bá dìgílẹ̀ lálẹ́ yìí. Ẹjọ́ sà, ìwé náà la ṣe Sanwó-Olú sì lè wà lọ́fíìsì. Ọ̀làkẹ̀ kódà wọ́n máa fún option either house arrest or go exit the country. Okay sir, now ẹni àti dìgílẹ̀ àwọn kan wọ́n dẹ̀ dúró pé lóòótọ́ láti dìgílẹ̀. Ẹ sà, social media mélòó international media mélòó ló gbé? Ẹ ti sọ local ni, ẹ sọ international, local mélòó ló gbé? Twitter wà, gbogbo ẹ̀ wà. Èèyàn mélòó ló lọ sórí news ló sọ pé àwọn rí kà pé èèyàn kan ó ti dìgílẹ̀ Yorùbá nation láti bí oṣù kan. Èèyàn mélòó lórí nínú news? Ó di oṣù 3 oṣù kọkẹ̀ láti November. Okay sir. Now, mo fẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ sà. Ẹni tá a sọ pé àwọn dìgílẹ̀ àìsà. Ẹni èèyàn kan ṣẹ̀yìn. Mo tó dẹ̀ wá ń dùn mí ni pé bàbá máa sọ̀rọ̀ méjì wá ní Ọlọ́run rán wọn, Ọlọ́run pè wọ́n. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ àbí wọn ka Báíbù ni. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ ó ní kí ìbínú kí òun kó má ṣe wọ bá ìbínú wa. Tó bá yẹ pé bí a ṣe ń ṣe Ọlọ́run òkú dáríjì ni ta ló máa fi torí ilẹ̀ aláyè ọ̀tún. Náà ẹni ó sọ pé Ọlọ́run ló rán òun. Ọlọ́run ló rán òun. Náà ẹlẹ́yìn kan ṣẹ̀wù àwọn èèyàn dẹ̀ kóra wọn jọ pọ̀. Ẹ jẹ́ ká parí kínní ẹ̀dẹ̀ insist. Ẹni ẹ̀dẹ̀ parí ẹ̀dá fíìsì pé wọ́n ní mission. Tí wọ́n bá ní mission ní báwo lè bá ṣe dùn tó bá fẹ́ pé ìgbà tí ìyá ìwé tí wọ́n gbé petition 5 million dé ní gbogbo ọmọ Yorùbá tó gbárùkù wọ́n. Ìfẹ́ tí wọ́n ní sáwọn bàbá tó bá níwájú àwọn ẹ̀ṣẹ̀ gbárùkù tì wọ́n. Tó bá jẹ́ pé bó ṣe ń gbé lọ yẹn lóòótọ́ náà bá ń ní mípò míì. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ní ilé gbàrọ́ fún yín sà. Nígbà ṣe ń sọ̀rọ̀ ó bọ́ síbò ká ti wà ní kọ́ńtì wa. Náà nígbà tí wọ́n á dé ó bá ẹ̀fọ́ máa ń pọ̀ mí lójoojúmọ́.
lójoojúmọ́ nígbà tí bá rà àwọn tó ṣì nígbàgbọ́ pé àwọn ti declare kí ló jẹ́ declare Nàìjíríà ni mo ti ń pè kò sí kankan tí mo lè fi pamọ́ bẹ́ẹ̀ sà. Ẹ̀dá declare nǹkan kò sẹ́nìbọ̀dì nínú Yorùbá gan tó gbọ́ ní ìsìnkú wọ́n declare tọ́kílẹ̀sì pé ní àwọn kan dẹ̀ náà wọ́n kóra ọjọ́ náà fẹ́ lọ kú báyọ̀ Sanwó-Olú ṣiṣẹ́ ń bẹ̀ lójoojúmọ́ mo gbọ́ ní ìsìnkú láàárọ̀ yìí àwọn tó ní wọ́n ti kọ̀wé sí United Nations wọ́n ti gbọ́ nínú ìgbà tó ń sọ pé nípa ìbò tó ń bọ̀ ìtọ́yìn advice pé anybody tó bá wọlé ṣé wọn mọ̀ pé èèyàn tó ti kọ lẹ́tà wá ni àbí wọn mọ̀ pé Yorùbá ti bẹ́ẹ̀. Àwọn kan sì tún nígbàgbọ́ nú ẹ̀. Ẹ sà paríparí ẹ̀ sà the best thing ni pé ká parapọ̀ ká di ẹyọ kan. Wọ́n ní pé igi kan ò kì í dàgbò ṣe kò possible. Bẹ́ẹ̀ kan bá dọ́gbọ̀n lè dá ṣe ní sọ̀rọ̀ ègbè kò lè yọrí. Ó dẹ̀ ń fàsìkò ìgbàdúrà ẹni tó bá sì dúró pé òun máa fa ìrìn àjò ìsẹ́yìn láìpẹ́ láì jìnnà Ọlọ́run á bá àkókò lórí ilẹ̀. Ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire ẹ jẹ́ kí n gbé nọ́mbà yẹn wá síta torí pé mò ń lo background mi ní bá ṣe ń sọ̀rọ̀ so that àádẹ́mà tó máa show gbogbo àwọn slide ṣe é gbogbo àwọn document ẹ̀ ń rí èmi kọ́ mo ṣe kọ́ o àwọn tó ti sọ̀rọ̀ nípa the imminent state pé Nàìjíríà máa pín ó dẹ̀ gbọ́dọ̀ pín náà ni so that's our studio line there. I think we have another caller that is coming through. Let's go straight to the caller. Ẹ̀gbọ́n mi wà ní. Hello caller, ẹ̀gbọ́n sókè. Hello, ẹ kálẹ́. Ẹ kálẹ́ sà. Ẹ kú ètò náà. Ètò nìyẹn. Jẹ́jẹ́ mi mú láti bẹ̀rẹ̀. Anywhere tẹ bá ti fẹ́ mi. Àmà fẹ́dọ̀ sọ pé. Ẹ ti gbọ́ part 1, part 2 lélẹ̀ so anyone ẹ lè mú nínú gbogbo tá a ti sọ̀rọ̀ more than 3 hours nísìn. Èmi disagree pẹ̀lú àwọn èèyàn bó ṣe sọ pé ká má máa fi tribes sínú nǹkan tá à ń ṣe. Ṣé rí ẹ̀yà tribes ni wọ́n fi dá Nàìjíríà lẹ̀. Ó ṣe humanity pé wọ́n kàn rí àwọn èèyàn kan. Àwọn èèyàn tí wọ́n rí yẹn ẹ̀yà ni wọ́n. Ṣẹ̀rí nígbà òyìnbó ọlọ́pàá bá lọ fún nǹkan tí wọ́n bá gbé ọlọ́pàá jáde ìfúnra yọ nìkan. Ó ní kóòdù wọ́n máa béèrè láàrin wọn ṣe rí kóòdù yẹn gẹ́gẹ́ bá lọ sí ìjìnlẹ̀ kóòdù yẹn ẹ rí pé ẹ̀yà náà ní kóòdù yẹn ló ti bu wọn. Tábà ní Scotland bí wọn because àkà ìwé wọn ló fàdà bí gbogbo Scotland ṣùgbọ́n Scotland ẹ̀yà ni. Àti tí ẹ fẹ́ sọ fún mi pa Scotland ẹ̀yà ni wọ́n. So Yorùbá ẹ̀yà ni wá. 5.4 million capital wọn ní Edinburgh, Scotland. So ó disagree pẹ̀lú ambassador tó sọ ó ti sọ pé òun ò nínú áká ìlú àwọn òbí wọn ti sọ pé Nàìjíríà máa ti tẹ̀lé. Bush ló sọ ó dẹ̀ wá sí Ghana ni. Wọ́n wà Nàìjíríà ń bá yẹn Bush ló sọ ó dẹ̀ wá sí Ghana. Píríọ̀dù yẹn náà ni Bush sọ pé àwọn tí ń prepare láti gbé ìwé from petrol to agriculture petrol which means wọ́n máa fi kọ́ the petrol ìgbà inú bẹ̀rẹ̀ síta gbogbo ènìyàn bọ̀. In fact ní àtàkùrọ̀ mi à ń sọ ní píríọ̀dù yẹn pé so láti gbàgbà tí ń gbin àgbàdo so àwọn ká àgbàdo lè produce petrol. Bush ló sọ sí tábàbù yẹn náà. Period yẹn ló sọ ó ní Nigeria will disintegrate in 2015. Reason tí o ṣe ṣẹlẹ̀ is because of Libya nǹkan tí Libya bàjẹ́ ni. Tó bá yẹ pé Libya ò ṣẹlẹ̀ ní Nigeria ló máa ṣẹlẹ̀. Because two countries kan ta epo ní Africa wọn ò lè jẹ́ kí wọ́n break bẹ́ẹ̀ yẹn. Wọ́n ṣe dáwọ́ ti Nigeria dúró. Kí ni strategy Yorùbá mo máa ń sọ? Ohun gbogbo tẹ̀ sọ lónìí, ó ti show Nàìjíríà ti speak lórẹ̀. Ó ti speak ẹ̀yà ló dùnú náà. Ẹ má jẹ́ ká ka ìwé, ká wá ka knowledge, ká sọ knowledge wa nù. Ọ̀tọ̀ ni knowledge, ọ̀tọ̀ ni ìwé. Ẹ̀yà ni. Ẹ má
because ẹ ti kàwé ẹ ní wọn máa ní wọn máa bì inú. Kábàjẹ́ wọn máa ń bí wọn ṣe máa fún wọn wò lọ. Bá ṣe ń wọ̀ lóyè, wọ́n máa fún everybody nílùú lọ. A gbọ́dọ̀ to ìlú wa, òun ló ń jẹ́ títò. Àwọn mo ti lájú mẹ́kan pẹ̀lú àwọn èèyàn kan lénìí. Ẹlẹ́pọ̀, wọ́n sọ pé kaba bíríkì Nàìjíríà pé Brazil ni the highest black tó máa ní black population jù. Kaba bíríkì, mo ní kí ni ìtumọ̀ yẹn? Tá a bíríkì gangan wà pẹ̀lú Nàìjíríà, kí ló benefit wa? Ọ̀yọ́, mo ní kí ló benefit wa láti gbọ́. Bẹ́ẹ̀ni, ó yà mí lẹ́nu. Mo ní kí ẹ mọ̀ pé wọ́n pè yín ní orísun. Ẹ mọ̀ pé bí gbogbo wọn ṣe lọ yẹn, ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n máa bọ̀ lé kí ìtumọ̀ bíbọ̀ lé ni pé gbogbo culture system yín lẹ máa fi ní owó. Nìkan wọn máa kí yín, ọjọ́ òun náà dẹ̀ máa kí yín, ọjọ́ tẹ̀ ẹ̀ ṣe culture oríṣiríṣi àtúntúnṣì náà máa wá ní. Ìtumọ̀ yẹn ṣé kò ṣe culture ló máa jẹ́ ká lówó yẹn? Àti ẹ̀ máa tún bẹ̀rẹ̀ sí wa ìtọ́ ọdún rẹ̀. Gbogbo aṣọ wa, wọ́n máa wá lé oríṣiríṣi aṣọ. Àwọn tó ń kaṣọ, àwọn tó ń tóúnjẹ, òǹtẹ̀ máa kún. So kí ló bẹ̀rù wa? Nàìjíríà ti sọ̀rọ̀ ẹ̀. Ẹ̀wọ̀n nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ láìpẹ́ yìí nínú ẹ̀lẹ́sọ̀ yìí. Ẹ̀rù máa bá Yorùbá gbọ́. Ṣèbí òbí la ṣe ń bá fà. Òbí ló wálé sípò yìí. Mi ìgbéró pé Tinubu bá sọ owó síta, mi ìgbéró pé Tinubu lè rí ká òbí bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. Tí ò bá sọ owó síta. Lọ́wọ́ yìí, ọmọ Yorùbá dẹ̀ ni. Kò ṣe pé ànífẹ̀ẹ́ ọ̀rọ̀ ti sún wa ni. Ọ̀nà tá à ń lọ ló dá fún Tinubu. Wọ́n ní apá ẹ̀sùn iwájú ni tẹ̀yìn wò sáré, ó ti ṣẹlẹ̀ rí. Kò sí rí mbẹ̀. Ó ti ṣẹlẹ̀ rí. Dúpẹ́ ó di ń parí ọ̀nà Kakanfò ẹlẹ́ẹ̀kejì ní Fúlàní ti pa. Ṣé àmọ̀túmọ̀ ẹ̀ ni? Ẹni ọmọ Yorùbá ẹja jì. Nàìjíríà ti sọ̀rọ̀ ẹ̀. Kíkiní tó break, ìwọ tètè ṣá tiẹ̀ ní, tètè ṣá ọmọ tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Ọmọ tiẹ̀ ní Yorùbá. Ẹ má jẹ́ ká ṣe bí Ọbásanjọ́. Yóò mọ̀ túmọ̀ ẹ̀yà. Ọjà ló máa gbé ọjà tó ṣòwò. Tí wọ́n bá ní owó ẹ̀rù bá ti bá ta gbogbo owó yẹn jẹ́ lóṣù. Pẹ̀lú náírà tó jì. Vanity owó yẹn, káàṣì ní pépà ni. Àwọn ẹ̀yẹ ló máa gbé ẹ ga. Ẹ jẹ́ ká jí, Nàìjíríà ti sọ rẹ̀. Ẹ má jẹ́ ká ka ìwé gba ti sọ knowledge wa lò. Gbogbo democracy tí wọ́n practice ní Nàìjíríà ló di South West nìkan ló wọ́n ti practice yẹn. Any other place irọ́ ni. Èèyàn tó bá fẹ́ gbàgbé ẹ̀ kó jáde síta. Any other place irọ́ ni gbogbo ni. Gbogbo democracy tí Nàìjíríà practice yẹn ni tọ́wọ́ òyìnbó sọ pé yẹn bẹ democracy Nàìjíríà South West ni. Lọ́ọ̀tì bàbá làárọ̀ ni. Ilẹ̀ wọn Igbo òun jẹ́ ni. So kí là ń bá ká? Wọ́n fi àwa Yorùbá ṣe experiment nínú Nàìjíríà. Ẹgbẹ́ ọwọ́ oríṣiríṣi nígbà tó yẹ ká gé ní Nàìjíríà ti padà nínú wa. Adẹ̀ ń jókòó gbèrègbèrè Tinubu náà ni. Ẹ bá máa wádìí gbogbo pọ́lísì Buhari, ẹ bá máa wádìí ọwọ́ Yorùbá ló máa wà gbogbo ọkọ̀ tó ń jà ní Britain. Kí ni gbogbo Nàìjíríà kí ni wọ́n fún wa? Ààbẹ̀ Nàìjíríà ká tó travel. Fún ara wa la struggle travel la jáde ara wa. Ó ṣògbà lè survive fún àmásí wa. Ẹ ṣé gan ni, thank you so much. Ẹ dúpẹ́ lọ́wọ́ yín. Mo kí gbogbo ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi wà. And that was a good analysis there. Also, I checked so many background. Let me quickly touch on all the slide bit by bit. And tó bá fẹ́ dá sọ̀rọ̀ tó wà nílẹ̀, the line is open. Mo kí gbogbo ẹ̀yin tẹ́tí wọlé. Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà, Mace Gold Ọlákúnlé, Prince Òkìkí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Òfìkì. Mo kí gbogbo local government tó ń bẹ ní gbogbo ilẹ̀ Yorùbá.
àrántí gbogbo àwọn èèyàn wa tó ti kú ìwòye 3 weeks ago kan náà ni ìyá wa yèyé ló fẹ́ kọ́lọ́run ọba lọ́jọ́ ìní kó bá wa dúró ti àwọn mọ̀lẹ́bí wọn. A kí gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá pátá, a kí àwọn Biafra, a kí Middlebelt, a kí Ambazonia. Nnamdi Kanu must not die in the custody of the DSS. As we continue to talk about the Yoruba, let us remember that so many Biafrans have been kept in the prison. Some of them have been killed, just as our sister here was killed, Jumoke Oyeleke. So many Biafrans. This country is imminent to break up. So let me quickly take us through what some other people have been saying. Mama fi date to see at the time. According to this particular article, it was put together under the Council Foreign Relations. Some of the money involved why the British did not want Nigeria to break as at that time. So, according to this article was put together by John Campbell. John Campbell, let me show you his face. That's John Campbell. As you can see him there, that's him there. Lára àwọn tó ti ṣiṣẹ́ oríṣiríṣi is an American academic, diplomacy, gbogbo everywhere káàkiri, that's his face there. This is what he said about Nigeria in 2021, which is about 3 years ago. August precisely. Who are the main separatist leaders in Nigeria? With a question mark. While there are numerous advocates of separatism, the two most prominent wọ́n sọ pé ìyá onítìrì, kódà wọ́n sọ pé bàbá wa bàbá wa Professor Banji Akintoye. Because anywhere in the world, àwọn kan gbọ́dọ̀ wà tó yẹ pé energy tí wọ́n á máa ta mọ́ gbogbo everybody lára. Òun ni energy Igboho àti Nnamdi Kanu. Kò ń ṣe pé wọ́n mọ̀ pé bàbá Akintoye wà níbẹ̀. Because tí bàbá Akintoye bá sọ̀rọ̀ nísìnyí, gbogbo pépà Nàìjíríà máa gbé. But tí Igboho bá pàṣẹ pẹ́rẹ́ báyìí tó bá sọ̀rọ̀ automatically. And that's why nobody recognized, Onitiri on the Nigerian space, apart from the fact that, we know that she was also contesting for the Lagos State governorship, and she's, according to her, she's the wife of, late Chief M.K. Abiola. But tonight, Nnamdi Kanu is in the custody, and the federal government is still scared. Do you know what that means? Okorocha is begging Buhari to release Nnamdi Kanu so that there can be peace in Southeast. You think Biafran Shereni? The Biafrans are not joking. I mean, look at this article. This was last year. The only two people tí wọ́n mọ̀ lágbàáyé tí wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ló ń command nǹkan. Igboho sọ̀rọ̀ nísìn. Nnamdi Kanu wà ní custody, but the federal government is scared of them. So ẹ̀wọ̀n tí John Campbell ṣé àwọn eléyìí ọmọ tó ń sọ ni àti ẹ̀ka tó lọ wo orúkọ I don't know this one. This is another person. Nolan Collin is a Canada politician who was elected to the Legislative Assembly of the Ontario in 2022 province. So eléyìí mọ̀ Igboho, èyí tá a ṣe ò lẹ́ǹkan náà mọ̀ Igboho. So tí bá jókòó tí mo sọ fún yín pé the two important people is because àwọn tí wọ́n mọ̀ lágbàáyé nìyẹn pé àwọn ni energy wọn ló ń pùṣì ọ̀rọ̀ self-determination yìí. Ẹni tó bá dẹ̀ ti fẹ́ gbọ́ problem tiẹ̀ nìyẹn. Kò sí nǹkan tá a lè ṣe sí yẹn. Hello caller. Hello. Hello, ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ sà o. Hello, ẹ kálẹ́. Ẹ kálẹ́ sà. Yes, sir. Àpè tó ta. Àwa nìyẹn sà. Yes, sir. Sà ṣé rí gbogbo ẹgbẹ́ sọ ẹ jẹ́ ká fọkàn kúrò lọ́dọ̀. Àwọn àgbà máa sọ pé ibi téèyàn bá ti ọlọ́ọ̀dì jẹ́ kéèyàn tẹ́. Wọ́n dẹ̀ ní wọ́n ní àdìpòra tábàkóra táìpù àdìpòra respect. Ìyá ẹ̀ bó ṣe ní respect lọ́wọ́ àwọn àkọ́ sí báyìí bó ṣe wà ẹ̀ ó ti tẹ́ lọ́wọ́ kọ̀ọ̀kan. Bọ̀ ẹ má jẹ́ káwa kò táwa lọ torí kíni àwa mọ ibi táwa ń lọ gẹ́gẹ́ àwọn olóṣèlú nìyẹn. Nígbà ní ìsinmi ìgbà tó bá kó ìjọba wá kí gbogbo yẹn wá jẹ̀kan lọ́wọ́ arówó yẹn máa fún ìgbàlọ́wọ́ ẹ̀ ṣe. Jẹ́ ká gbọ́ pátá púpọ̀ sórí káwọn èèyàn kan torí ẹ̀sán kẹrí lọ́dọ̀ àbígbà
ẹ̀yin náà kúkú mọ bó ṣe ń lọ ẹ̀yin náà kúkú wá níbọ̀. Ó yé mi. ìyá ẹ̀rìtì ẹ bá ní jáde outside. ṣé ti rí ẹwù ẹjẹ́ kí sọ̀rọ̀ kan fún yín ẹ̀ wọ́n ní aṣíwájú òun ló máa jà kò sí kí bàbá wa ṣe wọ ìgboro báyìí ta ló jẹ́ Peter Obi ta ló jẹ́ àti ọlọ́run bàbá gbogbo wọn jẹ́ ẹrú ẹ máa mì títí ní. Kódà mo ní kó tẹ̀ jẹ́ pé ìjọ election ọmọ nìgbò bá jáde ló bá dé problem dé sí wọn lọ́rùn kò tún dé gan sẹ̀ problem wà sí wọn lọ́rùn ẹ̀dẹ̀ ń sọ fún yín pé kẹ́ ṣe sùúrù. ìkan tá a dúró dé kì í ṣe pé Ìgbòho nìkan náà ló wà o. àwa mọ̀ Ìgbòho gan máa ń sọ bẹ́ẹ̀. kò lè ṣẹlẹ̀ sí mọ́. láyé. ẹ sà kò lè ṣẹlẹ̀ sí mọ́ everybody tó jẹ́ gbọ́dọ̀ wà lẹ́jẹ̀bọ nígbà téèyàn ò bá léèyàn dé. bẹ́ẹ̀ni. báwo lèèyàn ṣe fẹ́ dìde nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn bọ ẹni tá a ti mọ̀ níwájú òun náà láti mọ̀ àwọn òkèèrè wọn ni wọ́n fẹ́ ṣe occupy mélòó ni wọ́n fẹ́ ṣe. àní wọ́n wà ní pàǹtí lọ́wọ́ báyìí nísinsìnyí kọ́lọ́ bá wa gbọ́ àwọn tó bá yan. wọ́n lọ rẹ́ẹ̀tì àwọn tó mu ọtí tó wọ́n mu bíà àwọn ni wọ́n lọ rẹ́ẹ̀tì tó ń lọ fún lówó ọlọ́pàá tí kò wọ́n ṣáà mọ́ gbogbo sáà tí wọ́n fẹ́ ṣáájú ni. ẹ jẹ́ ká gbà ẹ má jẹ́ ká mọ sọ̀rọ̀ pa àyà ẹ̀ mọ́. ẹ ṣe gan ni thank you so much. tempo tó wà ló tẹ ti sọ bẹ́ẹ̀ báyìí kí n dé fìlà ọlọ́pàá àdé sójà mi ni. ẹ ṣe gan ni ẹ̀gbọ́n mi. ẹ jẹ́ káwa náà máa wọ́n ti wà lọ́wọ́ báyìí ẹjọ́ gbogbo ètò wọn ṣe yẹn fake ni wọ́n ṣe ẹ jẹ́ káwa náà wọ́n ti báyìí káwọn wọ́ọ̀dù gbọ́dọ̀ máa mọ̀ ẹgbẹ́ náà ìkan ìran wọn kankan. bàbá mi ìkan tí wọ́n ṣe nìyẹn ẹjọ́ ẹgbẹ́ ká di ẹ ṣe gan ni thank you so much thank you. tí bá sọ fún yín pé àwọn tó pátíkù yìí èmi kúkú kọ́ mọ fún wọn lórúkọ Ìgbòho báwo ló ṣe mọ Ìgbòho pé òun ni lídà wa ibùdó pa mọ̀ pé bàbá Akíntóyè ni lídà wa bọ̀ kí ló dé tó ṣe jẹ́ pé orúkọ Ìgbòho àti Nnamdi Kanu ló ń dá ní bíbá is because wọ́n mọ the synergy of àwọn méjèèjì. hello caller. hello Tabeki ẹ kálẹ́ sà. láti location 0 ni fún sọ̀rọ̀. ẹ ti wọlé sà. ó ní kọ́lá àti kọ́kọ́ sọ̀rọ̀ yẹn tó sọ pé àwọn wà ní Nàìjíríà yìí. bẹ́ẹ̀ni. fi àfikún díẹ̀díẹ̀ sí ọ̀rọ̀ mu. ok. ṣe rí movement tí a gbé dání. bẹ́ẹ̀ni sà. ṣe rí àwa tí a wà ń lé àwa gan kọ́ ni problem tó pọ̀ jù nínú ẹ̀. ok. àwọn tó wà ní diaspora ẹ̀ gangan ni problem tí a ní jù tó. diaspora. torí bẹ́ẹ̀ ni nítorí most of àwa tí a wà ń lé ṣàmẹ́ pé ojú wa ń rí and the only thing tí ó tún lè fi gain out wa òun ni àwọn tí a bá ń wò gbogbo àwọn tó wà nínú ìwé yẹn so kò sí ẹni tó fẹ́ gba ẹni tí ebi ń pa tí ó ní di 500 naira ní àti jẹun àárọ̀ tí ó wá rí àwọn ẹnìkan tí wọ́n wá fún ní 10,000 naira ṣé ẹ mọ̀ pé tí kò bá ti dance ti tún ṣe dáwọn yẹn play ṣé ẹ mọ̀ pé kò ní rí mi bọ́ lọ́la. ok ṣáwọn náà tún wá ń ṣe bí olóṣèlú nìyẹn la tó fẹ́ sọ ẹ nísìn. kí lẹ sọ. mo ní ṣe àwọn náà tún wá operate bí olóṣèlú nísìn ni àbí báwo torí pé mo rí pé wọ́n ṣe jollof rice níbì kan tẹ̀bí gbogbo táwa náà sọ náà nìyẹn pé ta bá kọ́ àwọn èèyàn jáde a máa ṣoúnjẹ fún wọn a máa ṣe gbogbo ẹ̀ àmọ́ ìta à ń sọ ni pé kí a lọ ní crowd tó pọ̀ ká dẹ̀ listen sí àwọn tó jẹ́ ọ̀gá wa àwọn leader wa. ṣe rí àwọn tí wọ́n gba owó ní ọwọ́ ogun yẹn àwọn bọ́ọ̀lù ajáde àgbà ẹ̀ ń sọ. ó yé mi sà. àwọn tó ń gba owó lọ́wọ́ ẹ̀ kò ṣe pé bí a bá wọn yẹ pé wọn mọ ọkọ tó tọ ọkọ mọ ọkọ tó tọ. òkàkàn àwọn náà kàn ń take advantage lórí nǹkan tó gbogbo ẹ̀ bó ṣe ń lọ. nítorí àwọn ẹni tí ó gọ̀ náà fi dá wọn tó gbọ́. bẹ́ẹ̀ni ṣé wá rí ṣé ẹ mọ nǹkan tí bag of rice ń sọ báyìí
kí a wá rí ẹnì kan pé kó dá ẹ pé òun fẹ́ fún wa ní 20,000 naira. ẹ máa ṣe rẹ́sì lọ. ẹ ló ṣe ń gbọ́ mi. à ń gbọ́ yín clearly ẹ̀gbọ́n mi. ṣé káwá rí nìkan tó bá fẹ́ fún wa ní 20,000 naira pé kí a kàn gádà àwọn èrò jọ pé òun máa fún wa ní 20,000 naira. ṣé ẹ rò pé yóò lé ní? Kò lè rárá àákàngádà ṣe ní káṣá ìdíyàn ní nípa àwọn eléyìí nípa máa ṣe báyìí nítorí tó ti wà tí àwọn ìjọba wa tí wọ́n ti yìn plan sínú wa yẹn wọ́n máa fẹ́ jẹ́ ká máa ṣe nǹkan tí kò tọ́ ṣùgbọ́n àdémọ̀ ọkọ tó tọ́. Okay. So now sì yìí gbogbo tẹ́ bá kó 100% ọmọ Yorùbá jọ 99.5% nínú wa a mọ̀ pé CSI nìkan lọ́lọ́run gbá nínú ìrìn àjò. So December 17 last year yẹn ṣe mọ̀ pé CSI pé rally tí wọ́n sọ pé kò ní stop mọ́. Bẹ́ẹ̀ni sà. Ẹ̀yin náà ẹ wo àwọn tí wọ́n jáde sí CSI òkúnlé. Ọlá àwọn ọkọ̀ màgòmákò kan tí wọ́n sense òun ni wọ́n fi put a stop sí rally yẹn. Bẹ́ẹ̀ni. So yẹn so now ẹ wá imagine tí CSI tó bá wà on ground. CSI gan sọ CSI gan ti lẹ́ka mọ̀ pé àwọn ìkókò ajẹgúnjẹran tí wọ́n ju òun lọ gan wà nílẹ̀ Yorùbá. Kábíyèsí Olódùmarè o. Bẹ́ẹ̀ ara àwọn ìkókò ajẹgúnjẹran yẹn jáde ní December 17 yẹn. Tó yẹ pé ìjọ yẹn gan bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n bìlíìfù pé ìjọ yẹn gan ni kẹ́fíìsì ti máa rúkú lọ. Ṣùgbọ́n àṣẹ tó wá ń pé kí wọ́n tó ní sùúrù. Wọ́n tún dá tẹ́ḿpù yẹn wálẹ̀. Nítorí àwọn ọ̀dàdé náà. So ẹ má jẹ́ ká blame àwọn ṣé rí gbogbo àwọn òmìnira ẹ̀ ó tọrọ ní pé ká má sọ òun ká ẹ̀ ká gbàgbé. Gbogbo àwọn òmìnira tí wọ́n ń dáwó yẹn ẹ fi wọ́n lẹ̀ ọjọ́ máa dáwó nítorí ẹnìkan lọ́lọ́run fi dáwọn ẹnìkan. Anyway, poverty there were on the ground, so gbogbo tó bá lè máa fi support àwọn èèyàn wa náà ààrẹ náà ni at least Koko Foundation ṣe tiẹ̀ Oríyọmí ṣá so táwọn náà bá ń ṣe tọ̀dọ̀ tí wọ́n yẹn náà kò pọ̀ jù so ẹ ṣe gan ni mo ti get here. Àwọn kan ni wọ́n gba owó wọn tí wọ́n ya fọ́tò ní Shoprite. Ẹ ló ń jẹ. Bẹ́ẹ̀ni so ẹ fún wọn lẹ̀ ẹ̀jẹ̀ kọ́ máa dáwó tó bá ti dáwó yẹn tọ́tọ́ náà tó bá ti sọ pé kí wọ́n ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe ní ayé àwọn ẹlòmíì yẹn ojú wọn wá ká wọ́n lè ti ṣe ẹ̀tọ́ lórí àwọn tí Ọlọ́run sọ pé kí wọ́n ṣe ẹ̀tọ́ fún. Ẹ ṣe gan ni fún ìmọ̀ràn yẹn ẹ ṣe gan ni. Sí àní kọ̀ọ̀kan bẹ̀ ní CSI tí ó bá sọ kó jáde nù ẹ máa rí kọ́ńtà sí ẹ. Àdúpẹ́ fọlọ́run thank you so much. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé wàláì mo sọ fún yín pé kò sí ìyàtọ̀ ẹ má sọ pé torí àwa wà láàbùrọ̀d ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n yẹn sọ ó touch me gan because these are the problems tí mo máa ń try láti sọ pé àwa tá wà níta special Ọlọ́run kọ́ fáwa ní opportunity pa wà níta ni bẹ́ẹ̀mi náà bá wà nínú ilé ó ṣeé ṣe kó jẹ́ pé mi náà máa wà lábẹ́ Tinubu tí máa ṣépè fún gbogbo yín it is probability yẹn high especially with the danger and everything that been so for the last 3 years but káwọn kan ṣe máa sọ pé yẹn pé a ní template mọbi tá à ń lọ irọ́ ni gbogbo yẹn ẹ ṣe gan ni ẹ̀gbọ́n mi Ayọ̀dé oríṣiríṣi document ló máa ń send sí mi thank you so much the Yoruba people are going and there's no doubt about it wọ́n send ìkọ̀kan náà sí mi nísìn Richard Grenner a former spokesman for the 4 US ambassador to the United Nations accused Buhari of working tirelessly to enthrone Sharia law again sáré gbé article sórí timeline wa ẹ má bínú Koiki Odùduwà yẹn I think by tomorrow ó yẹ kó padà forward okay bàtẹ forward ẹ sórí because a ní problem pẹ̀lú ẹ̀ láti 3 days wọ́n nítorí pé mo post pé do not vote nísìnyí mo máa make sure pé àní máa lo Nàìjíríà rárá mọ́ zoo àbí location 419 ni mo máa fi ṣe write up yẹn torí pé mo mention Nàìjíríà nínú ẹ̀ so Facebook agromi ó pìkẹ̀ so wọ́n sanction wa fún 3 days láti on the 8th so ìyẹn ni a ṣe lè broadcast lórí Koiki Odùduwà but I believe by tomorrow we should be good to go màá sọ̀rọ̀ lórí interpost yẹn nísinsìnyí ẹ̀gbọ́n mi Ayọ̀dé so mo fẹ́ ká padà sí átíkù yìí kí ló mú John Campbell àti Nolan Quinn
tí wọ́n fi sọ pé àwọn méjì péré kan wà ní Nàìjíríà o tó jẹ́ pé àwọn gan ni wọ́n pùṣì ọ̀rọ̀ the agitation, because in any country around the world èèyàn kan gbọ́dọ̀ wà, èèyàn méjì bí arákùnrin ẹ̀rẹ́ ṣe sọ lótìtọ́ lódodo àwọn alágbára ń bẹ nílẹ̀ Yorùbá káì bí ìṣọpọ̀nà kódà bàámi Ìgbòho Òòṣà náà máa ń sọ bẹ́ẹ̀. Ìgbòho dẹ̀ máa ń sọ pé Ọlọ́run ló ní agbára àmọ́ òun náà tún júbà fáwọn kan, so káwọn kan wá ṣe máa sọ pé ẹ pé nítorí pé Ìgbòho sọ fún wa pé òun bọ̀ kò dẹ̀ dé, ṣé ẹ rò pé máa yẹn stupid? Kò stupid. Lótìtọ́ mo ti jáde lọ́pọ̀lọpọ̀ gbà tí mo ní rally máa wáyé, ó wáyé lóòótọ́ but nígbà táwọn náà bá wo gbogbo calculation yẹn pé bí kíní ṣe ń lọ lọ́tún lósì, ǹjẹ́ probability kò ní jẹ́ pé ẹ fẹ́ dàrú mọ́ wa lọ́wọ́, and everybody knows. Nínú ẹ̀ náà làwọn èèyàn sọ pé kí Ìgbòho má wálé o, Kóìkì ẹ má yẹ kí Ìgbòho tí wálé o, Kóìkì ẹ jẹ́ káwọn ọmọ yẹn tó wà nílé kó máa ṣe tán ṣe lọ, Ìgbòho ní láti wá sílé. Alótìtọ́ lódodo bàbá wa CSI ò wá sílé, àṣẹ tó dẹ̀ ń pa lọ́hùn ó sì ní great impact fún ilẹ̀ Yorùbá. Kò dẹ̀ ṣe pé bàbá yẹn wá sọ pé torí pé òun lòun wà ní face òun wà níta, ó sì fi ọ̀wọ̀ fún gbogbo ibi tí ó yẹ kó fi ọ̀wọ̀ sí. Gbogbo ẹ̀kọ́ lẹ́yìn ká máa sọ lórí social media ní bíbá torí pé this is not the platform to be discussing such. But one thing a lot of us now saw was àti rí màláìkà kan tó dé, èmi náà láì ta ló fẹ́ ìtàjẹ̀ sílẹ̀, èmi náà láìkì ìtàjẹ̀ sílẹ̀. So ìfẹ́ irú ẹ̀gbọ́n mi kan máa ní àwọn máa ń send audio, mo rí audio wọn lẹ́díjọ́ mẹ́ta Kóìkì ibì kan mọ̀ ní gbogbo yín jọ ń lọ ìwọ àtàwọn ìyá yẹn, èmi ti ṣe gbogbo tẹ́ ń ṣe yìí rí, gbogbo ilẹ̀ kan máa ń sọ pé ti ṣe tẹ́ ń ṣe yìí rí, ó yìí sì láti sọ bẹ́ẹ̀, but at the end of the day the agenda is different. So ẹ jẹ́ ká átíkù yìí, átíkù tàbíkà yìí 2021 ni wọ́n kọ́. Kí ló dé tó jẹ́ pé orúkọ Ìgbòho ló dá? Nítorí pé Ìgbòho is the leader, not the leader finally but the gbòógì. Ó dẹ̀ dúró ti bàbá Akíntóyè. Ọ̀hún máa ṣe kó má dúró ti bàbá Akíntóyè ni. Ẹ wá bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi nonsense ẹ̀yin ọmọ tẹ̀ níran. Tọkọ ní tẹ́ pé Nàìjíríà ti bà ayé yín jẹ́. Bí àṣà Dr. Kebiorin kò sí, ó ní Nigerianness ló pọ̀ jù ní gbogbo yín. Bọ̀ bí àwọn diaspora bọ́ọ̀lẹ̀ kájà ṣe wá darapọ̀ mọ́ yín, ìyẹn ni kò wá yé àwa. And àwọn ọ̀rẹ́ ní sí nínú nonsense yẹn. And we are not going to tolerate that nonsense. Hello caller. Hello ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n tó. Ètò nìyẹn. Ọlọ́run máa wà pẹ̀lú yín. Àmì Jésù Kristi. Ṣé rí nǹkan tẹ́mi kọ́ bẹ̀ sọ ni pé mo fẹ́ pàkíyèsí nísìnyí kankan ní ẹ̀kọ́kọ́ yìí. Ṣé rí mi tó kọ́rẹ́tì bàbá Akíntóyè o, ṣùgbọ́n ṣé rí bàbá tí bàbá máa tó bá fẹ́ sọ̀rọ̀ ló máa ń sọ àwọn statement kan nínú ọ̀rọ̀ wọn máa sọ pé Yorùbá tán, Yorùbá ní làákàyè. Ṣé rí tí bàbá bá lè bá mi mú statement yẹn kù lọ́rọ̀ wọn inú mi àti ọ̀dọ̀. Ṣé ìmọ̀ ni mo fi sọ bẹ́ẹ̀? À ń gbọ́ ẹ̀jẹ̀ ká ṣe ẹ̀rọ. Ṣé ìkẹ́ má dá tọ́ra wa? Ṣé rí ikú Fúlàní kọ́ ló pa Yorùbá Nàìjíríà? Ikú Fúlàní kọ́. Ṣé rí ikú àgọ̀, ikú pé Yorùbá gọ̀ gidi gan. Yorùbá gọ̀, ikú àgọ̀ ló pa Yorùbá Nàìjíríà. Ṣé rí tí bá ṣe pé Yorùbá gọ̀ ni? At least ẹni tó bá ní làákàyè tọ́kọ rẹ̀ bá ṣiṣẹ́ máa ń ronú sí méjì. Èèyàn máa ń ronú lọ́dọ̀ méjì pé kíní ilé ìlú báyìí ó lè báyìí bẹ́ẹ̀. For example, ẹ̀kọ́ Kóìkì ẹ ti wà lórí social media for the past more than 3 years ní ìsìtẹ́tẹ́ pariwo gbogbo Yorùbá pé wàhálà pọ̀. Ẹ jọ tí Yorùbá jẹ́ tó bá jẹ́ pé Yorùbá ní ọgbọ́n lórí at least ó yẹ kó sì lè ní 50% ìlú ní ọdún 50% tó kú kọ́ bí dáàbò ní. Ṣé 50% tó bá fi ìlú yẹn òun ni wọ́n máa fi pèpè ẹ̀ pé ìtumọ̀ tó fi pariwo lójoojúmọ́ pé wà náà pọ̀ yìí ẹgbẹ́ káàkiri ìgbára di sílẹ̀. Tí àlèpé wà láàrin òní ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ àlèpé kò ní ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀. Ẹ ti kéèkì bọ́ọ̀tì mi nìsín. Bẹ́ẹ̀ni. 50% tó bá
Ọ̀pọ̀ wọn ní pé ìwà Yorùbá èyí tẹ̀sí òbá òfin wọn èyí ló mú wọn padà kú ṣé ní pé Yorùbá kọ̀. Wọ́n bá ìkíní èyí tẹ̀sí òfin wọn pé wàhálà ń bọ̀ èyí ló ní Yorùbá tó ń kú. Ṣé rí pé ìyẹn jẹ́ pọ́ǹtì kìíní? Ṣé rí pọ́ǹtì ẹlẹ́ẹ̀kejì? Ṣé rí ìwà Yorùbá náà ló bá wọlé tó fi sọ pé kí ni bàbá Akíntóyè Àtìkó ti gbé ṣe lórí Yorùbá nation for the past 6 years? Ìwà ọmọ náà ló bá wọlé bẹ́ẹ̀. Ṣé rí ẹ má jà tọra wa Àtìkó ti tó láti bára wa sùn tó rẹ̀ ló Koiki? Ṣé rí ìdí kò ti ṣe lórí Yorùbá nation yìí? Mo fi ọjọ́ tí màá wọlé sí mo fi kú rẹ̀ wà láì kò sí ẹ̀dá àlàyé kan. Mi ì sọ lórí ìkànnì o lórí Yorùbá nation yìí. Wàhálà kò sẹ́dúró mi, kò sí bẹ́ẹ̀ ni yẹn ṣe lè kàwé tó, kò sí bẹ́ẹ̀ ni yẹn ṣe lè kàwé tó, kò sí bó ṣe lè wọ̀nyàn káàkiri gbogbo àgbáńlá ayé tó. Kò sí ìkẹ́kẹ́ ni yẹn lè ṣe tó lè fi bíríkì rẹ́kọ́ọ̀dù tí kò ní mẹ́kẹ̀ká lè Yorùbá nation mọ́. Ẹni wípé kí nìdí? Ìgbín à ń gbọ́ sà. Ṣé rí lára àwọn bàbá wa lára àwọn bọ́ọ̀lù sí wa ní nígbà lára àwọn bàbá wa ní 60s 70s. Bẹ́ẹ̀ ni sà. Ṣé bàbá kan pẹ́rẹ́ ta rí dúdú ẹ̀kú ní generation tiwa pé ó sọ̀rọ̀ Yorùbá nation lórí bàbá Bọ́lá Ìgè. Mo kí dáadáa alájà bẹ́ẹ̀ ni bàbá Bọ́lá Ìgè ọ̀nkú Bọ́lá Ìgè bẹ́ẹ̀ ni mo kí alájà ìrọ̀rùn ló bá dé ẹ̀ka lẹ́yà mi mo kí gbogbo ẹ̀ ti Manchester bẹ́ẹ̀ ni ọ̀nkú Bọ́lá Ìgè bẹ́ẹ̀ ni. Tó sọ̀rọ̀ nípa Yorùbá nation tó sọ pé tó bá máa bí di 2000 pé Yorùbá ti máa dá dúró. Wọ́n ọ̀dẹ̀ mix ọ̀rọ̀ yẹn wọ́n sọ clearly ká gbọ́ dáadáa kò ṣe pé wọ́n àdì kankan mọ́ bọ̀mú gbádùn yín. Bẹ́ẹ̀ni ṣùgbọ́n ṣé wá rí pé láti ìgbà yẹn tẹ́ ẹ bá wò ó ṣìṣe yìí mo fẹ́ kí àárín kankan mo fẹ́ kí ẹ̀rọ kọjá ìlú àárín gbà yín nítorí ọ̀rọ̀ yìí ṣé rí tẹ́ ẹ bá wò láti ìgbà yẹn ṣìṣe àpílíṣ ó kéré jù láti wá lókè 30 years báyìí. So definitely going to 30 years ní ọ̀rọ̀ Yorùbá nation ti wà lẹ̀ tí mo dẹ̀ ń garanti yín wípé almost 99.9% ọmọ Yorùbá ní ọ̀pọ̀ pé ìjọba wà tó jẹ́ Yorùbá nation. Almost 99.9% ọmọ Yorùbá ní ọ̀pọ̀ pé ìjọba wà ọ̀gá tó jẹ́ Yorùbá nation. Ọjọ́ tí kò darapọ̀ mọ́ Yorùbá nation. Ìgbòho ni Ọlọ́run lò láti lè tọ ìwọlé sí ọ̀rọ̀ Yorùbá nation débi pé gbogbo Yorùbá tó wà láàrin mẹ́rin gbogbo àgbáńlá. Ẹ ṣé gan ni Mr. Ṣẹ̀san Ọ̀ṣọ́. Oyè. Ṣé ọ̀rọ̀ ìtura lọ́kàn láti ọ̀ṣọ́ òní ẹgbẹ́ wọn pé kọ́tẹ́ ẹ̀dá àpò aláìlẹ̀ ìgbẹ́ máa kà á. Nípa àwọn méjì tó dárúkọ ìgbò àti náà Kánò. ẹni sùúrù last born ẹ mọ̀ pé tí bá jókòó síbi tí bá ń sọ bẹ́ẹ̀ ní gbogbo ìgbà àwọn èèyàn máa ní bóyá yes number one mo nífẹ̀ẹ́ Ìgbòho mo nífẹ̀ẹ́ bàbá Akíntóyè mo nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá kò kúkú yẹ pé mo ń ṣe Yorùbá nation tẹ́lẹ̀ náà ní 2019 náà ni gbogbo àṣẹ sọ pé kí ló ṣẹlẹ̀ kò dẹ̀ sẹ́ni tó rán mi iṣẹ́ inú yàrá mi mo ti sọ pé Nàìjíríà kò ní dáa fún mọ́ a máa break ẹni mo rẹ̀ borí ẹ̀ but in tó mú mi máa sọ pé àwọn méjì kan wà ẹ máa rò pé àwọn àgbáyé ò mọ Ìgbòho wọ́n mọ Ìgbòho bí ẹni mọwó wọ́n mọ Nnamdi Kanu bí ẹni mọwó so tí bá ń sọ ṣe evidence ò ṣó nísìn ṣé mi làwọn òyìnbó tó pátíkù yìí ni èmi kúkú kọ́ mo kọ́ ẹ̀gbọ́n sókè bàbá wa mo gbọ́ yín mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà káàkiri gbogbo àgbáyé àbọmọ Yorùbá kankan jà a kàn sọ pé àìtí ìgbà country a sì wà nínú Nàìjíríà àmọ́ Nàìjíríà ti wà at the stage of ó fẹ́ pín evidence yẹn dẹ̀ ti wà on the ground láti 1960 títí di wákàtí in tó kàn fi jẹ́ kó tó bù nísìn ni pé a rí opportunity tó bá jẹ́ pé Lai Mohammed opportunity ni ó lè ní kó short wa down ká má fi sọ̀rọ̀ ẹ̀gbọ́n sókè à ń gbádùn yín last born. Ṣé rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi mo tún fẹ́ búra lẹ́ẹ̀kan sí mo fi ọjọ́ tí ó kù èmi nìkan ló sáré mo fi búra ọ̀rọ̀ yìí ẹ̀gbọ́n Koiki àwọn ẹgbẹ́ tí àwọn ọgọ́tẹ̀ ìdàpọ̀ alábẹ́ èmi ò tẹ́ mọ̀ pé máa kà àti ọ̀sán ní ọ̀rẹ́ ti wà lọ́pọ̀ mi. Pé ìgbò nìkan ọlọ́run ègbò láti tẹ ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ Yorùbá nation débi wípé
àwọn tí ò tẹ̀ kì í ṣe ọmọ Yorùbá náà àwọn orílẹ̀-èdè lóbì gan tí wọ́n ń ṣe Yorùbá gan nípasẹ̀ ìwọ tó lọ ń lò ni wọ́n ti lọ pé kankan wà tó jẹ́ Yorùbá nation. ṣe rí rẹ́pọ̀tì yẹn lásán ní ìyàgbọ́ Yorùbá nation ẹni tó gbéjì rẹ́pọ̀tì yẹn wọ̀ tí lọ́rọ̀ Yorùbá nation ló ń bí. ẹni pé kí ni ṣe rẹ́pọ̀tì tí kò gbéjì yẹn lásán ní sùn ẹ̀wà wọ́n dà kí kò sọ fún òun ṣe Yorùbá nation kò ní ìsìn wàhálà ìrẹsì kí tó bẹ̀rẹ̀ ọ̀bà gbogbo ìkúra rẹ̀. o ti lé foundation yẹn. bẹ́ẹ̀ni. ẹni sùúrù ẹ̀ka kọ̀ gbọ́ energy Ìgbòho níbí báyìí. This was January 2021. Átíkù tá a fi wọ̀nyí lẹ́ǹkan átíkù yẹn was in August. Bóyá fídíò yìí ni wọ́n rí ni bóyá synergy torí pé Nnamdi Kanu nìkan làwọn ń gbọ́rọ̀ ẹ̀. Èwo tó lé ilé ìkẹ́ tó fa crowd tó ìkẹ́. August ni wọ́n kọ átíkù yìí January 2021. ẹni sùúrù síbẹ̀ last month ẹ jẹ́ ká wo energy crowd. ẹ máa sọ̀rọ̀ lọ ká máa wo àwòrán ẹ̀ lásán ẹ wo crowd yẹn kódà àrà pure water fẹ́ ni èmi wà níbẹ̀ ni èmi Ọláyọmí Kóìkí tẹ̀ ń wò yìí èmi wà níbẹ̀ ibẹ̀ lẹ́lòmíì ti rí pé bọ̀bọ̀ yìí náà bó tẹ̀ lóògùn bó ní kankan ìyá tó bí ẹ lọ́mọ try tó jẹ́ kó lọ sílé ìwọ tó ti sọ oríṣiríṣi kí ló lọ ṣe ń lé Kóìkí ẹlòmíì yàgbẹ́ sára ni kí lẹ jẹ́ kó lọ Alájà but at the end of the day Ọlọ́run ló ń ṣọ́yàn kò kúkú yẹ pé a ní kankan àdúrà tẹ́ ń ṣe fún mi náà ó jẹ́ kí n lọ́mú dẹ̀dẹ̀ kódà ẹlòmíì ohun ẹ̀ pé kí n ti kú sọ́hùn ó àdẹ̀ kú sọ́hùn àti tùdé padà báyìí woto promat òun la wà lórí ẹ̀ gbóhùn sókè last bomb ń gbádùn ẹ̀. ṣe rí sọ kẹlẹ mọ̀ pé rúṣù ẹ̀wà mi ìfẹ́ mọ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣe kàwé tó mi ìfẹ́ mọ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣe lówó tó àbí bó ṣe pọ̀jọ̀ tó ṣe rúṣù ẹ̀wà tó bá dé nìsín kíkò kan tẹ̀ sọ pé òun ò ṣe Yorùbá nation mọ́. ó tọ́jọ́ mẹ́ta ìyàwó Esther Adétóyìn Orítígà JP mú kí màmá ẹ káàbọ̀ fẹ́ mọ́. so ẹ má jẹ́ ká tọrọ ara ṣe ní ẹni tó kọlu ẹni tí làákàyè rẹ ti kú jẹ́rí èèyàn méjì oríṣiríṣi ọ̀rọ̀ yìí ló lè sọ pé kí ni bàbá tuntun àti bó ti ṣe olùkọ́ years. àìwọ́n náà ẹ̀bẹ̀ evidence yẹn náà la fi wọ̀n nísìnyí átíkù tó kọ́kọ́ yìí àwọn òyìnbó gbòógì ló kọ́ kò ń ṣe òyìnbó arábù ẹ má bínú kò ń ṣe òyìnbó UK proper òyìnbó gidi tó yẹ pé àwọn tó ní làákàyè nígbà tó dẹ̀ máa dárúkọ wọ́n ní àwọn méjì ẹ jẹ́ kí n tún kà í nítorí last born mo kí gbogbo ẹ̀yin tẹ̀tí wọlé wọ́n ní kí ló wà behind the growing of separatism ní Nàìjíríà kí ló fà á the resurgency of separatism pé kí ló dá padà in Nigeria a consequence of the federal government failure to provide security kí ni Ìgbòho ń jà fún pé kò sí security má lọ last born má bínú ẹ jẹ́ kí n tún sọ tún fi fídíò kí n tún fi tẹ̀ lóòótẹ́ kí ni ẹ mọ̀ pé àwọn sọ pé security ẹ gbọ́ fídíò tá nígbà tá lọ sí tá à ń lọ sí gọ̀gàn ẹ jẹ́ n sáré fi fídíò ẹ̀ kí n fi tẹ̀lé lórí just to back up in tí àwọn sọ pé ẹ̀rọ tí Ìgbòho ń sọ náà ẹ jẹ́ àgbọ̀ níbí báyìí. Fámìlì wa gbogbo àìgbọ́n tó ń bẹ lókè òkun ò lè wálé. Ó ní wọ́n lè wálé wọ́n máa jí wọn gbé. Omi káàkiri ọ̀nà ìlú Èkìtì káàkiri wọlé Yorùbá Fúlàní jí wọn gbé. Ó ní wọ́n jí wọn gbé. So ìdí ìdàgbò ọ̀fẹ́ tàkàwọ̀ ọ̀dọ́ ká jáde fúnra ká fà. Ó ní àwọn ọ̀dọ́ kọ́ jáde. Last born ṣó mọ̀ pé wọ́n ṣẹ̀ wọ́n pariwo ọ̀dọ́ ṣé Ìgbòho mọ̀ pé ìyá Onítìrì máa dé tó wọn máa pariwo ọ̀dọ́ ta ni Ìgbòho sọ̀rọ̀ lé lórí nígbà yẹn ó ní àwọn ọ̀dọ́ so tẹ bá wọn sọ pé Ìgbòho ọmọ kankan nísìnyí it's unimaginable for us to máa sọ̀rọ̀ last born mo gbádùn ẹ̀ mo ti rí ẹlẹ́gẹ́ ẹ̀yìn ti Libya náà pẹ́ ti Libya lẹ́fẹ́ wọlé lálẹ́ mo gbádùn ẹ̀. ṣe rí nǹkan tó fẹ́ bá láàrin bẹ́ẹ̀ ni pé ṣe rí ìwà àgọ̀ yìí náà ṣe rí ìwà àgọ̀ yìí òun ní ìsọ pé Onítìrí kọ̀ ọ́ ọba ṣì kù kọ̀ ọ́. àgbọ́yé. táwọn olùwádìí Onítìrí táwọn olùwádìí Onítìrí bá wà ní pápá tó bá ń gbọ́ ọmọ náà ló fẹ́ sọ ní ìsọ pé Onítìrí kọ̀ fámìlì wa gbogbo àìmọ̀ àtọ́ ń bẹ lókè òkun ò lè wá.
Ṣé ní àdúrà tó tó máa fẹ́ pè wọlé sórí prógrámù ní ṣùgbọ́n wọ́n má di pé bóyá mo lè máa ṣe é tó gbà mí ní òde fẹ́ orúkọ bẹ́ẹ̀ fún báyìí. Àtẹ nídìí èpè, èpè nídìí ọ̀rọ̀ èpè, nídìí ọ̀rọ̀ èpè. Láti fún àti mo ṣe máa ń kọ́ sọ́ra. Ẹ ṣé gan ni, thank you so much. Aṣọ koikimedia tí mo wọ̀ lálẹ́ náà tí bá ti wọ aṣọ koikimedia mo fẹ́ ṣiṣẹ́ gidi nìyẹn o tí bá ti wọ aṣọ koikimedia báyìí mo fẹ́ serious pa ni o àtọ̀sí pé mo ti calm down níṣẹ́ pé látàárọ̀ yẹn mo bá pẹ̀lú ẹ̀rí pé aṣọ koikimedia kódà àgbà kan ní ẹ pé Koiki nìkan ló fẹ́ máa promote Koiki ẹgbẹ́ mi lèmi lọ́lé aṣọ dáàdì tẹ ní kí n wọ̀ nígbà tí mo lọ́lé ni àbí ẹ̀ máa gbà mí kẹ̀ wọ́n ní mo lọ́lé pé mo wọṣọ Koikimedia mo ń promote Koikimedia ó dà pé ìyá wa kan náà ní Dublin báyẹn ìyá kan tó máa ń sọ̀rọ̀ oríṣiríṣi ó ní ọdẹ wò kó gbé aṣọ dáàdì ní kí n wọ̀ ni èbí mi Koikimedia tí mo lọ́lé Ìgbòho nìkan mo dẹ̀ sọ fún pé mò ń bọ̀ nílé tí mo fi ra tíkẹ̀tì ìyá tó bí mi lọ́wọ́ gan sẹ́ẹ̀fù gan ó tún mi wò pé mo ní mò ń lọ náà ni ọlọ́àbà àfìṣẹ́ ẹ̀ṣẹ́ last month tó fẹ́ lòdì láì mú ọ pé inú ń bí ẹ kí ló bí ẹnu gangan lórí pé declaration yìí mo fẹ́ onínú ń bí ẹ kí ló fà á tínú fi ń bí ẹ because when our take time àwa fi diplomacy ṣàrò kó bí ẹ máa tún padà dẹ́nà rẹ pé ẹ ṣe sùúrù àwọn ẹ̀kan kó àwọn èèyàn lọ sí ìlú ṣàn nílé ìkẹ́ ẹ ká fi break sọ̀rọ̀ yẹn. nítorí fi bí mi ni pé jẹ́rí táwọn ó láìkì kí ló ní tìrí kọ́ máa gbọ́ ní báyìí ó láìkì kọ́ máa gbọ́ ní. Okay. Lọ́kẹ́ làkì bá olúwa sí kọ́ máa gbọ́ ní. Kọ́ gbọ́rọ̀ tí mo fẹ́ sọ, kọ́ náà máa gbọ́rọ̀ tí mo fẹ́ sọ. Ṣé ní nǹkan tó bí mi nínú nípa ìyọrí kiri ni wípé mo tún búra nílẹ̀ kẹta. Mo fi ọjọ́ tó máa ń wò lé nìkan nínú sàárè mo fi búra ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ṣé bí àwọn kan wà náà nísinsìnyí kì í ṣe tó dá àtẹ̀lé ìyọrí kiri rárá dáadáa tí mo yàn yẹn. Kì í ṣe nítorí wípé a nífẹ̀ẹ́ ìwé kọ́. Kì í ṣe nítorí pé a nífẹ̀ẹ́ bàbá tó tó lè kọ́. Ṣùgbọ́n nítorí wípé ìwọ̀nba ìwé tá a kà, àwọn náà pẹ́ dáadáa á wò wípé irọ́ òdúró ọ̀tún wà ní sọ́dọ̀ àdúgbà tirẹ̀. That goes to that. Ṣé ní màá fi ní evidence méjì láti kọ́ ọ̀rọ̀ mi? Ṣé ní ọjọ́ tí wọ́n àyẹ̀kọ́ sọ̀rọ̀ lórí program ní ẹ̀rọ tó wà ní wá? Ṣé àwọn statement kan jẹ́ olùkọ́sẹ̀ tí màá gbọ́ òun wà ní ẹni òjì bá lọ? Àwọn statement kan jẹ́ láti fún màá yẹn. Kẹ́mi fúnra mi jẹ́ ìbọn tó wọ̀ gbọ́dọ̀ rẹ̀ pé wọ́n ló wà yẹn pa. Ṣé ní alákọ̀ọ́kọ́ ẹ̀gbẹ́ Koiki mo fẹ́ lé lẹ́yìn decoration lọ́wọ́ ọ̀rọ̀ yìí? Láti òní ìrọ̀tẹ́ bá mi máa sọ̀rọ̀ nítorí ìbàdàn yìí. Ẹgbẹ́ kan máa yọ ọ̀rọ̀ Yorùbá pé anything concern freedom kò ní expiring. Anything concern freedom kò ní expiring. Continuity ni. Okay. Ìyá mi fẹ́ David mo rí. Ṣẹ́rí nọ́mbà two ẹni máa sọ̀rọ̀ yìí ọjọ́ tí mo pè wọlé tí mo sọ̀rọ̀ Peter mo sọ̀rọ̀ yìí nọ́mbà two ṣẹ́rí ìyá yẹn parọ́ pọ̀ ní template ṣe pé bàbá mi sè. Àgbọ́yé. Ìyá mi ò ní template kankan bí kankan ṣẹ́rí àwọn iṣẹ́ tí bàbá àdúgbò yẹn ti ṣe sílẹ̀ ìyá yẹn kọ̀ dé ohun tí àwọn ṣe lọ dáadáa táwọn èèwọ̀ táwọn olówó àṣẹ ọgbọ̀n ṣẹ́rí gbogbo àwọn UK èmi ní British ni o èmi làwọn USA táwọn bàbá tútù rẹ̀ ti kọ́ lẹ́tà sí tẹ́lẹ̀ tó dé pẹ̀lú ìdíran lẹ́tà tí bàbá ẹ̀kọ́ tó tọ́ wọn tí ìrìnlẹ̀ owó mò ń gbé káàkiri òun lélẹ́yìí mò ń gbé káàkiri ni lẹ́tà yẹn lélẹ́yìí owó àmì ìbáyà tó máa sọ̀rọ̀ lórí kó tó bá pọ̀ síkù lálẹ́. ṣé ọ̀rọ̀ pé láti kọ́ ọ̀rọ̀ mi pẹ̀lú pé ìṣe ń lè tàlẹ́ ní wíwà ní orúkọ Abíọ́lá lọ́dún kọjọ́ gàgàjì ọmọ ìṣẹ̀lẹ̀ ṣe ní orúkọ Abíọ́lá àwọn ojú àṣẹ tẹ́pẹ̀tì tó ṣe fún orúkọ Abíọ́lá lọ́dún bá ti pọ̀. ṣé bá ti lè fún Abíọ́lá ti lébà lọ wọ́n á ṣètè ṣá. ṣé
Oh yeah. So, Jerry, come on, we're going to tell you about the time. Jerry, come on, we're going to tell you. Jerry, education, I don't know about the problem. Education, education, I don't know. I don't know why. But I was a good way to produce a good way. So, what do you Jerry, come on, some template. The government, definition, template. We're going to be able to get your process of food. For example, listen, they never produce the bread. They never produce the bread, listen. So, somebody, instrument never produce the bread. So, never to come up with a new bread, anything was a new quality. Jerry, I have called them to the template. Jerry, I have followed them. So the power to make the police here, I want to get about the Georgia. The one that I want to go to the what you finish is a good Oh yeah. The one to get it. Look at the one to get it, the one to go to show you. The one to go to the one to ready jacket. The one producing for the jacket. The one that won't go to the person paper. So in case nobody didn't do it, nobody told me. The person in just basically bloody time not told me. Jerry Cooper, what is the day for solely? The way they panel. So the party when they panel, in case the government produce the bloody time they told me. They must say, why not Jerry? Whether the panel, they say, well, okay. I don't want to be a bloody so, the actually, when the power got to the template, it was template here, one of the documents now. The fact that you want to make, so you need to read the country control. If you only read the country control, Jerry, it's not your book. Jerry, that was the real way. Those are the templates. What do you pay? What do you pay? Kí I have to provide me magic. Everyone for the other doctor to one by one for vanish on the floor of the template. Come on, but template that was not so original. Give me only the pay you share out of the career. This is about the one last program. And now we're the collectors in the way. And the point of this. Yeah. So template here, àwọn tó fọ́lọ̀ wọn, àwọn tó ń kọ́ tó fọ́lọ̀ wọn, wọ́n ti gbígbà ìyẹn ní ti ní template tó fẹ́ ti ta Yorùbá nation. Wọ́n ti gbígbà káwọn wọ́n ti lọ́dọ̀ kìí tó bá àwọn Yorùbá nation ní. Ní ọ̀nà pé template náà, project náà ní ọ̀nà. So èmi wá lè máa tí èdè pọ́jù mi tí mo mọ orúkọ báyìí tí mo lè mọ̀ pé wọ́n ti jáde pàtó wọ́n kọ́ pé kò sípò. I should. Oh yeah. So, àwọn akẹ́kọ̀ọ́ ní gbogbo ìgbà òṣèlú jẹ́ ìwé òkùnkùn tó ń bá Yorùbá kúrò náà ní Nàìjíríà. Oda. Oda. I should. I should. Then. So, a majority of the Yoruba, we will identify ìyàtọ̀ láàrin gbogbo ní. Wọ́n fi ìgbẹ́ ìdàgbẹ́lẹ̀ ní gbogbo ní. So, torí bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ YouTube, èdè bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ YouTube, tí wọ́n ọ̀pọ̀ ìyàtọ̀ láàrin gbogbo ní. Wọ́n ọ̀pọ̀ pé méjì àyàtọ̀ sí blọ́gà. Wọ́n ti rí gbogbo ẹ̀rẹ́ ẹ̀sọ́ ìlórí YouTube. Wọ́n gbogbo ní ẹ̀sọ́ ìlórí Facebook. Oda. Mo fẹ́ kọ́ máa gbọ́ nìsín, ẹkùn oníṣèlú kan ṣe lọ. Mo fẹ́ kọ́ máa gbọ́ nìsín, mo fẹ́ káwọn èkó ní ẹ̀ka gbọ́ nìsín. Ṣẹ́rí
here. Ṣé ní bí 10 street ẹ̀rọ ní UK níbi ọ́fíìsì Prime Minister? Bẹ́ẹ̀ni, òun lélẹ̀. Bí ọ̀gá títí ẹ̀rọ ṣe wà nínú, ọ̀gá títí mo ṣe fi ìgbẹ́ pèlè bẹ́ẹ̀ ṣe wọ́n pè. Àwọn ọ̀pọ̀lọpọ̀ olóòrùn bá ní Ẹ̀rọ gbogbo fẹ́ lò lọ́wọ́. Ó máa wá sí. Ẹ ṣe gan ni. Ìwà ìdílé àkáyè ẹni tó pọ̀ méjì kú ní ká máa kọ̀ bí ẹ̀kọ́ ìkímejà pẹ̀lú tẹ́lẹ̀ ọmọ olóko. Ṣé rí tó bá jẹ́ pé kí gbogbo ọmọ Yorùbá máa gbọ́ tó bá jẹ́ wípé nínú kan Welcome, Eunice, my sister. World Media nísìn ẹgbẹ́ mo fẹ́ bẹ̀rẹ̀ pẹ́sọ̀ lọ́wọ́ ní Yorùbá World Media ṣé wọ́n ní láísẹ̀nsì kankan? Ṣé wọ́n rẹ́jísítà lọ́dà international law kankan? Not yet. Àgbẹ̀ kan ṣe lọ for now. As you are in the process. I'm process ẹ̀ lọ́wọ́. Ṣé ti rí nísìn? Definitely fún ìkímejà nìkan láti nínú sọ́ọ̀bù yìí. Definitely ẹ̀yin sì ní méjì àta nínú sọ́ọ̀bù jẹ́ pé tí Yorùbá nation bá ní ìdí méjì àdìsọ́ba fẹ́ bí nínú àgbẹ̀ṣẹ̀tì àbí pé wọ́n fẹ́ bí lẹ́tà àwọn ẹni méjà lọ sí international law. Ẹ̀yin lẹ́sìn mọ̀ ọ̀gá àti àṣìlòtò ṣùgbọ́n majority wo èèmọ̀ ìmí ìwọ́n dẹ̀ mọ̀ tó nítorí pọ́ọ̀tẹ̀ ìwà ẹ̀gbẹ̀lẹ̀ tó ń wọn. Òun ló fà á kí má bẹ̀rẹ̀ náà tó kọjú lẹ́nu. Thank you so much. Ẹ ṣe gan ni. Àmín. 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 Gbogbo àwọn tó bá sọ pé èyí jèrè ṣọwọ́ ní àwọn olùjèrè ṣọwọ́ wọn pẹ̀lú gbọ́dọ̀. Àmín. Ẹ ṣe gan ni. Thank you so much. Bàbá ìgbé mi lọ sí fídíò méjì yẹn ìkan náà lélẹ́yìí wọ́n sọ̀rọ̀ nípa búrẹ́dì nígbà ẹni sọ̀rọ̀ ẹ tẹ́ pé nígbà tẹ́ pé bàbá yìí woṣẹ́ ni wàhálà ẹ ti woṣẹ́ o last born ẹ wo fídíò tí mo ṣe yìí fídíò tí mo ṣe yìí last born ó dàbí mo ti ń woṣẹ́ ẹ wo fídíò tí mo ṣe yìí nínú store ẹ má bínú ẹ tẹ́ ń pè a ní enough time ìyá mi Fatima ẹ má ẹni sọ̀rọ̀ ìyá mi máa pè yín padà ẹ ṣe sọ̀rọ̀ ẹ jẹ́ kájọ wo fídíò yìí ná fídíò iléeṣẹ́ búrẹ́dì tí mo lọ nínú HAUSA. búrẹ́dì nísìn kò rí iná fi ṣe kò rí materials ó ní the yeast ó ní the flour ó ní the omi. ẹni kọ́rọ̀ tí kọ́lá yẹn sọ welcome on board Eunice alájà Fatima mò ń bọ̀ lọ́dọ̀ yín mo kí gbogbo ẹni tẹ́ ń darapọ̀ mọ́ wa bí ṣe alájà rọrùn ló bá dé ṣe gan ni mo kí gbogbo ẹni tẹ́ wà lórí different platform. ẹ bàbá yẹn sọ̀rọ̀ búrẹ́dì yẹn wọ́n tún sọ̀rọ̀ ten Downing Street méjèèjì náà la máa lọ ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti ká alájà lára alájọ ẹ fẹ́ dúró rárá. nígbà tí mo lọ bá Boris Johnson kan sáwọn ọdún mọ́tò ní kò dé. nígbà tó gbọ́ Biafra ó ní mo lè lè ṣí jáde kẹ̀ ọ̀rọ̀ tó. Ìṣe àìjẹ́lẹ̀ tàbí ayé ọ̀wé ìṣẹ̀lẹ̀ ní Nàìjíríà. Ó kálẹ̀ ní ó ṣe bí tó gbọ́. Ó sáré kó sínú mọ́tò ni. Wàhálà wà ó. Èmi ni ẹ mà. Ẹ̀kúṣẹ́ well done. Ọlọ́run á bá wa dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀mí ṣe lásán. Ṣé rí nǹkan tí wọ́n sọ yẹn? Ọ̀tẹ́ mi náà mo fẹ́ sọ fún yẹn pé. Ṣé rí gbogbo àwọn bọ́ọ̀lẹ̀ kájà mi ò lè fi wọn ní mídíà bloggers ni wọn ṣe something tí mo fẹ́ kẹ́ mọ̀ pé àwọn táwọn ní diaspora gan the lot of them jẹ́ pé illiterate ni wọ́n bá kàn ṣe ti yín pé opportunity ńlẹ̀ àwọn èèyàn ní wọ́n fi wọ western world for that definitely thinking wọn ṣì wà ń bẹ̀ wọ́n really. I'm sorry, wọ́n wọ educated ní láti ilé. So, wọ́n bá ṣe wà nílùú yìí, wọ́n sense of risk ni wọ́n, ó máa rí bákan. So, mi ò gbogbo wọn yẹn àti gbogbo wọn, I don't want to mention anybody. Wọ́n wọ àwọn tí mò ń sọ. So, definitely, thinking wọn ni, nígbà tó lè ti rí ìyá onítìrì tó ti dé, ṣẹ́wọ̀n.
definitely ó máa monítìrì ṣe sí sọ̀rọ̀ láti jọ wọ́n lójú. Tó ṣe ń gbà láti jọ wọ́n lójú wọ́n ní wíwú pé wọ́n ti wọ pé ẹni yìí káwọn wọ́n lẹ̀ mọ́. Because already àwọn gbọ́ngbọ́n fún ara wọn ò lè dá dúró. Because tó bá lè dá dúró ṣé kò wà ridiculous. Kéèyàn sọ fún wa pé ó ti gba Yorùbá nation pẹ̀lú àwọn èèyàn it's very ridiculous tó bá òun ti ẹ̀wọ́ àwọn Yorùbá lẹ̀ seriously. Yọrí tì rí kódà o wọ́n wá lẹ̀ gan o wọ́n gbọ́ wá lẹ̀ gan wọ́n ní pé àwọn ti gba Yorùbá nation. Wọ́n gbé àwọn kìnnì kan sílẹ̀ then àwọn ti claim àbí kìnnì kan àwọn ti ṣe kìnnì kan. Ọ̀dẹ̀ ni anybody gbọ́dọ̀ declare mọ́. Mo rí lórí láyé. I think there is something behind this thing. Ìyọ̀ nítorí wọ́n ní mission tí wọ́n bá sọ fún mi as such now maybe later somebody try láti convince me pé kò rí bẹ́ẹ̀. As at now tẹ́mi sọ̀rọ̀ mo believe pé ìyá onítìrì wọ́n ní mission wọn ò dé wá fún Yorùbá nation. That is my own belief, that is my own opinion. Due to gbogbo steppings gbogbo bó ṣe ṣe àti bó ṣe divide media àti bó ṣe ń pariwo pé àwọn ò fẹ́ bẹ́ẹ̀ nìkan ṣe. I think there is a mission, there is something behind it because I don't even spend àwọn nítorí kan lè dé wọ́n dẹ̀ máa sọ tí bá ṣe pé nǹkan kan wà behind there. And àwọn tó dẹ̀ tẹ̀lé wọn ẹni máa sọ bọ́ọ̀lẹ̀ kájà ni wọ́n bọ́ọ̀lẹ̀ kájà ni wọ́n dẹ̀ tí àwọn òye wọn. Èmi ò jẹ́ ìbọn ìwé ìmọ̀ wọ́n tẹ̀lé mi ìdè fẹ́ mọ any one of them. So and I don't really listen to them because they are not relevant to me. They are not relevant. Because tó bá yẹ pé àwọn náà wọ́n ó lè dánú ara wọn rò ní wọ́n mọ̀ pé gbogbo kìíní kò yẹ kó ní bó ṣe rí. Nígbà tó nípa ti gba ìlú àwọn tí wọ́n kọ́ ṣé tó bá nípa ti gba ìlú ṣé àwọn tó ń kọ́ wọ́n máa kó wọn ni ẹ ti gba Yorùbá nation bọ́lẹ̀ kájà blogger ní wọn media láti ọjọ́ wo kò lè sẹ́yìn kankan tó sọ community ni gan I don't want to honestly I don't know why táwọn èèyàn ṣe ń ṣe tó fi ṣe ń ronú. àwọn intellectual kọ́ máa sá fún wa ni pé kí ni gbogbo ilé tẹ̀ ń ṣe ìkẹ́ Koiki ìgbàlẹ̀ wá sọ Yorùbá nation the script nǹkan máa rò pé à ń ṣe script nínú. Honestly, ó ti affect mi torí pé mo mọ̀ pé mo láwọn kan lẹ́gbẹ̀ẹ́ tó máa sọ pé ṣé àwọn kìíní kan tó ìpè máa ń dìfẹ́ yìí. So tó máa rò pé ṣé bó ṣe gba nation yẹn lẹ̀ ti gba Yorùbá nation. Kìíní kan ṣé bó ṣe ń ṣe nìyẹn. Wọ́n máa sọ bẹ́ẹ̀ fún yàn, wọ́n sọ bẹ́ẹ̀ fún yàn. Kí ló dé? Báwo ló ṣe wá tọkọ wá jagun nǹkan rú? Àdé má bínú ẹjọ́. Irú bàbá ṣe mo bẹ́ẹ̀ mo wà lórí kìíní ta ṣe lánàá. Twitter. Yeah, okay, Twitter space. So, irú nísìnyí wọ́n gbé bàbá ingrate làwọn people ìṣá. Wọ́n kọ́ máa gbọ́ mi, they are all ingrates. Because tí wọ́n bá kí ṣe ingrate, any one of them kò lè lánú wọn kó máa gbé bàbá àti chief kó máa ní pé ká ni wọ́n. Ẹni wọn làwọn wà. Èèyàn náà nìyẹn ìyá mi. Èèyàn náà ni. Ebi ṣífù lọ kọ orúkọ ẹ̀ sí bíbá ẹ̀dí sí. Wọ́n ṣe mistake orúkọ yẹn wọ́n ní Sunday Igboho and Nnamdi Kanu. Orúkọ sí bíbá yìí náà. Èmi kúkú kọ́ mo kọ́. Ẹ wo àbíkọ́ tó ṣẹlẹ̀ ìlara ló ń ṣe dárí lórí títí yẹn wọ́n ṣe ń ṣe yẹn. Ìlara ni. Ẹnu ẹni mo gbọ́dọ̀ wà. Ṣé mo fẹ́ ìlara ni? Ẹni pẹ́ ní sorry. Bóyá pé ẹ wà lórí Instagram, ẹ wà lórí YouTube, ẹ wà lórí koikimedia, ẹ wà lórí. Ká tó bẹ̀rẹ̀ Yorùbá nation lèmi ti wà lórí títì. Àwọn èèyàn rò pé bí a Yorùbá nation ló jẹ́ kí n máa lọ ṣe gbogbo fídíò. Èmi ti máa ń ṣe gbogbo yẹn ti pẹ́. Mo ti wà lórí títì ti pẹ́. Orí títì mo ti wà. Ṣé mo rí gbogbo bẹ́ẹ̀ ṣe lọ sí Nàìjà tẹ lọ tí ẹyin pẹ̀lú màǹkan tó fẹ́ gbé yín lọ. Wàláì. Ìyàwó àyà ìtumọ̀ àdémi ò dá kankan mọ̀. Àṣé pé fi ń ṣe toy boy ní ṣá ó ń wù mí lọ nìyẹn wàláì nígbà tó rí pé mídíà tèmi tó wọ ọdún máa ṣe tíyàwó mi gé sí mi lọ́rùn tó pa ó dẹ̀ sọ pé mídíà ni ọmọ ní mídíà ni mi because gbogbo àwọn mídíà tó kù wọ́n wọ press kìíní sára èmi ò dẹ̀ wọ press èmi wọ white guinea délẹ̀ mo dẹ̀ ń dán London boy ló bá fọwọ́ kàn mí bó ṣe ń fọwọ́ tọ́ọ̀ṣì mi báyìí ìyàwó mi ní wọ́n ń gbé ẹ lọ nìyẹn mo ní lọ síbo
ọ̀nà fún mi ní sign yẹn helicopter dẹ̀ wà nílẹ̀ tọ́mọdé máa kó wa sí helicopter ẹni tí mo dẹ̀ bá wá fún ní owó mọ́tò wa ní kó padà lọ sí Èkó. So ẹ̀yin ẹ̀wọ̀n ẹ̀yàtọ̀ fún ọjọ́ ọlọ́run àbọ̀ wá ṣe àmì ẹ ṣé gan ni ẹ ṣé gan ni ó ti lànà. kọ́ìnsì kan ẹnìkan lọ gba ọlọ́run mo yẹ táwọn ọ̀dọ́ lọ gbà kọ́ìnsì tuntun pa àbí náírà kọ́ìnsì náà. èmi náà rí àná ọ̀fìnà kan ní 50-50 kọ́bọ̀ báńkì kan tẹ̀ náà ò lówó lọ́wọ́ tí wọ́n máa tún fi di Monday lè sìn àwọn èèyàn tó rọ́ jáde ẹ̀rọ àpẹẹrẹ omi ṣì rówó ní. àná àwọn èèyàn ṣì máa jáde àkọlà máa kọ́ wọn. nàìjíríà ti lanu tán ẹ̀wò ọlọ́run àbọ̀ wá ṣe jalè lágbára olúwa ẹ ṣe wọ́n ní o God bless you. Thank you so much ẹ ṣé gan ni. mo ní èmi kọ́ ni mo kọ orúkọ Ìgbòho èmi kúkú kọ́ mo kọ lẹ́tà sí arákùnrin tá à ń pè ní John Campbell yìí ẹ gbọ́ mi dáadáa ó ní kí ló ń fa separatism kí ló ń fà á ara tó dẹ̀ ń fà náà ni pé Ìgbòho sọ níbí báyìí bá mi sọ bẹ́ẹ̀ ẹ̀gbọ́n kan tí bá mi sọ níbí báyìí. ẹ̀gbọ́n kan tí bá mi sọ. gbogbo wa là ń jà gbogbo Yorùbá ló ń jà sí pé Yorùbá kan ń gbé àbọ̀dẹ̀ bẹ́ẹ̀ nìkan. ẹ̀gbọ́n kan tó sọ níbí báyìí. wọn tó ń bẹ lókè òkun ò lè wálé. a lè wálé. ọmọ jù wọn gbé gbogbo ẹsẹ̀ ọ̀sán lè kó ń bí káàkiri ọ̀nà Oǹdó Èkìtì káàkiri gbogbo Yorùbá. ẹ jẹ́ ta atuntun ní next caller hello caller a sì máa gbọ́ fídíò èmi àti Boris Johnson tí mo lé lọ tí mo ní genocide tó dá mi lóhùn ẹ ti wọlé caller mi ẹ má bínú ẹ káàbọ̀ sórí ètò. ẹ kálẹ̀ Mr. Quick ẹ kújọ́ mẹ́ta. ọjọ́ kan pẹ̀lú sàn. ọlọ́run máa fún iṣẹ́ ọlọ́run máa fún iṣẹ́ àjọ ti family. àmín. ṣe ẹ béèrè pẹ́sẹ̀ kan lọ́wọ́ last week pé kí ló ń bí nínú lórí. bẹ́ẹ̀ni lórí declaration yẹn bẹ́ẹ̀ni. yìí tó ń bí ẹnu pọ̀ Mr. Quick. téèyàn bá wo declaration yẹn èèyàn á mọ̀ pé wọ́n á fi declaration yẹn kàn bí sí ọmọ Yorùbá ni. kábíyèsí Elédùmarè o. nǹkan fake ni. wọ́n á fi bí ẹ mọ̀ pé èèyàn tẹ́bí bá ń pa tẹ́lẹ̀ ẹni tẹ́bí bá ń pa kò sí nǹkan tá gbé fún tí ò ní jẹ. bẹ́ẹ̀ni. so yẹn ni ìyá yẹn wò pé àwọn pípé ń pa irú bẹ́ẹ̀ dìkìlẹ̀ kankan dìkìlẹ̀ tó dìkìlẹ̀. kàkúkú gbé declaration lé wọn lọ́wọ́. bẹ́ẹ̀ o ní tó ṣe nìyẹn. wọ́n wá gbé fẹ́ declaration wọ àwọn tí wọ́n wá lè dámúrò àwọn tó yí wọn lè control ní ilé wọn bẹ́ẹ̀ pé wọn mọ̀ tó yàtọ̀ sósì. àwọn náà wá gbà bẹ́ẹ̀ wọ́n wá bẹ̀rẹ̀ sí follow pé Ọlọ́run ṣe wo declaration tá a ti wọ́n láti jọ ìwọ́n náà ti declare fún wa yìí o táwọn bàbá yìí táwọn bẹ́ẹ̀ wọn kàn declare láti jẹ́ tí wọ́n dá wa lóhùn. messed up ọwọ́ messed up brain àwọn kan kò yé mi ta wa. so ìyá ẹ wọ́n dẹ̀ ti mọ̀ wípé tó nínú ó rẹ̀ mà ó yí àwa because ìgbà dáwà gbọ́dọ̀ declaration yẹn inú bẹ̀rẹ̀ sí bí wa ni pé irú kí lélẹ́yìnbó la tó já sí níbo la lébó sí because a ti mọ̀ wípé declaration yẹn ọmọ máa dààmú yẹn lórí nínú àwọn tí ò rọ́dà sáà nínú wọn wá dùn pé wọ́n ti declare o. ṣé wá rí ìdí ààyè tó wá máa ń ṣe tó máa ń pa mí lẹ́rìn ní pé a tó wá máa fi ìhàlẹ̀ kún pé wọ́n á lè declare ẹni ọba tó declare lẹ́yìn ẹ̀ wọ́n máa arrest ẹ̀ ní wọ́n máa ṣe gbá ní bígbà tí ẹ̀ ti ìbẹ̀rù sí ẹ̀ lára pé ẹ mọ̀ tá a bá tí wọ́n yẹ pé báyà odi ni program ń ṣe lórí yẹn anyway so àwọn náà tó wà lẹ odi ni program ń ṣe lórí yẹn. ní àwọn bàbá dáadáa tó ti yẹn yí mi sagbẹ́kì tá a láwọn bàbá wa tó gbóyà tá a láwọn bàbá rere àwọn. I declare ti military Nigeria lele chief of army staff lele nígbà tó wá sí London and I declare chief of army staff níwà ní Nàìjíríà tó ń control ilẹ̀ Yorùbá. tó ń control àwọn gbogbo báyàkì sí bàbá tó ń control tó yẹ pé àwọn òkè náà ti ń pàṣẹ fún wọn. èyí ṣe máa ń bẹ̀rẹ̀ sọ́kọ̀ yẹn ni pé. declaration la máa declare tó yẹ pé a máa já embassy tí wọn náà máa jáde lẹ́sẹ̀kẹsẹ̀ relationship wa máa bẹ̀rẹ̀ pẹ̀lú àgbáyé lẹ́sẹ̀kẹsẹ̀ kí lè rẹ̀ fún à ń ṣe. bọ́ kó tó dé stage ìdílà kó dàrú kó di gbàgbòs ọ̀ ká lọ amicably chances padà fi lọ amicably yẹn ó ti show pé ó slim gan ó wà very very slim because àwọn èèyàn ti kọ́ gbogbo átíkù tí mò ń kà fún yìí èmi kọ́ mo kọ́ èmi ti wà ń bẹ̀ kódà èmi wà ń bẹ̀ èmi kan tẹ̀ nǹkan ti kọ́ nígbà tí mo ń ṣe research mi kí tó wá sórí show gbogbo tí mo dẹ̀ ń kà fún yín lálẹ́ yìí a ṣẹ̀ṣẹ̀ research ẹ̀ ní ká tó bẹ̀rẹ̀ program torí pé mo gbọ́dọ̀ sọ fáwọn èèyàn pẹ̀lú concrete evidence pé òun lélẹ̀ tẹ́ bá dẹ̀ sẹ́ pé nídìí gbogbo líǹkì yẹn máa fún yín
ẹ lọ check ẹ fúnra èmi kọ́ ọmọ kọ́ ẹgbọ́n sókè mú gbádùn. ẹ wo irú declaration tẹ sọ wa níjẹta àbí jẹrin síjẹta ní àbáná àbí tọ́tún ládà tẹ sọ wa bá ṣe declare country. màá tún mú wá nísìnyí Sudan nìyẹn. country tí flag wọn lọ sókè yẹn exactly bó ṣe yẹ kí declaration rí nìyẹn. bẹ́ẹ̀ ṣe ń declare àwọn tó ń declare flag máa lọ sókè ni wọ́n dẹ̀ máa declare lọ. ibi tó bá fi flag yẹn sí flag yìí ò ní kó bẹ́ẹ̀ títí ayérayé. flag tí wọ́n dà ibẹ̀ lẹ́rìí mọ́ nígbà tó declare flag tí wọ́n dà ibẹ̀ lẹ́rìí mọ́. wọ́n rí àwọn kan mọ́ náà Ìbàdàn àbí Ìkẹjà dẹ̀ nínú. wọ́n rí kan mọ́ national theatre rí pé national theatre ni wọ́n gbé flag tí wọ́n sí. àwa sọ Yorùbá nation bí àwàdà kẹríkẹrí mo rí rẹ̀ láyé. wọ́n gbé yẹn sórí ibi picture ara national theatre wọ́n láwọn declare ìyẹn náà declare lójú ara wọn. declaration tẹ́lẹ̀ pé ìlú máa mi títí gbogbo ìwọ máa gbọ́ pé àwọn kan declare lọ́wọ́. wípé wọ́n ní declare Yorùbá nation lọ́wọ́ tí gbogbo ìlú máa mi táwọn tíbẹ̀ máa gba àwọn Nigeria government. ẹ wá lọ declare ẹ wá declare ẹ wá lọ pé ẹ lọ pé ọmọ Ghana ẹ lọ pa ọmọ Ghana ẹ lọ pa ọmọ Benue State ẹ lọ pa ọmọ. electronic declaration. kí wọ́n máa declare fún wa wàá gbọ́ táwọn èèyàn ń sọ àwọn èèyàn kan sọ ẹ ọjọ́ ọmọ yẹn ń gbọ́ dáadáa wọ́n kàn fẹ́ dé sọ wọ́n tó. kẹrìbọ́ àwọn Sudan lélẹ́yìn ẹ̀bọ́ yín jubilate nígbà tó ti gba independence ẹ̀bọ́ yín jubilate tó ń kọrin. ṣé wọ́n orin kọ́lá yẹn fẹ́ lọ kọ nísìnyí tó kọ́ àwọn kan lọ pàṣẹ báyìí. ẹ Mr. Koiki ó ṣe pé kẹ́nìkan wá máa wọ́n ti declare wọn sí lọ́gbà wọn. wọ́n ń ṣiṣẹ́ lé lórí wọ́n ti kọ lẹ́tà sí UN tó dá Buhari lóhùn. UN tó dá Buhari lóhùn. wọ́n sọ wípé kò sí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì kọ́kọ́ kó àtàkì wọn. wọ́n ṣe wọ́n pàtó pé wọ́n ṣe ìwúgbóná wà sí. Nigerian government. níbo náà wà báyìí. níbo náà wà ń bí ibà Mr. Koiki àdékìní kan máa ń béèrè lọ́wọ́ àrùn pé àwọn bọ́lẹ̀kájà ṣé bọ́lẹ̀kájà náà lè máa ń gbọ́. bọ́lẹ̀kájà blogger. mo kò tẹ̀ ṣe blogger yẹn ọ̀tọ̀ nìyẹn ìyẹn ṣe blog yẹn wọ́n àmọ́ yẹn bí bọ́lẹ̀kájà Facebook la máa pè ó ṣe blogger tẹ̀sẹ̀ bọ́lẹ̀kájà Facebook. ṣé rí àwọn bọ́lẹ̀kájà diaspora yẹn lèmi fẹ́ sọ. níbo náà kí ló gbé wọn dé tí wọ́n gbé wọn àwọn kan ló ṣe bára wọn ní abroad ni àbí. ẹ̀wọ̀n tó kọ síbí báyìí ní sùúrù ẹgbọ́n àwọn tó kọ síbí báyìí free at last Republic of Sudan ẹ̀wọ̀n tó ẹ̀wọ̀n ikọ́ sí that free at last Republic of Sudan. Midnight in the streets of Juba, now the capital of the world's newest country. People here took to the streets as South Sudan officially declared its independence, the culmination of a United Nations-backed peace process after decades of conflict. So, ṣáàrí àwọn bọ́lẹ̀kájà diaspora yẹn mo máa ń wò pé báwo la ṣe dé ìlú yẹn. oríṣiríṣi ọ̀nà náà ni ọpọlọ tó wà lórí wọn. ẹ̀rọ fún àwọn èèyàn máa ń to dọ́kúmẹ̀ntì oríṣiríṣi náà ni ìyẹn fọwọ́ kan yàrá lèmi náà ṣe wọlé máa ń wọlé nípa yẹn. because àwa tá tó wà lórí. n tó ṣẹlẹ̀ ni pé ọkọ̀ mẹ́sàn-án brain àwọn tó wà nílé náà ni ọ̀rẹ́ ti sọ pé àwọn tó wà nílé wọ́n fi ń cruise ni wọ́n ṣà ń ṣe mọ́ínmọ́ín wọ́n ń ṣe ọ̀rọ̀ ẹ̀pọ̀ ọlọ́pàá ti jẹ gbogbo búrẹ́dì àti ẹ̀wà gan ìtọ́kù lọ ní last week olórí ọmọ àlè làwọn ọlọ́pàá gan ní ìyá ń jẹ àwọn èyí wá kọ́ ẹ̀kọ́ búrẹ́dì àti ẹ̀wà gan ọkọ̀ gbogbo ẹ̀ lọ àti abọ́ àti bọ́. ìyàwó ọlọ́pàá wà lẹ́ẹ̀kẹ́ bí pa. wọ́n rú gbogbo ẹ̀ lọ ni. ẹ ṣé jàre bàbá mi ẹ ṣé gan ni. àmín ó kù díẹ̀ ní lágbára náà inṣàlá wà kó dọ́ọ̀tì bí ẹ ṣé gan ni. ẹni tó bá dẹ̀ náà wọ̀n lè dúró tó bá dàrọ̀ ọ̀dà kọ́ lọ síwájú chairman local government àdúgbò yìí. wọ́n ti sọ pé àwọn ní wọ́n fẹ́ lọ sí ẹ̀rí mu àbí temporary wọ́n náà fẹ́ lọ temporary ara wọn ní state house lọ́la tó lọ fún temporary lọ́la náà ká tó bá bọ́ lọ. ẹ̀yin tó bá dámúnú yín tó fẹ́ bá lọ síwájú governor house. àwọn gómìnà tó tẹ ń kọ́ra lọ́wọ́lọ́wọ́ yìí ọ̀dà ẹ̀ṣẹ̀ tẹ̀lé àwọn gómìnà tó kọ́ra mo kí wọn gbọ́ ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí àní orúkọ Ìgbòho lọ́kọ sí bíbà èèyàn mélòó lórí orúkọ Ìgbòho òun lọ́kọ sí bíbà Nnamdi Kanu àti Sunday Ìgbòho ló going back hello kọ́là ẹgbọ́n sókè. Oòduà nation forever ni o onísùnmí ò èmi yìí ọmọ àmọ́ ní kí n sọ̀rọ̀
because agbọ́n jẹ́ kí gbogbo ẹ̀ kó máa so mo fẹ́ sọ̀rọ̀ nípa especially olóyè Sunday Igboho ṣá àwọn ni mo fẹ́ wọ́n ẹ̀rù gbà ní ìní because ó dà pé kíní yẹn ó ti slow down mi nípa rọ̀ orí bẹ́ẹ̀ ni aláì orí bẹ́ẹ̀ kò slow down. kò slow down but energy tó ń gbé wá kí n má parọ́ ó ti low ó ti reduce díẹ̀ because tí èmi máa ń fi first time tẹ́mi máa mọ̀ first time ní fídíò tí mo rí ní YouTube nígbà táwọn Fúlàní pa Kingsman wọn ní Ìbàràpá area ẹ̀ tó wá lọ síbẹ̀ olóyè Sunday wọn gbé ọmọ máka wọn wá lọ wá cardboard kọ̀ọ̀kan kan stop killing us kìíní kan the international community airport so àwọn Fúlàní ti fẹ́ pa wá wọ́n gbé pump action lọ síbẹ̀ àjẹrí bí bàbá ìwògàn sẹ́ríkẹ́ ìgbọ̀ngàn ariwo epo psychology ẹ̀kọ́ ń tọ̀ sára pé ó wò gbọ́n ó bá yẹn bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ó ń dáhùn lẹ́ẹ̀mẹwàá ní constantly so ó dìgbà ìgbà ẹtí now ìgbà yẹn tí mọ anybody o àwọn fúnra ọlọ́ṣẹ́ ń dá ṣe ogbẹ̀ but since the most of tó ti kórè wọn sábẹ́ nípa ọ̀rọ̀ that's the word tí mi lè lò now wọ́n ń ṣe bí politician àwọn àdìbò tó lọ jọ sókè bí Abiola àwọn náà wá ń lọ sí rally bàbá dá káràtà wọn ò ṣe bẹ́ẹ̀ ọmọ ogun ni wọ́n tó bá yẹ pa fẹ́ ṣe dáadáa ni ẹnẹ́jì tó ń gbé lọ yẹn ló yẹ ká ṣe máa lò ó sí kò yẹ kí ó yẹ ifá sẹ́ẹ̀tì wọn ọkùnrin ẹlẹ́dàá wọn ló yọ wọn because lè máa lọ sáàrin èrò ẹ̀yin tẹ̀ jí akọ̀gbìn tẹ̀ máa lọ sáàrin èrò mọ bá bí mọ ọlọ́pàá Tinubu ó lè lọ iṣẹ́ ẹ̀ lọ yìnbọn kó fireman. But ẹ̀kọ́ yẹn máa jẹ́ so àwa Chief Sunday Igboho tó ẹ̀kọ́ fẹ́ ṣe dáadáa kó fẹ́ ká kúrò ní oko ẹrú. Ó yẹ kí àti ní rẹ́bù mo ti sọ text 8 times infinity times mo ti sọ a gbọ́dọ̀ ní rẹ́bù títí wa island táwọn èèyàn sọ̀rọ̀ yìí wọ́n ní rẹ́bù which is Irish Republican Army ọ̀pọ̀ declare bí onítìrì bí Dúpẹ́ ṣe lọ declare ńgbà ẹ̀ tí ò ní implement anything tí kò ní sójà already kò ní àmì ti tẹ̀ pé tóun bá tẹ̀ wá declare ṣùgbọ́n àwọn kan ló máa start the military defence anything Dúpẹ́ ò ṣe é kájà so àwa náà tí àbábẹ́ ṣe mistake. Àwọn ti declare na so and the thing is as much as a lot of people think the tempo is down. The tempo is down because in a war zone, in a war situation, you have to have a lot of think tank, and those think tanks, and whether we like it or not, ìta lọ sí Ìgangan ló fa kí federal government wá pípa Ìgbòho sílé, and everybody knows that. Now, nígbà tó ń rí pé bàbá ti lọ bọ́ aṣọ ìgbálẹ̀ ni. No, kò sẹ́ no but ta ló lọ́kọ́ ti bọ́ aṣọ ìgbálẹ̀ ẹni sùn ta ló sọ bẹ́ẹ̀ níbo lẹ ti gbọ́ yẹn. Because all the gbogbo rally àwọn rò pé bóyá bàbá ni máa lọ sí ìsìnbọ́jà ni bóyá ẹ mọ̀ psychology ni gbogbo kìíní yìí bàbá àwọn búrúta yìí òun ojú ọmọ ogun ló fi ń wo bàbá òun ṣe nẹbi láti lè wà lórí kọ́ mi ní kọ́ lórí kọ́. Yes tó ẹ pé bàbá lọ sọ pé next one pé wíyà ẹ̀yin boys ẹ lọ sí bọ́dà bí búrúta yìí dá. ẹ jẹ́ ká ṣèṣe gbogbo stage by stage gbogbo nǹkan. Stage yẹn gbogbo stage ṣì máa wáyé. So what we are right now is that we are still in that process of àfẹ́gbà country wa, and all our strategy by saying the strategy kò jáde because already now the strategy has been infiltrated from last year, and now we don't even know who is who, so we now have to go back again. I'm not even talking about that. We have internal individuals. I'm not even talking about that because anyway.
àní kò ní kankan tẹ̀ ṣe pẹ̀lú yẹn and I'm not joking now. Kò ní kankan ṣe pẹ̀lú yẹn. We are fighting. Oh yes, na country you dey fight now. How you dey talk? Na country you dey fight. So kò dẹ̀ ní kankan ṣe pẹ̀lú yẹn. Country òṣìmọ́sá tó bá lọ wo àwọn US náà kí ọkọ̀ máa júbà fẹ́yìn ní Áfíríkà pé mo fẹ́ sẹ́ndì Abraham tank amọ̀ tank lọ sí Ukraine wọ́n ti sẹ́ndì 50 lọ. Mo mọ̀. Àwọn UK tó ń kárí bẹ́ẹ̀ sí England náà tún ti sẹ́ndì tank. Bọ̀ àwọn ìtí jẹ gbogbo táwa náà bá ti ní táǹkì is easiest táwa náà bá ti ní sòrò. Mo sọ lẹ́ẹ̀kan I don't know when you join. If I get one billion, I for don destroy Nigeria halfway. Àti bàjẹ́, àti ra brand new. So where we are right now is may we just encourage our people. Gbogbo Togbowo yẹn to forget that. Igbowo will make a decision. So may we still dey. Àwọn Irish in population almost 30 million plus. But 30 million plus ló form Irish Republican Army. We are just 10,000 not 45 on England. I'm telling you. Àti wà nínú pro woto. Just we are on the right track. We're still on the right track. Emma Beru. Thank you so much, my brother. All right. In the middle of the mo kí gbogbo alẹ́ nǹkan sí. I know a lot of us some are hungry pé gbogbo nǹkan bó ṣe lọ́yẹ kó ti dàrú but ẹni sùúrù kọ́lá wa ẹ̀jẹ̀ má bínú sá. There still have to be strategy and part of those strategies is not something we come here and discuss. Interpol láti wá sí náà ṣe lójoojúmọ́ ni pé àwọn ẹ̀bọ tí ń sọ̀rọ̀ for 3 years ẹgbọ́n tí kọ́lá kan tó sọ láti last born ó ní indigenous máa jà títí ni because ẹ bá gbàlú yẹn gan forget it. Fúlàní fi padà wá reinforce láti gbà lọ́wọ́ yín. So it is a fight that will continue. Àwọn kan tún ní ẹtẹ àwọn Igbo náà máa fi wá gbà. It's still a fight that will continue. But the most important thing is my job here is to continue to show you different things that back they actually on the right track. Whether you now say àti lórí right track àti gba country mo ti sọ pé gbogbo yẹn àkànṣe ọwọ́ nìyẹn. But we are still on the right track. And indication before I go to my caller because mo ti hold on too much. Indication ti show òun ṣe mi mo sọ láti more than 20 years pé there is imminent pé Nàìjíríà máa pín. So whether Yorùbá nation ṣe wàhálà bá ṣe wàhálà tá bá ṣe wàhálà extra ni. Gbogbo eléyìí tí mo ń ṣe ó yẹ kí n lọ sùn kí n máa jó kí n máa but at the end of the day we want out here to talk because ọ̀rọ̀ wà lọ́rọ̀ yìí náà tẹ́tẹ́ sọ and we want you to talk but ká wá sọ pé àti gba country ẹ̀jọ̀ gbé yẹn dànù sẹ́gbẹ̀ẹ́ kan. Hello caller ẹgbẹ́ òsókè. Ẹ má bínú tẹ́wà lórí Instagram nítorí ẹ̀yà ìfọ̀n kámẹ́rà yìí padà. Ìyá mo ń gbọ́ yín sà. Kálẹ̀ ìbíṣẹ́. Èmi ni ẹ sà. Mo ti pè yín nígbà kan pé tí mo bá yín sọ̀rọ̀ kó kí a máa sọ̀rọ̀ létà. Mo kí ẹ̀yin láti Ìdíròkò. Ẹ má sọ̀rọ̀ lọ. Bàbá wa ṣe àìsàn ìfún wa. Àmín. TJ láti Libya nọ́mbà tó ń pè wrong number ni studio number lè máa pè ẹ ṣe sùúrù. Mo gbọ́ yẹn máa sọ̀rọ̀ lọ kábíyèsí. Ọlọ́run máa fún wọn ní ẹ̀mí kíkọ́. Àmì Jésù Kristi. Àmì Jésù Kristi. Gẹ́gẹ́ bí tí mò ń sọ̀rọ̀ yìí, mo ti confirm everything. Màdé ìwé ìgbà tó sọ̀rọ̀ níta. Okay. Okay. Ṣẹ́gẹ́ báyìí, confirm. Ẹ má sọ̀rọ̀ jù púpọ̀ yé mi. Mi ń sọ̀rọ̀ jù mọ́, kàn ń sọ gbogbo àwọn Yorùbá kan fọkàn balẹ̀. Ó dà. Gbogbo nǹkan tó ń retí kó máa gbọ́ everything kí wọ́n jà fọkàn balẹ̀. Òun náà sọ fáwọn ọ̀hún. Ká jẹ́ ká máa bá bẹ́ẹ̀ ni. Bàbá mi ẹ̀yin èèyàn wa ẹ má bínú pé mo kọ́ tí mo wo dọ́ ó dà máa pè yín mo ti kọ nọ́mbà yẹn sílẹ̀ máa pè yín lẹ́yìn ètò ẹ ṣé gan ni. Ṣé rí ẹ̀yin èèyàn wa mo wo documentary kan ẹni sọ̀rọ̀ ẹ̀ tẹ́ ń pè TJ láti Libya studio náà mo lè jẹ́ kó sáré wọlé nísìn fún mi ní 10 seconds TJ jẹ́ ń yọ 10 seconds nínú ọ̀rọ̀ tó fi sọ nísìn. Láìní ọ̀rẹ́ clear kó ẹ lóò ṣó ń gbọ́ mi. Láìní ọ̀ clear o láti Libya jẹ́ ń pẹ́ padà láìní ọ̀ clear rárá jẹ́ ń pẹ́ padà. Ṣé rí mo lọ wo documentary kan lénìí bó ṣe pa Bin Laden ẹ bá wọ pé Koiki ọ̀dọ̀ gbọdọ̀ tún já sí ìbáyìí
Hello TJ, àfẹ́ òbí ó clear nísìn. Yes sir. Ó yá gbóhùn sókè, à ń gbọ́ ẹ̀. Màá ṣe dọkumẹ́ntì yẹn díẹ̀ fún mi. Ọkọ tẹ̀mí ní láti sọ ní pé gbogbo àwọn èèyàn tó máa ń sọ wípé láàrin ọdún mẹ́ta bàbá wa Professor Banji Akintoye àti PSIs wọ́n bí tú àwọn àbí wọn ò ṣiṣẹ́ tó láti gba ilẹ̀ Yorùbá fún wa pé wọ́n fèlì. Kán sọ fún àwọn bàbá wọn, kán sọ fún grandfather wọn tó ti kú kó wá lídìí sọ àgbàlẹ̀ ìkókó fún wa. Wọ́n sọ di ṣeré ni, wọ́n sọ di tọ́ì tó wà nílé, wọ́n sọ di àwọn sójà mi, bọ́lá àwọn sójà mi wà, àwọn sójà mi tí mo fi practice nínú ilé. Ìlú kan wà ní London Spain, wọ́n ń pè ní Catalonia. Bẹ́ẹ̀ni. Wọ́n ti ń jà for independence láti many years. Bẹ́ẹ̀ni, wọ́n sì ń jà dọ́là. Ibi mo dẹ̀ ṣe ń bá ní sọ̀rọ̀ yìí wọ́n tí ì rí gbà. Àní wọ́n sì ń jà dọ́là. Ṣẹ́rin tí kò fi yá ní sùúrù TJ má bínú jọ torí Ọlọ́run. Ṣẹ́rin tí kò fi yá àwọn èèyàn ni pé ṣẹ́rin state àfẹ́ tí n fẹ́ ká wà tí mo dẹ̀ mọ̀ ká máa lọ òun ni pé a fẹ́ lọ force government láti kọ́kọ́ mọ̀ pé a serious. Government mọ̀ pé a serious. Kọ̀tà àbá serious ni àná àfẹ́ ṣe ìjàgbára rédíò wọ́n respond sí. Kí ló kàn án pẹ̀lú yẹn? Because they are scared. Government mọ̀ lọ sí fẹ́ lọ pa Ìgbòho sínú ilé because tó bá yẹ pé wọ́n rí pa ní ìta ń sọ ìkọlù àwọn aṣọ lẹ́nu àdúgbò fọlọ́run. Government mọ̀ òun ni wọ́n ṣe ń ṣe kí ni òun ni wọ́n ṣe ń fi gbogbo ọ̀nà sọ fún mídíà lé pé wọ́n gbọ́dọ̀ sọ Yorùbá nation. But ìta wa láti wá ṣe ni pé a fẹ́ lọ force government yẹn sí dialogue. Kí ló ń pè ní dialogue pé nígbà tá a bá shut down gbogbo south west bá ṣe fẹ́ tí èmi fẹ́ kó ṣe rí gangan ká shut gbogbo ẹ̀ down tí kò sẹ́kọ́ ẹmọ tó ń pè ní economy mu kiri ni tí a bá shut down àwọn ìyá wa kan lè sọ̀rọ̀ níjẹta wọ́n ní kí là ń ṣe wàhálà gan fún Lagos State a ní ká shut gbogbo Ìbàdàn tá a bá ti shut Ìbàdàn ó máa ní ripple effect dé Lagos State and at the end of the day we need the synergy of everybody but synergy yẹn wọ́n ti divided towards the end of last year ó dẹ̀ ṣì ń wà divided now but Ìgbòho ṣì ní that synergy láti púlẹ̀ padà àwọn kan náà ní pé ó yẹ kó sọ̀rọ̀ ó yẹ kó ṣe but strategy yẹn màá sọ fún yín nígbà tó fẹ́ lọ pa Bin Laden àwọn 24 lọ kó lọ wọn ò mọ̀ pé helicopter kan tó ń gbé lọ ó máa já wálẹ̀ kábíyèsí Elédùmarè ẹ imagine TJ ò gbọ́dọ̀ tí mo sọ màá play video yẹn díẹ̀ fún yín helicopter tó ń lọ tó fẹ́ lọ àwọn seals yẹn 24 ni wọn nígbà tó bá máa give order pé kó lọ pa Bin Laden ni mo sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún yín helicopter méjì tó ń gbé lọ ìkan já sínú ilé yẹn wọ́n padà blue ẹ̀ nípò ọ̀gbẹ́ helicopter yẹn lọ so ọ̀rọ̀ tá à ń fà yìí àwọn èèyàn rò pé nǹkan kékeré ni helicopter méjì tó gbé lọ ìkan padà sí Afghanistan gbogbo operation yẹn TJ bèrè how many minutes náà lò. How many minutes sir? 30 minutes wọ́n run behind schedule by another 3 minutes. 33 minutes ní gbogbo operation tó fi wọnú lébi tí Bin Laden wà but àkọ́kọ́ ni pé mo máa ń sàn kankan nípa intelligent báwo ló ṣe mọ̀ pé Afghanistan níbi tí ní Pakistan níbẹ̀ yẹn gangan ni Bin Laden wà highly intelligent woman kan pé wọ́n pe woman ní CIA wọ́n ló ti ń lé Bin Laden ó ti ń wá for a very long time wọ́n ní gbogbo tí woman yẹn sọ pé tó bá dénú ilé yẹn Bin Laden ló wà níbẹ̀ confam Bin Laden dẹ̀ ló wà níbẹ̀ so ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń rò pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ so ẹ wá rò pé Ìgbòho wá gẹ́gẹ́ bí bèbí òun náà máa consult pẹ̀lú àwọn èèyàn ẹ̀mẹ̀rẹ̀ kéèké ẹ̀ ogun ọmọ jáde ọmọ apariwo Ìgbòho ìwọ náà lọ lé kó lọ ṣe tí mo ṣe. nítorí nǹkan tó ṣe ń pe bàbá yẹn ní bíntúríyà ni wípé torí wípé kò wá sí Ìbàdàn Ọ̀túnba Adékúnlé káàbọ̀ ẹ̀kọ́ arrest yẹ kí bàbá máa bọ̀ ń Badagry ní kó tiẹ̀ wá sí kó wá sí Ìbàdàn nílẹ̀ Èkó tó yẹ kó ti ṣe rálì wọn bá wá ní kó máa bọ̀ ní Badagry. Bẹ́ẹ̀ni fọ́sẹ̀ ṣé tó bá yẹ pé mi gan ni kọ́ ní kí n máa bọ̀ nírú bẹ́ẹ̀ mi ò kí mọ̀ pé set-up lọ fẹ́ ṣe fún mi. so ó kèjì sí àwọn ìlú yẹn ṣe Catalonia yẹn ṣe ibùdó gan àṣà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí president tí wọ́n sì wà in exile ní Belgium ló sá lọ nígbà tí wọ́n ṣe rálì kan ní 2011 tó yẹ pé ó mi gbogbo Spain títí wọ́n wò pé àwọn eléyìí fẹ́ gbàlú mọ́ wọn lọ́wọ́ and Catalonia yẹn tí wọ́n bá fi lè gba Catalonia nísìn gbogbo ẹkọ́nọ́mì Spain ti bàjẹ́
torí Barcelona wà lọ́dà Catalonia yẹn. Barcelona dẹ̀ jẹ́ ìlú tó jẹ́ wípé òun gbọ́ pẹ̀lú àwọn lẹ́yìn Madrid. Barcelona ló tún mú investment gidi wá fún Spain. Okay. Wọ́n dẹ̀ wò wípé àwọn ìlú yìí fẹ́ kúrò lọ́ndà wọn. So ọ̀lẹ̀ àfọ̀ kọjá kọ́ lọ torí pé mùdùmùdù wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni ní 2021 kan ṣe rálì yẹn tó mì ìlú yẹn gidigidi wọ́n sì ń wá pírẹsidẹ́ǹtì yẹn bí mo ń bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àwọn Benin Republic wọ́n ṣe bá bàbá wa ṣe Sunday Igboho níbi tán gbà wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀ bẹ́ẹ̀ náà ni Belgium ṣe gba interim president wọn yẹn bó ṣe lòun náà ṣe gbà sọ́wọ́ pé eléyìí o ìwé ẹ̀tọ́ ẹ̀ ló ń jápọ̀ ẹ̀ lè ṣe kankan fún márùn yẹn sì wà nínú Belgium bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Serbia Montenegro tí wọ́n pín sí méjì nígbà tí ìlú yìí máa pín ó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti ń jẹ́ orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ Serbia Montenegro òun jọjọ́ tó sọ pé àwọn fẹ́ pín ni wọ́n pín o. So gbogbo àwọn tí wọ́n bá ń sọ wípé bàbá wa Akíntóyè fèlè àwọn láàrin ọdún mẹ́ta àràbù máa ń sọ nǹkan kan wá ní baranik kí gbogbo wọn baranik kán lọ pé bàbá wọn nínú kòtò. Ìtí bàbá wọn bá dẹ̀ wà láyé náà kán lọ pé bàbá wọn kó líìdì kí bàbá wọn gbé bọ́dá ní káàbùrò wọn mú àdá dání kí mọ́mì wọn mú ọ̀bẹ dání kán wá lọ fèsì gọ́ọ̀mẹ̀ntì. Ṣé bẹ́ẹ̀ yẹn lèèyàn ṣe ń gba ìlú ni ọpọlọ la need strategy la need. Gẹ́gẹ́ bí màá fún wọn ní strategy yẹn nísìnyí ó kù díẹ̀ ẹ bá ti sọ̀rọ̀ tán nísìnyí. Nígbà tó fẹ́ Osama bin Laden náà nígbà yẹn náà wọ́n ní wọ́n tún lo dókítà tó ń treat ẹ̀ wọ́n níyẹn fún wáyà tracker sí lára kí ó mọ̀. So tracker yẹn sì ó pẹ̀lú nǹkan tó fi track yẹn tó fi mọ̀ wípé inú bíbá ẹ̀ gangan ló wà. Bẹ́ẹ̀ kàlàbí mọ́rí ẹ̀ ń bẹ̀. Dọ́pọ̀ ẹ̀gbọ́n sì wà ní jẹ́ẹ̀lì tí mo ṣe máa ń sọ̀rọ̀ iṣẹ́ pé òun sì ó dẹ̀ pé wọ́n gbé owó lẹ̀ ní pé kí dọ́pọ̀ ẹ bá lè bá wọn sọ ibi tí márùn yẹn wà. Lòun náà fi wò pé àìjẹ́ kí n ṣe ẹ ṣe gan ni CJ. Ó bì tí Osama bin Laden òun náà ṣe wọ̀n lọ́wọ́ nísìn. Ẹ ṣe gan ni thank you so much ẹ ṣe gan ni TJ ẹ ṣe gan ni. Ẹ jẹ́ ká kàn sáré wo má bínú fídíò méjèèjì tí wà lókè yìí màá wá yọ kúrò wọ́n á fi lọ fún yín ní ti Osama bin Laden bọ̀bọ̀ tí ó jẹ́ seal ẹ máa ń pè ní seal gbogbo tí àwa náà ń gbàdúrà fún nìyẹn ẹ já gbọ́ fídíò àbí ẹ sound yìí. And that was Igogon when we went to Igogon. And the last one, let's just release this. So and that's in there. Now, and so, now video play, and the line is still going to be open. Call the second part. Say, and to the first part, we've talked about a lot of things. So this second part is more of calls here. Won't take 7-6 minutes. Tabalo video yi and to ba ma share link here. Killing Bin Laden. Inú ilé tí Bin Laden gbélé tó wà nílé ní Pakistan. And àwọn tó fẹ́ lọ ṣiṣẹ́ yẹn, there are 24 plus some extra people as well. For minute 10 seconds or just about 3 minutes. I don't know on the copyright because 60 minutes on the video. But dear back here, right? So you just gonna walk out here, and a lot of the vegetation out here was probably purposely planted so replica surveillance could. And he would just go round and round and round. Yep.
He'd walk around the yard. Sometimes he'd walk with the assessed to be a female. They just walk around the yard. They never stop to help anybody do any work. It's just under 60 minutes. And to bali lo wo video yìí, because mama move it. Above doing the manual labor, he was. But tí on bá sọ̀rọ̀ yìí, wọ́n ti change gbogbo picture, wọ́n ti because of ẹ̀yẹ kan read the real person. So tá a bá ń sọ fáwọn yẹn pé Buhari tẹ̀ ń sọ pé wà mẹ́, bọ̀bọ́ ìgangan sílì yẹn gangan kọ́ lélẹ́yìí o, wọ́n ti change ojú ẹ̀, wọ́n ti change gbogbo. Wọ́n ti design it because of ẹ ká mọ the real person gangan, though wọ́n àwọn media kan wọ́n ti expose ẹ̀, but àwọn 60 minutes were expose ẹ̀. So anytime wo ìgangan kọ́ ni sílì yẹn, kódà wọ́n change voice ẹ̀. Tàbá sọ fún ẹ̀yin tẹ́ wà nílé ẹ̀ máa sọ fún wa pé àmọ́ tá à ń sọ bí a kì í kàn fi wọ̀nyí nígbà tó ń change tó ń dress ẹ̀ kì í kàn fi wọ̀nyí. Wọ́n ti change wọ́n múra fún because of ẹ ká mọ ẹni tó jẹ́ ń bọ̀. That was the preferred thing. Yes, to take him alive, if you could. Yeah, I mean, we're not. Who shot Osama bin Laden? Mark Owen recently left the Navy's elite counterterrorism unit, SEAL Team 6. Mark Owen is not his real name; it is the name that he used to write a new book. Orúkọ mi ló fi kọ̀wé because kò gbọ́dọ̀ expose rẹ̀ púpọ̀. Owen was on the helicopter that crashed into the compound. He was the second man in bin Laden's bedroom, and he took the pictures of the body that the world has never seen. Owen received a Silver Star for Valor and a Purple Heart for a wound suffered in the rain. But despite all that, Owen told us in his only interview that No Easy Day is not about him. He says it's a tribute to the hundreds of Americans. It's not about. Kódà wọ́n ní onígbà tí Obama ń bi wọ́n pé ta ló yìnbọn fún gangan, ó sọ pé no. It's all about the teamwork. Gathered intelligence, planned and trained in the 10-year pursuit of the world's most wanted man. SEAL Team 6, he told us, just took care of the last 40 minutes. Was this a mission, was the plan to kill Osama bin Laden or capture him before you went in? This was absolutely not a kill-only mission. It was made very clear to us throughout our training for this that, hey, if given the opportunity, you will capture him alive if àwọn tó fẹ́ lọ capture helicopter tí wọ́n gbé délé bin Laden ó crash. Àwọn èèyàn máa sọ pé àti fail kí lẹ́mí pa ti fail. Iṣẹ́ yìí ń lọ ní no retreat no surrender ní Yorùbá nation ó gbọ́dọ̀ wáyé ní anything tó bá máa gbà ẹ jẹ́ ká tún gbọ́ díẹ̀ sínú ẹ̀. That was the preferred thing. Yes, to take. Yeah, I mean, we're not there to assassinate somebody. We weren't sent in to murder him. This was, hey, kill or capture. Kill or capture. We've never heard the story from someone who was there. The raid, May 1st, 2011, had been years in the making, but in the moment, the best laid plans failed. Ṣé gbọ́ nǹkan tó sọ? Ta ló gbọ́rọ̀ yẹn? Ta ló lè bá mi kọ in tí wọ́n sọ yẹn? Mo fẹ́ gbọ́ bí àyàn tẹ̀lé mi lórí broadcast màá rìn wáìnì ẹ̀ díẹ̀ sí ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ ẹ bá mi farabalẹ̀ ní mímẹ́ǹtì yìí kájọ gbọ́ nǹkan tó sọ. Yes, to take him alive if you could. Yeah, I mean we're not there to assassinate. Kò ń ṣe bíbá yìí o. Sent in to murder him. This was, hey, kill or capture. We've never heard the story. Ibi báyìí ni o ẹ gbọ́ nǹkan tí journalist yẹn sọ nísìnyí níbí báyìí ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ àti fail kí lẹ bí àti fail no. The mission has not yet failed. It is still an ongoing project, and we need everybody on board. From someone who was there. The raid, May 1st, 2011, had been years in the making, but in the moment, the best laid plans failed. The best laid plan failed. The best, and America seal, the best laid plan failed. Yàn kan sọ pé yẹn Koiki mọ̀tẹ́ ń sọ kàn pariwo ni àtẹ́pọ̀ mùgàn ní à ń sọ̀rọ̀ nation tó fẹ́ kúrò. Even if we have all the best plan, it can always fail. Adẹ̀ gbọ́dọ̀ ṣe kí ni ẹ̀gbọ́n mi gbẹ̀dú mo rí ń bẹ̀ ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣé gan ni, thank you so much. Àbúrò ọmọ yẹn nísìn the best plan laid ibi ò tẹ̀ spẹ́ẹ̀lì lé tèmi dáadáa.
English problem ní English ly ni mo kọ́ gbà tí mo tún dé tẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà tún lo laid ìyẹn ló ti fẹ́ da brain mi ṣé lay ni àbí layd bẹ́ẹ̀ ni no going back ni ṣé laid ni àbí laid the best laid plan failed ṣé lay ni àbí layd anyway màá wo comment yẹn later thank you so much everyone so kí ni mo fẹ́ fààyàn báyìí mo rí ìyá mi Sarah Oyelọ́wọ̀ mo kí Adéníran Adémọ́lá lé ni mo kọ ọgbà tí mo tún wá rí lyd náà ẹ̀pẹ́ tó bá ta ló máa ń jíwèé wò ní school ọmọ ìgbà mi tó bá lọ jí okay laid ó rà ń pé lé lẹ́ni ẹ̀ sọ ẹ jẹ́ ká jọ gbọ́ again díẹ̀ sí. Out there to assassinate somebody, we weren't sent in to murder him. This was, hey, kill or capture. We've never heard the story from someone who was there. The raid, May 1st, 2011, had been years in the making. But in the moment, the best laid plans failed. The best laid plan failed. Àlọ́sọjọ́ta. Àti ẹ̀ tí àdójọ́ òun ni mo wà sẹ́tí bàá mi jí mi. Wọ́n ní kọ́dínétẹ̀ ń sùn ní àmúni mo ṣe sùn náà láàárọ̀ yìí. Òkè lé ní ẹ ṣẹ́gun ẹ̀gbọ́n mi Gbẹ̀du. Ẹ mọ̀ pé màmí tí ẹ bá ń jíwèé wò ní school. Ẹ̀gbọ́n mi Gbẹ̀du mo mọ̀ bí ẹ máa ń jíwèé wò máa ń jíwèé wò. Tó bá lọ ń jíwèé wò ẹni tó lọ ń jíwèé wò yẹ Uthman the laid plan failed. Okay, so gbogbo ẹ̀ náà ló lọ. tó bá lọ ń jíwèé wo ẹni tó ń jíwèé wò yẹn wàláì tó bá jẹ́ pé òfútù fẹ́tẹ̀ ló ń kọ ni tí wọn náà dẹ̀ ń kọ the same thing tó change word yẹn wàláì gbogbo ìjọba zero ni. So kí ni mo fẹ́ fààyàn bẹ̀ we have planned everything okay ìyàwó olúwa Tóyìn sọ pé the best laid plan failed so failed yẹn ed wà lẹ́yìn ẹ̀ a gbọ́dọ̀ máa lo ọ̀rọ̀ yìí Ọlọ́run ní jẹ́ káwa fail. Okay, past tense of lay is laid. Thank you so much, Africa Confidential. So what am I trying to bring out here? Mo ṣe wo fídíò yìí ni o. Láàárọ̀ mo farabalẹ̀ mo jókòó mo wò ó. It's just under 40 minutes. But ọ̀rọ̀ pọ̀ níbẹ̀ láti lè kọ́gbọ́n. Nítorí pé àwọn kan máa ní ẹ ṣe gan ni ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà. Wọ́n ní àwa Yorùbá World Media àmọ́ kọ́kọ́ tá à ń ṣe no ẹ ní sùúrù. Plan máa wà. Bàbá Akíntóyè mo sọ fún yín. Àwọn ìlànà òun lélẹ́yìn pé wọn ò ní tẹ́ḿpìlẹ̀tì kan ewọ́ gbé jáde manual wà ẹ má kí wọn kọ́kọ́ parọ́ fún yín Yorùbá nation chooses the noble path it is a noble goal a manual òun lélẹ́yìn ó wà níbẹ̀ lọ download ẹ̀kẹ́ lọ kà á a manual kò wá ń ṣe gbogbo ẹ̀ la máa lò a manual of Yorùbá self-determination struggle for all Yorùbá self-determination advocates eléyìí ni àwa mídíà máa lò a lè wá disagree pé no eléyìí tí bàbá fi síbẹ̀ àwọn ò lè lò irú èmi nísìn tí bá wà pẹ̀lú àwọn Yorùbá World Media tó bá ń ṣe meeting èmi ò lè máa sọ pé a máa jà because views ibẹ̀ yẹn ó yàtọ̀ sí view koikimedia but lórí koikimedia a lè jà ẹrù M1 but tíyàn bá tún wà lórí Star Radio ẹ rí i pé mo máa ń wà diplomacy because ó níbi ṣe fẹ́ gbọ́rọ̀ kalẹ̀ lórí Star Radio but tí bá ti wà lórí platform tèmi bá yàtà mú ní so pé a ti gbàlú yẹn ẹ kọ́kọ́ mú yẹn kúrò mo fẹ́ ká wo bí ìbà ìṣẹ̀lẹ̀ nǹkan sí wọ́n ní the best lay plan ẹ jẹ́ ká wá gbọ́ díẹ̀ sí again màá kọ́ máa skip ẹ̀ ní o. Team of Americans to improvise victory from near disaster. This operation was one of the most significant operations in. It is one of the most significant operations. A fẹ́ kúrò nínú Nàìjíríà. It should be one of the most top significant. A máa agree, a máa disagree. A máa jà àníjà a máa jọ lọ àjọ lọ pyramid máa fix kò ní fix ẹ̀kọ́ ìkì òfin pawó ni o ṣe flag okay fine but at least flag délẹ̀ ibi tíyàn bá ti ń ṣe ènìyàn ti ń jẹ bọ̀ mo kàn tí kọ́lé ni tó ti bá kọ́lé sí Nàìjíríà mo lè gbé níbẹ̀ kò dẹ̀ síná kò sómi kò sí títì tó bẹ́tà kí n ti wà níbí báyìí àkó ìkì máa bọ̀ nílé tí bá wá sílé tó bá wí mìíràn mọ́lẹ̀ at least ẹ wo bọ́ ṣe mọ́ àwọn Lady K ṣé inú wa dùn nígbà yẹn ṣé nígbà tí Lady K jáde nísìn ṣé effort tí Lady K ń ṣe ẹ wo gbogbo time tí kò fi sílé pẹ̀lú àwọn tó kù nígbà tó dé nísìn ṣé àti géènì effort yẹn padà because we gbogbo time tó fi mú wọn yẹn àwa ń ṣe program lóòótọ́ àdé ń pariwo mọ́ government but I lose that significant time ẹ jẹ́ ká gbọ́ bíbá díẹ̀ sí mú kàn máa skip ẹni tó bá fẹ́ wo fún kíní ẹ lọ sórí YouTube ẹ type in killing Bin Laden 60 minutes lórí YouTube ẹ gbádùn ẹ lóríṣiríṣi nǹkan nínú ẹ so I'm going okay bí tó ti change àwọ̀ bọ̀bọ̀ yìí èyí tẹ́ bá ń sọ pé Buhari wọlé change U.S. history. Wọ́n ti ṣe bẹ̀rẹ̀ kọjá mi. Something that I believe deserves to be told right.
kódà American government is not happy pẹ̀lú way even though sọ pé òun náà òun ò mọ any secret kọ́kọ́ jáde. ìfẹ́ òun tó ti máa tọ́ ti ń tọ́jú ẹ̀ tó ń change ojú ẹ̀ tó ń change gbogbo ara. As we do this interview today, and I wonder why. The focus shouldn't be on me. The focus should be on the book. I'm not trying to be special or a hero or anything. I'm just trying to tell the bigger story. But you're in disguise also for your own security. ṣẹ̀gbọ́n kan tó sọ is in disguise. ìyàn kan wá sọ pé Buhari ló wà níbẹ̀ òmùgọ̀ ìwọ tó kúrò nínú Nàìjíríà tó kúrò nínú abúlé àwọn sọ fún ẹ pé ó possible pé Buhari kọ́ ló wà níbẹ̀ ìwọ máa wọn kan tó máa ṣẹlẹ̀ níbẹ̀. Yeah, absolutely. Tell me about that. What concerns you? You know, the enemy has a. ṣùgbọ́n kan tó sọ wọ́n bí pé kí ló dé tí o ṣì ń fẹ́ ká disguise ẹ̀ tó o fẹ́ gbójú ẹ̀ jáde èmi wá gbójú mi jáde yẹn fún tí kò ń ṣe pàbí ẹ̀rí mi ní tí mò ń lo mask òun lélẹ̀ etí mi rè èèyàn kan wá sọ pé Koiki èèmọ̀ tó ń sọ ìwọ ògbójú jẹ jáde for 3 years àmọ́ bí áfẹ́ẹ̀kì ni ẹ́ èmi àti gbẹ̀dú mísìn ẹ̀gbọ́n mi àjọ gbójú jáde ìjáyà ganṣẹ̀ tó gbójú jáde gan ẹ fọ́ọ̀sẹ̀ ó gbójú jáde gbogbo Yorùbá wo ni ẹ gbójú jáde ẹ wá ń sọ pé àmọ́ ẹ mọ̀ pé Ọlọ́run jẹ́ ká wà ní risk o arákùnrin gan gbójú ẹ̀ jáde wọ́n disguise ẹ̀ ni èmi wá ń gbójú tèmi jáde lójoojúmọ́ láàárọ̀ lọ́sàn-án ìyẹn kan wá sọ pé yẹn Ìgbòho gbójú ẹ̀ jáde Buhari nísìn àmọ́ bí àwọn gangan ni òun kọ́ ẹja gbọ́n tó sọ níbí báyìí. Long memory. kí lẹ rò pé wọ́n ṣe níbí báyìí kí lẹ rò pé wọ́n ń ṣe nísìn wọ́n ń change gbogbo face ẹ̀ gbogbo everything títí kan voice ẹ̀ ká má bàa mọ ẹni tó wà nínú àwòrán yẹn gangan ẹja wo bíbáyìí. bẹ́ẹ̀ ni cloning ṣẹ̀rí náà ẹ wò náà it took them 4 hours 4 hours ni wọ́n fi change gbogbo ojú bọ̀bọ̀ yìí nobody will ever know who is behind the face. Before each interview, the best artists spend. ṣẹ̀gbọ́n kan tó sọ the best artists spend 4 hours láti disguise ẹ̀ títí kan voice ẹ̀ èmi àwa máa sọ̀rọ̀ níbí báyìí ẹ̀rọ máa ní kí n shut up ẹni kí n yàn shut up ìwọ tó ní internet láti káwa ń wò àwọn ọmọ kéékèèké gan tó wà nílé gan tí internet ò bá ṣiṣẹ́ gan wọ́n máa fẹ́ náà ẹlẹ́gbàá ni. 4 hours thoroughly changing his appearance. ṣùgbọ́n 4 hours thoroughly changing his appearance for his own safety disguise ló ń pè. We've used shadows to enhance the effect and we've altered his voice. ṣùgbọ́n àwọn tó sọ wọ́n tún alter voice ẹ̀ ìwọ wá rí Buhari ó ń juwọ́ ó wá sọ́dọ̀ Charles ó lọ sí Amẹ́ríkà àwọn sọ fún ẹ pé ṣé bọ̀bọ́n ẹ ló wà níbẹ̀ oní Buhari ni oníṣèpọ̀ sí lọ́dọ̀ Prince Charles so now kákọ̀ forward a little bit ibi tí mo fẹ́ lò gangan níbi tí wọ́n ti dénú lé yẹn gangan things went the other way round in tí wọ́n expect. Advert is every day. 66. The only way is exit. ẹ jẹ́ ká jẹ́ ká advert ń lọ kẹ wá lọ farabalẹ̀ wọ́n débẹ̀ pẹ̀lú helicopter méjì helicopter kan fail ó fail ni kò ń ṣe pé kinní ó já wálẹ̀ nígbà tó dẹ̀ máa lọ́wọ́ blue ẹ̀dà kó wọlé afford láti fi sílẹ̀ ẹ jẹ́ àgbọ̀ ìbú. Gun, you don't wait to get that AK or the grenade thrown down the hall or the suicide vest. So in the split second, that's when he engaged. He did have. kó tó débì báyìí ni níbi tí helicopter yẹn ti já wálẹ̀. Khalid, and now you're number 2 in the stack. You're right behind the point man. Yep. I kind of trying to look around him, hear him take a couple shots. No, kó tó débì báyìí ibi tí helicopter yẹn ti já wálẹ̀. To cut locks with when I. Wọ́n ti dé ẹ wo àwọn tó ti train tó ti plan tó ti train for years. Training mélòó láwa fún àwọn takọ̀ máa pè ní àwọn máa ní warrior ni wọ́n but at the end of the day training mélòó la fi fún àwọn tó jẹ́ bíi ìdáàbòbò wa kà máa sọ pé kínní nǹkan mélòó ló wà lọ́wọ́ wọn àwọn tó train gan tó jẹ́ jagunjagun àwọn tó train tó jẹ́ jagunjagun the mission failed ọlọ́run dẹ̀ ń jẹ́ kí ìran Yorùbá káwa fail ló dà pé bíbá ẹni helicopter méjì ìkan láti bà sórí ilé yẹn but ìkan ó ní ọlọ́run ló ní kí pilot yẹn ní experience ó ní gbogbo wọn làbá pọ̀ ẹ mọ̀ pé helicopter bá já wálẹ̀ kí ló máa ṣẹlẹ̀ ó máa explode ni ẹja gbọ́ bíbá. The house, Mark Owen's group planned to rope down into the courtyard, but Owen's helicopter crashed. ṣẹ́gbọ́n ọ̀dọ́ sọ Owen's helicopter tí bọ̀bọ́ yìí wà nínú ẹ̀ ó crash but ó ní ọpẹ́lọpẹ́ pilot yẹn táwa ni pilot Yorùbá nation tí kò fi ní wá sílẹ̀ ta ni pilot Yorùbá nation tó sì máa tẹ̀síwájú ṣé kí pilot wá di pé wọ́n mú pilot tó bá ti mú pilot kí ló tún kù tó bá jẹ́ pé pilot ò ń ṣe ẹni tó wá experience ni bọ̀bọ́ ìfúnra rẹ̀ kan sọ ó náà gbogbo àwọn pátápátá táwọn wà nínú helicopter náà máa kú
ṣé wá da kí irú bàbá Akíntóyè ó wà nígbòho ó wà ní Kégúntọ́nù kò lè wálé o asylum ló claim síbẹ̀ o bla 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 blo because illiterate ló pọ̀ jù nínú ẹ lọ wo eléyìí bí ẹ tún fi kọ́gbọ́n díẹ̀ sí ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí nílé and I'll keep quiet just to listen towards this part. Everything was changing for the most important counter-terror. Ẹ má bínú àwa journalist ẹgbọ́n àwọn tó sọ ó ní gbogbo nǹkan change adé Ọjọ́ta àìtí settle down wọ́n ti pààyàn ojú oorun lọ ti jí mi gbogbo mídíà jáde orí bẹ́rẹ̀ tí ó ń sàrọ̀ àwọn lọ́tẹ̀ àti sọ fún yín o mọ̀mọ́ ní tìrí ọmọ kankan nípẹ́ o àwọn tó ṣàkó lọ gbẹ̀dú ẹ̀gbọ́n mi iṣẹ́ ṣà ń lọ ṣá ẹ ṣàbà gbọ̀n wọ́n síta wọ́n ń fẹ́ àwa ṣe yẹ̀yẹ́ nígbà yẹn àwa dẹ̀ náà wọ̀ tí ìgbàlú so Nàìjíríà ní right láti gbé ọlọ́pàá jáde kó pààyàn which is wrong but àwọn tó kó lọ nísìn àtẹ̀dúpẹ́ pé wọ́tẹ̀ ṣojú wọn but àwa ti identify nínú wọn because ìkànnì wọn ti ránṣẹ́ pé kó wá bẹ́ẹ̀ Kóìkì pé kó jọ ẹja gbọ́ díẹ̀ sí. Terrorism assault in U.S. history. Tell me about the crash. The pilot mentioned, I remember him mentioning in the rehearsals, like, if I have to ditch this thing, I'm going to try and put it down in this courtyard. So that's exactly what he did. You could tell, you could hear the helicopter winding up. He was putting all the power on it he could, but it wasn't helping. No, nothing. Came in and impacted. Boom. Ṣẹ̀rí náà helicopter tó ń gbé ẹ má bínú torí tí n bá ṣe analysis lé lórí kò ní yẹ ẹlòmíràn kọ́ máa wá àdàbí movie ni helicopter tó ń gbé àwọn tó ti train fún mission yìí tó fẹ́ wá pa Bin Laden helicopter yẹn fail nígbà tó débẹ̀ kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ ṣé wọ́n sàṣẹ helicopter yẹn ni ṣé Bin Laden ní rán Kùránì sí ní àbíkí sometimes anything can happen inú mission tá a wà yìí a ti rí good bad ugly ẹ jẹ́ ká máa manage ẹ̀ mo ti sọ láti 3 years it can never be perfect perfection tẹ́ ẹ̀ ń wá òun ló kó bá gbogbo wa including myself àwọn wa perfect ibo láti fẹ́ rí perfection àwọn mìíràn ní bára wa ṣe tá a máa fi délẹ̀ lérí tá a bá délẹ̀ lérí a máa lọ dọ̀bálẹ̀ a máa lọ bẹ̀rẹ̀ wa. wotowoto ìyàwó mi máa ní wotowoto kò fún Buhari wotowoto ni and look for perfection àwọn tó tírèènì fún pé wọ́n fẹ́ lọ pa Bin Laden tó gbéra láti Afghanistan tó wọnú Pakistan wọ́n nígbà táwọn wọnú border gbogbo mission yẹn was meant to be 30 minutes but wọ́n run late with about 3 minutes wọ́n padà blow helicopter ìwọ́n padà blow ẹ̀ dànù ni because oníṣẹ́ helicopter tó gbọ́dọ̀ gbé sílẹ̀ níbẹ̀ ìyẹn kan wá dé àmọ́ tó ń sọ ẹ wá sọ Yorùbá nation ẹ wá sọ ẹ̀dá gbọ́ díẹ̀ sí ẹ má bínú ìtẹ́ ti pè tẹ́lẹ̀ mò ń bọ̀. Caused us to roll. And the tail rotor hit, obviously would have broken, caused us to break and roll. The load-bearing section of the tail landed precisely on the wall. ṣéyàn ti mọ̀ pé pilot tó fẹ́ land helicopter yẹn ó lo ọpọlọ ó lo gbogbo nǹkan nítorí pé àgbà pilot tó ti ń ṣiṣẹ́ yìí ni so Ìgbòho tẹ wá rò pé kò mọ tó ń ṣe kò mọ tó ń ṣe ó ti sá lọ bàbá Akíntóyè ti dè mọ́lẹ̀ o wọ́n ti kí ni gbogbo nọ́nsẹ̀nsì yẹn ta ni pilot tí kò gbọdọ̀ jẹ́ kí Yorùbá nation kú nísìn tí pilot bá ti pa gbogbo wa nínú plane kí ló tún kù tí bá yẹ pé gbogbo wọn ló jábọ́ gbáú bọ̀bọ́ yìí ò ní ráyè sọ story mad people all over the place ó wà kódà bọ̀bọ́ yìí later ó nígbà táwọn dé Pakistan ló mọ̀ pé bí àìsàn àbí kankan gun lára ẹ̀jẹ̀ àgbọ̀ díẹ̀ sí mo nílè lo gbogbo fídíò ẹni tó bá fẹ́ wo full clip ẹ lọ wò lórí YouTube. This part of the tail just happened to land on the wall. Yep, and the angle happened to be perfect. It all came down to inches, really, inches either way. We stopped, main rotor blades are still turning. I don't think you could recreate that if you tried. Lucky, but again, huge props to these pilots. I mean, everybody wants to meet the guy who shot them on. I want to meet the pilot. ṣẹgbọn ọtún sọ ó ní everybody wants to meet the guy who shot Bin Laden òun ló pa Bin Laden ó ní but òun fẹ́ meet the pilot yẹn. Mr. Bidemi Eshegoni, I am one of your good fans and you should think of Yoruba first. Stop criticism mistake. We should move. Bulletin of criticism. Ẹ bá wá jẹ́ good fan mi. Ẹ má yẹ ká gbàsí fúnra wa o. Bulletin criticize ní bíbá. Ṣé à ń criticize ní bíbá yẹn? Ṣé àwọn tó declare ní sí ṣé wọ́n declare ní? Ṣé declaration nìyẹn? Ṣé yẹn jẹ́ gẹ́gẹ́ bí criticism? Ẹ mọ̀ ṣe tó ń pè journalist. Journalist máa ń béèrè question. À ń béèrè question wọ́n sá lọ. Ẹ kó bó ṣe ń ṣe lọ́jà rí fáwọn mi tó dáa. I wouldn't be here if it weren't for him. Ẹ̀gbọ́n kan tó sọ, ó ní I will not be here tí kò bá ń ṣe fún pilot yẹn and that mission would have failed.
but mission yẹn ò tún fail pẹ̀lú bẹ́ẹ̀ helicopter yẹn tó já wálẹ̀ wọ́n tún continue mission nìyẹn so gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ń sọ pé mission Yorùbá nìkan ti fail ẹ̀ ń parọ́ tọ́ra yín ẹ̀ ń ṣe kí ni ẹ̀ ń parọ́ tọ́ra yín torí pé is continuity bàbá gba Yorùbá nation gan tẹ agbọ́dọ̀ defend it so for those of you mo tẹ rántí eléyìí ó dà pé ibi tá a ti ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan ni ó dà pé TJ abẹ́ni tó pè láti last born òun ló kọ̀ mú mi rántí pé mo tẹ rántí pé mo wo Bin Laden kíní lẹ́nu ẹ wo a mission tí Obama authorize àwọn tó dẹ̀ máa lọ pa wọ́n débẹ̀ helicopter fail pẹ̀lú ẹ̀ that mission continue àkọ́mọ́ gbọ́ díẹ̀ sí. The pilot had not brought your helicopter down intact. Would the mission have failed? No, I don't think so, because Chalk 2 was on the ground, and as soon as they saw us crash land, that Chalk 2 helicopter pilot saw that happen, decided not to push the position to go to the roof. And that's one thing that Admiral McRaven said in one of our very last rehearsals briefs. Ṣẹgbọ́ rehearsal instruction. Bàtà ìfẹ́ gbọ́ sí instruction. Àkókò ìkíkọ̀ máa ń pariwo ní o. Ẹ fi sílẹ̀ o. Bó ṣe máa jágbe nìyẹn o. Tẹ́ ẹ̀ bá ti listen sí instruction, a máa fail. Àwọn ọ̀dẹ̀ fẹ́ fail la ṣe ń nà àwọn náà ṣe ń ní sùúrù fún instruction. Ẹ gbọ́ ẹ lọ fara ẹni tó bá ní time. Mọ̀ pé èèyàn ò ní data nílé bọ̀ tẹ́ bá lè fara balẹ̀ kẹ́ lọ gbọ́ 40 minutes 40 kódà ẹ̀rí ọgbọ́n kọ́ jáde nínú ẹ̀ Yorùbá nation struggle is an ongoing struggle ó dẹ̀ ti di dandan kó wá sí ìmúṣẹ lágbára Ọlọ́run. Dry runs right there in Afghanistan before we launched. He stood up and he said, "Hey, listen, don't try any fancy stuff. Just get the guys on the ground and they'll figure it out." You mentioned in the book that one of the Army pilots that was flying your team looked to you to be about 50 years old. He was definitely a little older, but I guess in this line of work, it's experience that matters. Ṣẹ̀gbọ́n ta ló ní experience? À ń sọ pé èèyàn kan ló ní experience crowd. Ìgbòho ló ní crowd experience. Ẹni pé Ìgbòho kan ló ní crowd experience. Ẹ dẹ̀ jáde nísìnyí ara àrírò. Ẹ wá kó búrẹ́dì kẹwà gan yẹn wá fi ń sọ pé kíní ọlọ́pàá Nàìjíríà wá ń gbà yẹn lọ tún jà yẹn mọ́ yín lọ́wọ́. A ní ká ṣe sùúrù. Diplomacy da but ọ̀nà diplomacy máa pẹ́ but tá a bá fi pressure sí pressure cooker ni pẹ̀lú pé gbogbo ẹ̀ náà this project continue wọ́n dúró wọ́n padà wọnú ilé yẹn wọ́n dẹ̀ gbókùn gbé láti dọ̀ngbà tọ́pá a ní láti lo fídíò ẹ̀ mọ́ ní tó bá fi lọ kó lọ máa gbádùn ẹ̀ so ẹ wo generator ní 21st century ìlú jágbajàgba. ṣé eléyìí normal wọ́n wo safety wọ́n wo pé ó lè explode nobody cares in 21st century kéèyàn máa gbé generator lọ sí petrol station so and now let's come back lẹ́ẹ̀kan tí Ìgbòho ṣá. òfin fàyè gbà wá láti jọba alágbádá ní ọ̀dẹ̀ká tí mo lè dúnkòkò mẹ́rin òfin fàyè gbà wá láti sọ̀rọ̀ láti sọ nǹkan tá a fẹ́ fún ìjọba láti sọ nǹkan tí ń dùn wá lẹ́nìkan kọ̀ ọ̀dẹ̀ gbọ́dọ̀ dúnkòkò mẹ́rin kàkà tí ò lẹ́nìkan kẹ́kẹ́ ọ̀dẹ̀ mẹ́rin kàkà. Òwe mo lè béèrè ẹ̀tọ́ mi nà. Ẹ̀tọ́ náà la béèrè tó fi pa wá báyìí ẹgbọ́n sókè ìkọ́là. Ẹ kú ètò sà. Ètò ni ẹ bàbá. Ẹ kú iṣẹ́ gan-an ọlọ́run àwọn ìpè lọ́wọ́ o. Àmín. Ọlọ́run tẹ́ bá gba orílẹ̀-èdè wa fún wa. Agbára Ọlọ́run. Ẹ kú iṣẹ́ gan-an ẹ kú iṣẹ́ takuntakun. Mi ni ẹ sà. Ẹ wo ọmọ àlè Yorùbá nìkan olólè gẹ́ẹ̀sì yín olólè gẹ́ẹ̀sì ìbò mo fi tóbi Ọlọ́run ṣẹlẹ̀ rí. Ìtí ẹ̀ tó wá sọ ọmọ àlè nìkan olórí burúkú ẹ̀dá kan òun nìkan ló lè dúpọ̀ sí sáìdì ibì kan tó máa useless Ìgbòho tó máa disrespect Ìgbòho nǹkan tí Ìgbòho ṣe àwọn pásítọ̀ wa àwọn ìmáàmù wa àwọn babaláwo wa àwọn ló yẹ kó ti ṣe yẹn bẹ̀sì torí owó ipò àtàgbára táwọn ń wá àwọn ò ní dáhùn àti business center táwọn yẹn kọ́ kiri sí everywhere wọn ò ní dáhùn. Ìgbòho nìkan kọ́ la lágbára tó wà nílẹ̀ Yorùbá àìmọye alágbára tó wà nílẹ̀ Yorùbá tó tiẹ̀ tó lágbára ju Ìgbòho lọ. Bábá dẹ̀ lágbára o kí ni ibo náà lo agbára yẹn sí kán fi ní àwọn ọmọ ìyá wọn lára. Ó yìí fún àwọn láti pààyàn nílẹ̀ Yorùbá láti kó bọ̀jáde kán pààyàn kán lọ kán dàbí kan orúkọ pa nǹkan jẹ́ nílẹ̀ Yorùbá. Bẹ̀tán bá rí pé Fúlàní rèpù ọmọ ìyá wọn ọ̀pọ̀ ọmọ ìyá wọn wọ́n jẹ́ ọmọ ìyá wọn gbé wọn ní tọ̀kọ̀kan o wọ́n máa dákẹ́ kalẹ̀ ni.
So it's very very arrogantly. Bí èèyàn kankan bá kàn jáde tó bá ń disrespect bí àwọn bàbá yẹn, bàbá 80 years, ó ń jàpọ̀ òmìnira fún àwọn ènìyàn. Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ fún bàbá yẹn, ó ní bàbá ńlé, ó ní ìyá ńlé, ibi kó ti dúró de bàbá àti ìyá ẹ̀ sì ń dúró de àwọn politician kan mú 2,000 naira wá, ibi tó ti ń yọ̀gbálẹ̀ lọ́wọ́ tó ń tẹ̀lé olóṣèlú kiri. Ibẹ̀ náà jókòó sí ìdí àtẹnujẹ yẹn. Àwọn ò ní fúnṣàn tiwọn, àwọn ò dẹ̀ ro akáyé tiwọn dáa. Bàbá yẹn tó ń ṣiṣẹ́ takuntakun káyé Yorùbá lè dáa yẹn, òun náà tó ń bó. Ó wá so tremendous. And lórí ọ̀rọ̀ kíni òmìnira wa, kí ni ọ̀rọ̀ yín òun náà ló sì máa padà sí díẹ̀ nì. Ṣùgbọ́n gbọ́, nǹkan tẹ́ ẹ sọ òun ni díẹ̀ di ọ̀rọ̀ yẹn. Di ó lè tì ní pé àwọn èèyàn wọn ò fi kì í fẹ́ gbọ́ òdodo ọ̀rọ̀. Ẹni bá ti sòdodo ọ̀rọ̀ fún wọn, wọ́n ti rò pọ̀ àní wọn. Ká kò sí ẹni tó máa bóyàn ní òmìnira lọ́fẹ̀ẹ́ lófò tó dẹ̀ máa fún ẹ pé ẹ jẹ́ ká máa lọ lọ́fẹ̀ẹ́ láíláí kọ́. Ṣé Fáráò ṣé ó fún àwọn ọmọ ìdílé lọ́fẹ̀ẹ́ ni? Pé kò sí ìnira lọ́fẹ̀ẹ́. Ìjà máa wáyé, ìjà tó bá máa wáyé yẹn, òun ló máa fi nǹkan ló máa dá nǹkan lẹ̀. Rádì tá à ń ṣe protest tá à ń ṣe lẹ́lẹ̀ tá à ń ṣe lọ́wọ́ báyìí ó lè dùn ló máa bí nǹkan tó máa ṣẹlẹ̀. Ó lè dá àkọlà máa tú sùúrùtù sílẹ̀ lọ́rọ̀ tó ń lọ yìí. Ìtọ́fẹ́ bí gangan la ti rí yìí. Fúnra wọn. Àwọn táyà nígbà tó bá ní wọn lára tán wọ́n máa túlẹ̀ fúnra wọn. And ibi tó bá ti túlẹ̀ ọlọ́pàá ọmọ Yorùbá á fẹ́ nàbọ̀ sí wọn. Then wọ́n á fi sacrifice fún wọn, ẹ̀rù àwọn àbá àwọn náà. Nǹkan tí Johnny yìí lọ títí da 25 yẹn, ó máa lágbára o. Ó máa lágbára ta. Wotowoto ní ṣègọ́dẹ̀ gbọ́bí. Igbo tí ìdákẹ́ wọ́n dì í wò wọ́n. Wọ́n wo géèmù tó fẹ́ play. Àwọn náà ti dákẹ́, wọ́n wo géèmù tó fẹ́ play. Àwọn Yorùbá nìkan ló gbá géèmù lọ sí wọn. Ẹ ṣé gan ni. Thank you so much. Wọ́n kó gbogbo àwọn ọmọ ìyá wa, wọ́n kó wọn dẹ́wọ̀n lẹ́kọ̀ọ́. Wọ́n sọ pé àwọn ni kóòtù, àwọn ni kírímínà. Ọgbọ́n dìdìbàdù náà lò fún wọn. Wọ́n mọ̀ gbọ́gbọ́ dìdìbàdù wọn ni. Tó tó bá di láyè báwọn tó bọ́ọ̀dì jọ sí ẹ̀wọ̀n pọ̀. Nọ́mbà 1 wọn nílé ìdìbò. Nọ́mbà 2 kíjà bá dé wọ́n lè kọ́ ká wọn. Gbogbo strategy káwọn pípò yẹn ń lò. Ọpọlọ orí ọmọ Yorùbá ò tí ì pé. Wọ́n dẹ̀ ìdákẹ́ wọ́n sì ń lépa ìbò lọ. Ọlọ́run á rẹ̀ wá lọ́wọ́. Àmín, ẹ ṣé gan ni. Ọmọ tó jí wá ti là, Ọlọ́run á rẹ̀ wá lọ́wọ́. Thank you so much. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Bàbá wa Lord Soldier ẹni pé ṣé idea tí your instruction dey kill our children. Báwo ló ṣe ń pa àwọn children wa o? Bí a kẹ́ bá mi pè wọlé kẹ́ wá ṣàlàyé fún mi sà. Any instruction tèmi fún àwọn ọmọ Yorùbá ló ń pa àwọn ọ̀dọ́ wa. Ṣé èmi mo ní kí sójà lọ pa àwọn ọ̀dọ́ wa ní Lekki Toge? Ṣé èmi ni mò ń fìyà jẹ yín nílé? Mo mọ̀ bí ẹlẹ́lẹ̀ wà bí abroad ni gbogbo àjọ wà. Ṣé èmi ni Buhari? Tinubu kọ́ lélẹ̀ ló sọ pé òun ò believe in Nigeria. Buhari kọ́ lélẹ̀ tó sọ pé break up is imminent. Ṣé èmi mo ní ẹ̀jẹ̀ wá báyìí? Ẹ wo chat yẹn dọ́là ó ti lọ sí 740. Ṣé èmi ni mo pa yín bẹ́ẹ̀? So please tẹ́ bá ń comment àbí tẹ́ ń fi information síta, báwo ni ìtẹ́mi sọ yìí báwo ló ṣe ń pa àwọn ọ̀dọ́? Ṣé èmi ni mo ní kí hospital máa wà láti jẹ́ kí ọmọ tí wọ́n pa ní Agége Christian High School ṣé wá jẹ́gẹ́ bí school kékeré? Story yẹn dà. Ṣé èmi mo pọ̀dọ́ yìí? Torí pé ta bá ń sọ̀rọ̀ ká wojú inú wa, torí mo mọ̀ bí àgbàlagbà ní kí má disrespect yín because ẹ̀ ń sọ nísìn pé ọ̀rọ̀ tèmi ń sọ nísìn ló ń pa àwọn ọ̀dọ́ nílé. Ṣé gbọ́ pọ́bọ̀n ikú sí Nàìjíríà lénìí? Àbí ní mo mọ́jọ́ tó kú anyway. Èèyàn kú lóòótọ́ tó bá jẹ́ pé Christian High School wá jẹ́gẹ́ bí public school bí àwọn school tó wà ní Ìbàdàn tí kò ní páànù.
ẹmọ táwọn parent ẹ ń sọ so please don't come here and come and put comment and say it so ṣé protest ẹ̀mí káwọn èèyàn jáde nísìn òun ló fẹ́ pa wọ́n ṣé Nàìjíríà ò tí pa everybody kò pa wá àtó bá jẹ́ pé inú ilé lẹ́yìn wà ṣé kò pa yín nínú ilé tó bá dẹ̀ pẹ́ sá lọ ni ṣé nígbà tẹ́ sá lọ yẹn ṣé purpose yín pẹ́ fẹ́ kúrò ní Nàìjíríà ṣó wù yín lọ́kàn so ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ìjàngbara lélẹ̀ anything ló lè bá dé èèyàn kan tó lọ ṣe seal lọ ń cover ojú ẹ̀ nísìn èmi ò cover ojú tèmi o ojú mi wà níta láti over 3 years so ká bá ń comment ká mọ the kind of comment tá à ń fi síta ẹ wọ ọmọ ìtọ́pa nísìn 12 years old bàbá ẹ̀ san owó rẹpẹtẹ fún school ò lè provide medical care fún bí tó ti ń ṣe inter-house àwa wá sí bíbà ẹ ní information táwọn fi síta òun ló ń pa àwọn ọ̀dọ́ wa a jẹ́ pé mountain sọ nìyẹn o mo sorry gan briefly torí pé a ti fẹ́ máa 3 hours a ti fẹ́ lo 6 hours nìyẹn so mo tẹ̀wọ̀n pé lẹ́ẹ̀ ti ṣúgan sẹ̀ 11 o'clock ti lò mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò ẹ̀yin tẹ́ disagree pẹ̀lú wa náà àbá yín jà níta kan sọ ni pé ṣe ṣúọ̀ pé tí Tinubu bá débẹ̀ ó lè rectify gbogbo problem tó wà táǹkà sílẹ̀ ìṣá ṣe ṣúọ̀ pàtíkù lè ṣe nítorí pé ní 2012 ni article ìjáde and this article said and I quote ní láti búra wa mo ti fún wọn ní respond so I mean we want freedom of speech kò ń ṣe military dictator là ń ṣe níbi bàbí Buhari but at the end of the day it's just common sense à ń jàjà òmìnira everything can happen and anything can happen it is part of how we will get our freedom. Should the world help us to break Nigeria in order to save it? It become January 24, 2012. Since it is unification by the British, again British ni gbogbo èèyàn tọ́ka sí àti Yorùbá tó ń sọ̀rọ̀ àti Biafra tó ń sọ̀rọ̀ gbogbo àwa tá à ń sọ̀rọ̀ we are still tọ́ka ṣé Yorùbá yẹn ṣó right ṣé English yẹn kó right a sì ń tọ́ka sí British hello caller. Ẹ káàbọ̀ sórí ètò bàbá wa sà. Imminent. Firstly, no. Mo jókòó sí mo ti ń gbọ́ ilé mo kàn rẹ̀ ní jíjẹ̀ because ọ̀rọ̀ tó sọ lóde àwọn onígbà yìí bá mi níbí. Ó ní ẹ̀yọ̀ gbọ́ gíní ẹ̀wà àgbọ̀yà ti rẹ̀. Níbi tí ìyá ń jẹ́ èèyàn tó kọ́ ẹ̀wà àgbọ̀yà tó kó lọ fún ọlọ́pàá àbí kí la máa ṣe sọ̀rọ̀ yẹn báyìí ẹ lóòdì bírèdì àtẹwà wọ́n tún kó abọ́ gbogbo ẹ̀rọ kó lọ ìkà làwọn ọlọ́pàá yìí náà wọ́n tún gbé kòkó orin lọ kí ni gbogbo nọ́ńsẹ̀nsì yẹn ìyá kan mo dẹ̀ gbọ́ tí voice kan ìyá yẹn náà fẹ́ lọ gbé kòkó orin yẹn onímọ̀ tó ń rán ọlọ́pàá òun yá dànù ni. ẹ̀yin náà ẹ wá ń bú Ìgbòho kó sá kúrò nílé ẹwà gan-an nísìlẹ̀ jẹ́ kọ́kọ́ lọ ẹni tó fẹ́ lọ gbá bọ́ọ̀gàn náà yà oní the other side òun ti ń wòran àtẹ̀gùn àti gbogbo ẹ̀ lọ́kọ́ lọ ní Ògbómọ̀ṣọ́ eégún gbogbo ẹ̀ lọ́kọ́ gbogbo eégún wà ní prison báyìí nísìnyí kọ́lọ́ kó sànù wa kí la fi sọ sí yẹn báyìí ọlọ́pàá Nàìjíríà kò ní dá fún wọn wà láì ìkà ni wọn. aláàrùn kẹ̀kẹ́ ló mú aláàrùn. ẹ kó bọ́ kòkó tó wọ̀ sọ́rùn báwo la ṣe máa ṣe yẹn sí báyìí. a ní ká ṣe sùúrù mo ń gbọ́ yín ṣàìgbọ́n mi. Number 2, torí election tó ń bọ̀ yìí kò ní sí election ní before election wọ́n máa dàrú. Nǹkan tí mo sọ ni pé nǹkan tí Fani-Káyọ̀dé lò lálẹ́ ní àbálọ́ yẹn. Àná ló lò. Ẹ má fi borí ọ̀gbọ́n ó mọ nǹkan tó ń sọ. Ọ̀la ni máa ṣe program lé yẹn lórí kódà wọ́n ti sọ nísìnyí pé kọ́ lọ àrẹ́sì Fani-Káyọ̀dé FFK ibi tó ti ń jẹ ni. Ó mọ intelligent ni. Ìgbà tó kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ muslim ticket lọ́dọ̀ wọn Buhari òun ló kọ́kọ́ rèsì ẹ o. Òun ló kọ́kọ́ rèsì ẹ o láyé àtijọ́ òun náà lọ́dún wá pàpà ṣe bí o ẹ jẹ́ ká gbàgbé. Mo rí ẹ̀ ń bẹ̀ Casmon Media àbúrò mi báwo ni kalẹ̀. Bó ṣe wà yẹn nǹkan tó sọ yẹn. Àdúgbò parí kò bẹ́ẹ̀. Ọ̀dà tó ṣẹlẹ̀. Ọ̀dà. Nínú owó àti kìnnìkó tó ti yẹn crisis ìjọba yìí kọ́.
kò sẹ́ni tó lè avoid crisis yẹn kò ń ṣàwà Yorùbá nation but crisis tó fẹ́ wọ Nàìjíríà kò sẹ́ni tó lè avoid. Àní mo gbọ́ gẹ́ẹ̀ kan mọ àwọn ọmọ Labour Party ó ní àjọ máa ẹ̀mọ́ bẹ́ẹ̀ mi náà ṣe máa ń sọ̀rọ̀ yẹn mo rántí send video yẹn síta ó wà lórí Twitter mo mọ tó ṣẹlẹ̀ ó ṣàn ẹ̀mọ̀ pé ó attack wọn gan lánàá àwọn agbèrò olórí burúkú àwọn ọmọ Tinubu yẹn ẹ wá rò pé àwọn yẹn náà ní attack padà tó bá yá ó kù díẹ̀ ni ó kù díẹ̀. bí nǹkan ṣe ń lọ yìí election ní wò kò sí ọ̀nà kò lè nítorí pé kò sọ́nà. wọn INEC gbé INEC material fún MC Olúọmọ ó rà pẹ́ tí gbọ́ PDP ní pé kò sí nǹkan tó jọ. àwọn ní láíláí kò lè wọ̀ ká máa bóyá fẹ́ lọ àìtí mọ̀ bí táwọn Wike lọ báyìí Wike ò tí declare wọ́n dẹ̀ lè expel Wike Mercy ó máa wà Mercy gan February ta wà yìí so ẹni tó bá gbọ́n kó má get involved ẹ rọra wà nínú ilé yín kí ẹ máa jẹun ẹ bá dẹ̀ jẹ́ pé a máa jáde nígbà tá a máa jáde ẹ ṣé gan ẹ̀gbọ́n mi ẹ ṣé gan ni jàre thank you so much wá gbọ́ n tẹ̀tí disturb wọn lálẹ́ mo tàn pé lẹ́ẹ̀tì iṣu rẹpẹtẹ báyìí kábíyèsí Elédùmarè mo kí ẹ bẹ̀ Casmon kò ní bàjẹ́ fún kódà wọ́n ní Casmon ti fowó ẹ̀yà ara bí yóò dáa wọ́n ní Casmon ti fowó Yorùbá ní ṣe ti lọ because tí a ní níṣẹ́ nǹkan kan mí ṣá ẹni tó níṣẹ́ tó ń ṣe tóun náà ní nǹkan tó ń wọlé ẹ̀rẹ̀ láàrin diaspora tẹ máa ń disrespect àwọn tó wà nílé yẹn kò dáa rárá mo mọ̀ pé irú èmi ẹ̀ tó bẹ́ẹ̀ èmi lẹ máa fi disrespect abẹ́mu gbaná yóò ní gbogbo àjọ wà ní Europe ni ọ̀pẹ wa máa disrespect àwọn tó wà nílé kò dáa rárá torí pé division ti wà mo fún ẹ 20,000 rí mo ra pánlá fún ẹ mo ra kíní kan fún ẹ kò dáa kò make sense kò dáa rárá tó bẹ́ẹ̀ ni mo sọ ẹ bá mi dán gbogbo nonsense o àti ìbẹ́ màá ti jọ wà ní Europe níbà yẹn àbí ṣé Europe náà ni mo wà Europe náà la máa pè báyìí but àwọn tó wà ń lé situation Nàìjíríà ni tó bá pẹ́ Nàìjíríà dání ó yẹ kí lè sọ fún Casmon kó send owó sí mi tó lè sáré yá mi £100 á dẹ̀ send ẹ̀ sí mi Nàìjíríà tó dání ibi wọ́n ṣe in the 70s in the 80s kí lè wá le tó yẹn pé tẹ́lẹ̀ àwọn wà lábroad a ní opportunity àwa náà ń ṣiṣẹ́ yẹn lóòótọ́ ni and work hard but torí ẹ wá máa torí pé division ti wà pẹ̀lú ìyá onítìrì ẹ wá ń sọ pé ayé kó jágbàjàgbà lọ kẹ́kọ̀ọ́ nonsense lọ ẹ wá ń disrespect gbàwọn media ẹ fún wọn lówó ẹ wá ń sọ yẹn ẹ àní fún yín lówó mọ́ ayé gbogbo owó yín gbogbo jágbàjàgbà lọ mad people all over the place ẹ máa jọlá pé ìyá tó bí mi lọ́mọ náà ní kí n má máa ṣípè fún gbogbo yín mọ́ I get out kí la fàdé gbogbo nonsense yẹn ẹ wá ń tutọ́ sáwọn tó wà àwọn mídíà ẹ tó bẹ́ẹ̀ èmi ni mo tó bẹ́ẹ̀ láti tutọ́ sí mi lára pé abẹ́mú pàǹpá yóò ní ìwọ́n jẹ́ gbẹ̀yìn tẹ́ máa disrespect wọ́n tẹ̀lé sọ pé wọ́n ní ìyọ̀kan sọ pé Kóìkì tó náà fọ bọ́ kò ní dá fún ẹ abọ́ tí mo fọ̀ dájú tí bàbá ẹ̀ tó wà Nàìjíríà tó yẹ kó ń tọ̀ létí tó bá lọ sọ ó mọ̀ pé tágbàlagbà bá dé stage kan tó bá ń tọ̀ nílẹ̀ kó lọ sọ hospital kan tọ́jú ẹ̀ kò sí hospital kò sí nothing ó mọ̀ pé iṣẹ́ tèmi ṣe ní bíbà ni mo fi ń tọ́jú owó ó mọ̀ pé táàkì tèmi lọ́ fi ń tọ́jú àwọn aráàlú yìí àbọ̀ sọ fún ẹ ẹ̀yin wèrè ẹ̀yin tẹ́ kúrò nínú ẹ yẹn tí ó lọ fẹ́ airport kan wọ̀nyí bí ẹgbẹ́ lọ́gbọ́ ìgbé tí mo lọ kó tó lè wọnú ilé láyé ẹ o máa kọ́kọ́ gba visa àkọ́kọ́ gbé nílùú ìwà dẹ́ understand system nígbà tí mo lọ gba sí fún wòtòwòtò wisconsin lélẹ̀ bó mo fẹ́ lò náà ó máa wá sí mi lórí ètò ẹ tó ń pẹ́ ṣe sùúrù pé ṣó mọ̀ pé genocide is currently taking place máa pariwo ní sìn. voluntary warning ní ìjọba ti dáwọ́ fún wa. recording as well on my other. nàá sọ pé kìnìún kan àkókò ìtìlówó and then so what. Let us push and push and push. No going back. Òun ni bàbá wa Chief Sunday Igboho sọ. Òun ni bàbá wa Ìbà Gani Adams sọ. Òun ni gbogbo àwọn Afẹ́nifẹ́re sọ. Even though wọ́n sọ̀rọ̀ restructuring. Wọ́n mọ̀ pé restructure ò lè ṣe. Ṣé ìgbà tí mo sọ ilé ibo ni mọ́mí onítìrí wà? He mad people all over the place. Ní Nàìjíríà, àwọn bàbá yẹn mọ̀ Yorùbá nation ni wọ́n ṣe. Gbogbo àyàn ọba gbogbo yín tẹ̀ ń ra ọba sọ̀rọ̀ nínú bíbà àti àwọn tó ń bá queen sọ̀rọ̀ ẹ máa sọ fún màmá Charlie God bless the queen that enough is enough. Nigeria is already have to break. They need to break up Nigeria so that we can have a better life just like them. Charlie, they are ready, set and ready to go.
These are the motorcade that will be taking the Prime Minister. Once again, my name is Ola Yomi Koiki. Koikimedia, bringing the world closer to your doorstep. Androki, Prime Minister, let me turn the camera back to myself and then make it, okay, I'll just leave it like that so that we are not going to miss it. Gbogbo tẹ́ bá fẹ́ bí ẹ máa sọ síbẹ̀. Má wá síbẹ̀ wá bọ́ anybody o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo monitor gbogbo comment section mi o. I was civilized lórí platform yìí gan. Very very civilized. Àsí nínú jagbajantis o. So ẹ má wá síbẹ̀ láti wá bọ́ anybody o. Tó bá dijọ́ kan, àwọn tó jẹ́ Great Britain, wọ́n máa wá ka gbogbo broadcast yìí. Continue to ask the question why we should be together, in Nigeria. Why should we be together when the whole process needs to expire? Once again, this is Koikimedia live. Prime Minister, do you take fast forward that now? Fast forward Question: why they left it too late? That Minister about to leave is building, which is number 10 down the street, a popular black door. That door has been in existence for a very long time. I'm sure some of you know. Let me just show you some of the other views. As you can see, that's the Union flag right on the top there. And number 11 is where the Chancellor also lives as well. Nigeria is at the verge of breakup, and Great Britain must now do something as quickly as possible to look into some. Nínú ilé number 10 mo ti sọ eléyìí tó ń ṣe nínú yàrá mi. Bẹ́ẹ̀ mo paná yòrè. Ìwọ́jẹ́ ilẹ̀ màmá threatening. Issues, if otherwise. If a war should break out. Ẹgbẹ́ àwọn tí mo sọ, mo ní tẹ́ bá lọ jẹ́ kókún ṣẹlẹ̀. Ṣé ẹ wo ìgbà tí mo ti ń pariwo yẹn? Lose out, millions of people will have to be killed. Ó ń ṣe dandan ẹni tó bá lè wo platform wọn live ẹ lè lọ wo repeated o. Bọ̀tẹ̀ bá wá síbẹ̀ tẹ́ wá fi máa disrespect àwọn èèyàn lórí platform. And tolerate ẹ̀ níbí báyìí o. Ẹ lè lọ wo lórí repeated tí bá parí. Bọ̀tẹ̀ bá wà live. Àníkẹ́ máa comment. Bẹ̀ máa sọ nonsense níbí báyìí. People would have to be in refugee camps, but the world would have to be responsible for not doing anything. This is just one out of so many broadcasts that we'll be doing from here as well. I think it's coming out. Hello, Prime Minister. Are you aware of the genocide taking place in Nigeria? Prime Minister, are you aware of the genocide taking place in Nigeria currently? Okay. It's already in there. But I've already passed the message to him. So that's the Prime Minister now heading out to the Parliament. My name is Ola Yomi Koiki. So we will continue with the broadcast. That was me penalty yet in Lord Basifun. Ẹ jẹ́ ká gbọ́ Májàsọ́lá níbí báyìí. Ìjọba táwọn ìjọba alágbádá ní ọ̀dẹ̀kan mo lè dúnkòkò mẹ́rin òfin báyìí gbà wá láti sọ̀rọ̀. Láti sọ nǹkan tá a fẹ́ fún ìjọba láti sọ nǹkan tí ń dùn wá lẹ́nìkan gbọ́dọ̀ dúpọ̀ ògùn mẹ́rin kàkà. Bẹ́ẹ̀ni. Ṣé lẹ́nìkan kẹ́kẹ́ àlẹ́ mẹ́rin kàkà? Òun mo lè béèrè ẹ̀tọ́ mi nà á. Ẹ máa lẹ̀ mọ́ mi. Ìjọba àgbọ̀lọ́ ọmọ ìlú wa kúkú lè gbé nípa bẹ́ẹ̀. Òfin báyìí gbà wá láti béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba. Ìjọba tí lè ń bẹ́ńtà yìí náà, ìjọba tó létí ni, wọ́n lè lé ìjọba táwọn ìjọba lágbàá. And that was my engagement. Back when we were too busy there, but I have to continue going back now because Atiwani a very, very important time. So very soon you'll be getting more of that. So just to quickly wrap up some of the slide, I'm going to look at the slide. I will talk about break up in Nigeria, October 9, 1967. Two simple posters explain the civil war in Nigeria. The first, a tiny strip was glued to the walls and windows of most public buildings in Enugu, the capital of eastern Nigeria, a few weeks before the region seceded on May 30 to become the Republic of Biafra. The poster shows 4 men, 3 look alike, obviously Igbos, the dominant tribe of the east. The 4th is a HAUSA from the northern Nigeria. This is your region, the poster say. Report any strange faces to the police. The second poster, a little larger and more colorful, was slapped all over Lagos, the federal capital of Nigeria, a few weeks before the federal troops invaded Biafra on 6th of July, the beginning of the Civil War. This poster shows a monstrous drawing on the severe head of Colonel Odumegu Ojukwu, the ruler of the Biafra, lying under the heavy combat boot
of the Nigerian soldier crushed rebellion, the poster says. The first poster táwa rí nísìn òun ni ti APC tó fẹ́ dágúnlẹ̀, poster táwa rí nísìn òun ni ti PDP tó fẹ́ dágún sílẹ̀, poster kẹta òun ni ti Labour Party. Those three poster, ìkànnà ẹ̀ òun ni ti Tinubu APC, ìkejì òun ni ti Labour Party ọmọ Igbo, ti kẹta òun ni ti PDP at Abubakar Atiku Fulani. Those three are now going to be the one that will create the civil war. Tinubu, Jengbojo Ahmed Tajade, àti Peter Obi. These are the three that will bring down that contraction, as a lot of you will never understand. This article was telling us that Nigerian government was putting a poster, crush the rebellion. How are they going to crush Southwest? That Tinubu will be happy. How are they going to crush Southwest? That the North part, that Atiku will be happy. How are they going to crush the East? That the East will be happy. Afenifere have spoken. Every one of them have spoken, and they say, and I quote in this article, Adebanjo slammed for threatening Nigeria breakup. Peter Obi, and that. With 16 days to the presidential election, the leader of the Yoruba Social Cultural Group organization not supporting Tinubu, supporting Peter Obi, but Afenifere has been cautioned against threatening Nigerians' unity over his preferred presidential. It will break. Adebanjo cautioned that Nigeria might break if the electorate fail to vote for Obi. So the war that a lot of you are running away from is going to happen, but it's not going to happen from the Yoruba people or the Biafra. It's going to come from these three candidates. And the time is clocking. Kingsley, I cite you. Mokibu Bentoku, Yam Sarah, and mad people. I mean, I don't like this idea. Abroad. Yes, I mean, Tabatenja, when you pick up a phone pada, nonsense. Today you are abroad. Now, abroad. I don't know the same thing. I become no the same thing. I can respect that one now. Nonsense. I'm afraid power la special to that one abroad. So kill article. The next one, this article, archive Saturday 3rd June 1967, Nigeria's coming civil war. First note, on this day in 1967, Biafra was declared as a separate state from Nigeria. Here is how Guardian reported the news. And Guardian, koikimedia lowo, owó ló máa ń bèrè ní gbogbo ìgbà. Ẹ̀rí Guardian newspaper. Ó sọ fún mi pé mo ti ka article lọ́dọ̀ àwọn. Ó ní mo ti ka 27 ni mo kà ní last year. Báwo ló ṣe mọ̀? Because every time I go on their website, it clocks it that I'm already on their website. In tó ń pè ní technology nìyẹn. Bẹ́ẹ̀ni, very stupid. Look at that phone padà. Anyway, no, mo sọ. Ó bá jẹ́ mi lè bá dá gbogbo nonsense. Máa fọ́ fóònù yẹn mọ́lẹ̀ máa ṣe fídíò máa fi sọ. Màá ní pé fóònù yín nìyẹn. Ẹ ṣe worst yín nínú Nàìjíríà. Kájọ máa rí. Ó dẹ̀ yẹ pé UK lẹ ti máa ṣe worst yín fún mi. Kí ni gbogbo nonsense yẹn? Ẹ bá fún anybody ní control during this Yoruba nation. Voluntary ni now. Àwọn tó ń gbójú jáde tó ń ṣe wàhálà nǹkan. Ṣé bá Ọmọlúkà ṣe ń lọ tó ń bọ̀? Ẹ rò pé títì dá láti Ìbàdàn tó wá láti Oǹdó tó ń wá sí Lagos tó ń lọ káàkiri. Tẹ́ pé mọ́tò tó wà lẹ́yìn tó mọ̀ bí ó ní break tó lè pa ìranù tí ṣe kí la àwọn tó ti kú nísìnyí kí la ti ṣe fún gbogbo wọn. Àfi kọ́ náà kó ṣàánú wa ká rántí wọn ká rán wọn létí ká ṣe the best fún wọn lọ́jọ́ iwájú lágbára Ọlọ́run. So ó kù díẹ̀ ní pẹ́ parí program yẹn èèyàn ẹ má bínú pé ó pẹ́ díẹ̀ lálẹ́. So kí ni mo fẹ́ fààyàn bẹ́ẹ̀? Having broken apart, Nigeria is now preparing for civil war. Major General Gowon, who was promoted from colonel yesterday, is apparently ready to follow up his blockade of the breakaway East, now called Biafra, with a full-scale invasion. In this, he presumably expects the support of Nigerian partner in the Commonwealth. Are the Commonwealth going to support this time around? Also, and our fellow members of the United Nations and the OAU, at least the tacit support of respecting the blockade and not recognizing Biafra. So this time around, ṣé wọ́n máa rí the same support láti Commonwealth
Some are read the same support láti United Nations. Some are read the same support from the OAU. So eléyìí tó fẹ́ ṣẹlẹ̀ nísìn ó ti yàtọ̀ sí 1967. This document, ó yẹ kí n tẹ screenshot kí n tọ́jú bíbá dáadáa. Don't know, it will always be there. But again, it will be a futile war. It is unlikely to unseat the embattled government of Colonel Ojukwu, and even if it does, it will not achieve the declared aim of restoring workable federation. 1967 ni wọ́n ti kọ́ átíkù yìí láti Guardian orí archive wọn ló ti jáde. Pé even tí government bá defeat wọn, which government was able to do because of the backing tó ní àti sọ̀rọ̀ ní bíbá from the export ta ní bíbá. Pé ìdí tí government ṣe win is because the British was backing the Nigerian government of the day. And things is not the same as that time. And let me quickly read this out. Furthermore, although Nigerian crude oil export to United Kingdom at the onset of the war, nígbà tí ogun ti bẹ̀rẹ̀, was worth only 47 million pounds níjọ́ náà lọ́hùn. Ẹ̀wà dúró owó yẹn, representing 10% of the volume of epo tó ń wá sí UK. It had a great potential and was increasingly becoming vital to the UK economy nítorí pé ogun náà ń lọ níjọ́ náà lọ́hùn ní 19. Ogun kí ló ń fa ogun? Nítorí ilẹ̀ náà ni àwọn kan fẹ́ jálẹ̀ gbà mọ́ra wọn lọ́wọ́. So táwọn kan bá ń sọ pé ká má jagun, èmi náà fẹ́ ká tàjẹ̀ sílẹ̀. But it is very, very imminent. So àti kàti bíbà àti kàti mọ̀ pé Ìgbòho làwọn lè sọ̀rọ̀ lé lórí. I need to go into all the details. Kanu is the founder of the Indigenous people of Biafra, IPOB, which he aims to establish an independent state of Biafra in the southeast Nigeria. IPOB is outlawed by the federal government in 2007, draws on memories of an independent Biafra defeated in 1967, 68, 69, 70 Nigerian Civil War, which killed up to 2 million people. Most supporters of Biafra are ethnically Igbo. In the late 2020, IPOB formed an armed wing, the Eastern Security Network, known as ESN, ostensibly to protect the predominantly Christian Igbo from the Fulani Muslim herders who the group claims without much evidence, without much evidence, are supported by President Muhammadu Buhari's government in a bid to Islamize the country. Igbowo, Igbowo is a wealthy and well-connected with Yoruba establishment groups. He is not a leader of an organization separatist movement like Kanu, but he also raised against the Fulani herders moving south. Why have Kanu and Igbowo been in the news recently with a question mark? In June, Kanu was captured in an unnamed country widely reported to be Kenya, and the government secured his extralegal. There's nothing called extralegal. It was a kidnap and rendition. Now, Igbowo, meanwhile, is accused by the federal government of illegally stockpiling weapons, and he fled to a federal agent raided his house. He was arrested in mid-July in Benin, where he has been charged with illegal entry. Any effort by the government to have Igbowo extradite on weapon charges could fail for legal reasons, though no formal request has yet been made, even though we know that nothing of such as they already put it here. But one thing I said to you so many times, I didn't write this article. This article under the Common Council on Foreign Relations said, and I quote, "Who are the main separatist leader in Nigeria? Where are the numerous advocates of separatism? The most two important prominent people, the federal government in Beru, Owuni Mazi Nnamdi Kanu and Dr. Oloye Sunday Igboho Atikanyemisin." The other one is also something I picked up in my archive as I was going around. I picked this up, and again it says, separatist agitation in Nigeria since 1914. And this says, during the 1960s, Nigerian stability was so severely threatened by such factors as reckless politics, military coup d'etat, refugee problems, and secessionist movement. Ọ̀rọ̀ 1914 also you, that the foreign observer, the foreign observer predicted the failure of a hitherto glorified model of a newly independent, democratic,
multinational state in West Africa in February 1966, pessimism, yeah, I hope I pronounce it very well, about Nigeria's political future was so great that some observers inside and outside Nigeria believe that such a British created federation, such a British created federation as Nigeria could not survive after the failure of a similar launched Central African Federation, the West Indian Federation, and the Malaysia, and after Singapore separation láti 1966 ló ti ń sọ̀rọ̀ yìí. Subsequently, events particularly after the collapse of the Biafra movement in January 1970, however, belied such prediction, at least in the short run, and tended to give Nigeria a new lease of life. It could be tempted to examine why the earlier comparison of Nigeria with the abortive British-inspired federation in the Commonwealth proved false. Irọ́ ló wà níbẹ̀. It will be no less interesting to compare Nigeria for our success in ensuring national survival with the United States and Switzerland, the two most successful federal states. Ẹgbọ́n tí bàbá yẹn máa ń sọ bàbá wa Adélẹ́yẹ yẹn ni Federal Republic of Nigeria. And this is why we are saying Nigeria cannot and will not work at all. Nigerians must wake up. We are at the final lap of the country that will be coming out. It will be no less interesting to compare Nigeria and Caribbean, our power, ability, and will to protect our sovereignty and the territorial integrity. There is no room here to go into details of these other federal experiments or Sowadi experiment, an attempt at nation building, although it may be concealed that each was unique in its historical development. It is therefore more pertinent to focus attention here on Nigeria's rather surprising durability since the 1914 amalgamation. The reason why it is surprising will be seen later. In this article, due emphasis is given to the stress and strain encountered by a sizable West African state in its attempt at national integration during the critical years of transition from the colonial setup to independence, the origins of the centrifugal and centripetal. So I couldn't go into more details because I think you have to register or you have to be a student, but at least we're able to have a bit more copy a lay so we can share that later on. Àti sọ̀rọ̀ nípa tí ẹ̀gbọ́n mi kọ ní 2017. Nigeria breakup is imminent. Oduduwa Republic is inevitable by Bayo Oluwasanmi. Àti sọ nípa àwọn ọmọ Christland. A dẹ̀ sọ díẹ̀ nípa àwọn Fulani Caliphate, martial law transition. And the last one is, should the world help break up Nigeria? So on that note, we've been able to look into every details tonight to prove again to those that are still thinking that you have a country to save. You don't have a country to save. Nigeria itself is not what to be saved. My name again is Olami Koiki. We appreciate everyone that have joined us, all the callers. Sorry we couldn't take any more calls. We appreciate all the comments, all the advice, and the way forward is we are not giving up. Even if you think we failed, it is not yet a failed mission, just as Bin Laden was killed. Nigeria will come down, whether Nigerians love it or not. We can see the marginalization that is even happening within this ethnic card that is played among the Yorubas, the Igbo, and the Fulani. We have never won. And it is a great thing to see that we have 3 contestants. One is Igbo, HAUSA, Yoruba. But one thing is, the Yoruba nation is not endorsing, is not campaigning, and is not interested to be part of those that wants to keep us in Nigeria. As I leave you in the hands of Eledumare, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa ní alẹ́. We have 2 programs that we have done, one cut out in between, but if you have just listened to this, you probably maybe want to watch the other one, and if you start with the other one, you continue with this one as well. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin lẹ́ẹ̀kan sí. A lè lọ ká má sọ pé you don see Igboho, ẹni tá a bá dárúkọ ẹ má fi ṣèbínú. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Adebanji Akintoye, bàbá wa Yiloge, and the rest of everyone that are working to make sure that the Yoruba people survive in this particular time.
bàbá wa Awólọ́wọ̀ ti sọ pé lásìkò bá tó àwa la máa jà fúnra wa àsìkò dẹ̀ ti tó báyìí tá a máa jà fúnra wa kò ń ṣe gbogbo ìjà náà ni ó máa ń mú bọ̀ dání wá ilé tá à ń jà lọ́wọ́ náà ara ìjà náà ni wọ́n dẹ̀ ní ara ìjà lẹ́yìn wà gbogbo ẹni tẹ́ wá ń sọ pé a ti fail once again tẹ́ bá ní time ẹ lọ wo bó ṣe pa Bin Laden. It was a well planned for month and month training but the helicopter failed but the mission did not fail. You wanted to kill Igboho, it failed, the mission continued. You have got Nnamdi Kanu in your custody but Simon Ekpa continue to give you woto. And those of us that are saying, what is going to really happen? Whatever is going to happen will happen. Heaven is not going to come down. But one thing I know is, Nigeria is really at the last lap. And there's no way nobody can save it. Even the international community, I'm sure, cannot wait for Nigeria to collapse. And on that note, let's just listen to You Don't See Igboho. And when I come back, not there, I'm just going to play my anthem and we'll have it and call it a night. And those of you that have been silent listeners, I know some of you don't want to comment. Maybe you are here before. But one thing is, for the Yoruba people to realize that we are going, we don't need anybody to continue to fool us and tell us that we have got a country. Nigeria is still an existing country, but we pray very soon it's going to come down and the indigenous people will have the right to their own sovereign nation. Ẹ má bínú òbí ẹ̀ ti háìdì ní gbọ́tọ̀ bẹ́ẹ̀ ẹ má bínú sọ̀rọ̀ kàgbéga. Bàtí bẹ̀rù má ṣiṣẹ́ ìṣọ̀kan nìkẹ́jẹ́ tẹ̀síwájú ọ̀pọ̀ ìwé ọmọ Oòduà bọ́ sí ipò ìwọ ni ìmọ́lẹ̀ let's go good night. Ó dàárọ̀ all the koikimedia fans around the world. Yoto Promax ó dọ̀là lágbára náà. Bye for now. A máa play díẹ̀ òjò ó ń bọ̀ òun la máa fi ń parí ẹ̀ pẹ̀lú wisdom talk látọ̀dọ̀ bàbá wa Igboho Òòṣà. If you want to support us, it's voluntary. That's our details and we appreciate every person with prayers and all your support. This is díẹ̀ òjò. Let's listen. Yorùbá nation yìí ti gbogbo wa ni. Kó má gbọ́dọ̀ bàjẹ́ torí kò sínú mìíràn. Yorùbá nation yìí ti gbogbo wa ni. Kó má gbọ́dọ̀ bàjẹ́ torí kò sínú mìíràn.
bínú ẹ̀ láìṣẹ̀ láìrò lọ́lẹ̀ pa. Ìgbòho bí tiẹ̀ bá já lé. Ìgbòho bí tiẹ̀ bá ń já lo adíyà òjò. Life is so funny. You come with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hand. God is powerful. Life is so funny. You come with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hand. God is powerful.